Okay. Ẹ kú ilé o. Ẹ kú dédé àkókò yìí o, ẹ̀yin ọmọ ìyá mi. Ẹ̀yin ọmọ ìyá mi. Ẹ̀yin ọmọ ìyé mi. Ṣé láfíà ni mo bá yín o? Gbogbo ilé ń kọ́ o. Ṣàlàáfíà lẹ wà o. Tẹ́ bá ṣe ń darapapọ̀, ẹ bá wa máa pín in síta. Ẹ bá wa máa share rẹ̀ pápápá lé wákàtí kan la máa lò. Ní pẹ́ àti pẹ́ ká tó jáde. Ẹ má bínú. Ẹjọ́ ní ìró. Ẹ dákun. Ẹ bá ṣe ń darapapọ̀. Ẹ máa bá mi pín ètò yẹn. Ẹ máa bá mi tẹ like, love àti share. Ẹ bá mi jẹ́ kí like, share yìí kó pọ̀ dáadáa. Ẹ bá mi press love, like and share. Tí ẹ bá ti tẹ love, tẹ like, tẹ ẹ̀dẹ̀ gbẹ́wọ́lé share. Á ti dájú. Ẹ ṣé gan ni. Ní pẹ́. Ẹ jẹ́ kí n tan iná ìkí gbogbo ẹ̀kan máa dò kó má kàn sókùnkùn biribiri. Ká má kàn wà lókùnkùn biribiri. Ká má sókùnkùn. Gbogbo ẹ̀ má sókùnkùn bárabára. Bárabára. Ẹ̀yin èèyàn mi, iṣẹ́ wa pa. How you na dey now? Báwo lè ní iṣẹ́ wa pa? Pàjáwìrì ni mo sáré mú wá, breaking news ni, news kíákíá. News tí mo mú wá fún yín lénìí, ẹ ṣáà ti rí breaking news. Ìròyìn pépèpé tó máa ṣe kíákíá ni mo mú wá. Thank you bẹ́ ṣe ń darapapọ̀. Àkànní Mukadas, you are welcome. Mukadam. Kewulere. Thank you for joining. Tí ẹ bá ṣe ń wọlé, ẹ jọ̀wọ́ ẹ bá mi like àti ẹ bá mi pín síta. Thank you so much. God bless you as you are joining and as you are doing it, as you share the program. Quick one. Ìròyìn kan ni mo sáré mú wá fún yín àtàwọn àṣírí kan ni mo fẹ́ sáré tú fún yín. Láàrin wákàtí kan ẹ kọ́kọ́ pín ká, ẹ pín fáwọn èèyàn. Ẹ pín fáwọn ọ̀rẹ́ yín lé, ẹ fún gbogbo ẹbí. Láì fàṣìdá. Ẹ dákun ṣé mo ti wà ń ta? Mi ń wọlé. Ẹ ṣé gan ni bí ẹ ṣe ń darapapọ̀. Quick one. Breaking news. Thanks for joining. God bless you. Ẹ̀yin tí ẹ darapapọ̀ mọ́ mi, ẹ jẹ́ kí n wò bóyá mo ti jáde. Mo ti gbàgbé pé mi ò fi sórí péèjì tó kù. Ẹ má bínú. Ẹ̀yin èèyàn mi gbogbo nínú ilé. Thanks so much. I love you all. I love you, baby. Yeah, mo ti jáde báyìí, mo ti ríra mi, mo ti jáde. Mo ń wá tẹ́lẹ̀ ni. Ẹ má bínú. So, a ti jáde báyìí. Breaking news, share. Ẹ pín fúnta, ẹ pín síta, ẹ jẹ́ káwọn èèyàn yín wò. Ẹ yá, ẹ jù fáwọn ọ̀rẹ́ àtẹbílé, àtọ̀rá ńlé. Ó yá, share. Tẹ́ bá ń gbọ́ share. Ká sáré sọ tá fẹ́ sọ pápá bí àwọn tó wà ní pápá. Wákàtí kan péré ni mo fẹ́ lò. Ọ̀la lọ́dún. Mo fẹ́ lọ gba, mi tí jáde lọ gba, mo fẹ́ gba nǹkan, fẹ́ gbóògùn mi. Ọ̀la lọ́dún, torí ànímọ̀ bóyá wọn ò ní wá lọ́la. So kí sì tètè sáré lọ. Thank you for joining. Ó yá share, ẹ bá mi share rẹ̀ fáwọn èèyàn torí pé mi fẹ́ waste time. Mi dẹ̀ fẹ́ sọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀mejì. So mo fẹ́ kí àwọn èèyàn mi kó wọlé. Àwọn alálùbáríkà, àwọn èèyàn mi alálùbáríkà, wọn táyé wọn ó dá. Ẹ̀yin táyé yín ó dá, táyé yín ò ní pinyìnkìn. Títí yín ò ní bàjẹ́. Mo mú ròyìn wá fún yín ẹ̀yin ọmọ Yorùbá tàtà. Gbogbo wa náà la ní ọ̀rọ̀ tá fẹ́ sọ. Gbogbo wa náà ló pín sí, gbogbo wa la máa sọ.
Hey, ojú mi ti ń kún padà. Ojú mi ti ń wà padà. Ojú mi ti ń wálẹ̀ kò wú mọ́. Ojú mi ò wú mọ́ bíi ti tẹ́lẹ̀. Oh my God, oh my God. Ọmọ tí ò make up. Thank you jàre. Jẹ́ sáré kí àwọn olólùfẹ́ Tenny ọmọ ológo. Tókunbọ̀ Ọlákúnlé, wọ́n ní keep the good work. Thank you so much, Papa. God bless you. Thank you so much. Bọ́bẹ́ ṣe ń wọlé ẹ̀ ṣí ẹ̀rẹ̀. Fatai Ògúnmẹ́fún. Thank you, thank you, thank you. Bẹ́ẹ̀ bá ṣe ń darapọ̀, Awójọbí, ẹ̀rí Prince Gbádégúntẹ̀, ẹ bá mi pín síta fún àwọn ọ̀rẹ́ yín. Mo fẹ́ sọ àwọn ìròyìn kan fún yín ni. Ọmọ mo tún mú ròyìn òfófó wá. Hey, breaking news. Another gbàǹsgbòsí tún ti ṣẹlẹ̀. Another breaking news. Another breaking news. Kí má waste data yín jẹ́ sáré máa sọ̀rọ̀ lọ. Torí àwọn onílara. So bẹ́ẹ̀ yín náà bá fẹ́ gbọ́, ẹ má bá mi tẹ like bẹ́ẹ̀ ṣe lánàá. Ṣé rí pé program ta sí lánàá rí pé àfa wàhálà, ẹ rí pé àjà àṣepè ní ìbínú mọ́. Dókítà mi gan ti ní kí n má bínú mọ́, mi sì ní bínú sí yín mọ́. Tí bá ti ń ṣe program, kì í ṣe pé ẹ mọ̀ pé èmi ò ní ẹ máa fún mi star. Ṣèyàn ó yẹ ẹgbẹ́ kan ti wà. Ṣùgbọ́n oore tó lè ṣe ni pé tí má ti ń ṣètò, máa bá mi press love àti like. Torí àwọn tó ń ṣèkà, sẹ́rí love and like tẹ́ bá mi press yẹn, ìyẹn ni ó jẹ́ kí àwọn tó ń ṣe bí àtàwọn tó ń ṣèkà ó stop wọn. So tí love like tí yín bá pọ̀ ju tiwọn lọ, yóò dáwọ́ ṣe wọn dúró torí àwa ò sí bí láti wá bayé èèyàn jẹ́. We are not misleading anybody. Tí mo bá ń ṣeré, màá sọ fún yín péré ni mò ń ṣe. Mo ti ṣeré lánàá, mo tún ṣeré lénìí. Wọ́n fẹ́ bú mi pa lábẹ́ kọ́mẹ́ǹtì. Eré mo kọ́kọ́ mú síwájú, mo dẹ̀ gbé news tẹ̀lé. Mo tún ti ṣeré mi lénìí torí èmi ni Tinubu fẹ́ fi ṣe CSO. Ó máa fi àwọn tó wà sí ọmọ Yorùbá dàbí àmì ló máa fi mí ṣe. Náà ẹ jẹ́ ká sáré fi yẹn lẹ́yìn tèmi, ẹ jẹ́ ká sáré mú ròyìn wá torí dátà yẹn má bínú ẹ̀yin tèmi. Ẹ sá mọ̀ bó ṣe lọ. Now, breaking news tí mo fẹ́ kà fún yín ni pé tàkọ́kọ́ mo kọ́kọ́ fẹ́ sọ̀rọ̀ kan àṣírí kan. Subsidy ọ̀rọ̀ lórí epo tí gbogbo wa ń rojọ́ lé lórí as ex-president yìí, former president yìí Muhammadu Buhari àtàwọn kan àsáwọn ni wọ́n make owó lórí subsidy gbàgán gbogbo ẹ̀ ni mo máa fún yín ní fídíò. Àsáwọn náà wà bẹ́ẹ̀ ṣùgbọ́n news tàkọ́kọ́ ni mo fi ní kí àwọn ọmọ Yorùbá, ẹ mọ̀ pé ọmọ Yorùbá lèmi, tí mo dẹ̀ nífẹ̀ẹ́ Yorùbá dénú, mi ò dẹ̀ lè trade anybody pẹ̀lú orílẹ̀-èdè mi, ṣùgbọ́n mi ò wá tribalism tó bá já Haúsá ni mo fi sọ fún yín wípé nínú àwọn Haúsá èèyàn gidi wà nù wọn, nínú àwọn Ìgbò èèyàn gidi wà ń bẹ̀, nínú àwọn Yorùbá èèyàn gidi wà láàrin wa, gbogbo náà kọ́ láàdá bá a ní ẹ wò ká ẹ ṣe ti rí ẹ wò ká ẹ ṣe rí pé pin lè sí àtẹ́wọ́ mi fún torí ẹ mọ́ wo làwọ́ mi, wọ́n máa fi páàmù rí ìdìgbèsí ayé yìí. So ẹ wo ìlà ọwọ́ mi, ṣe ti rí ìlà ọwọ́ mi bó ṣe rí, mo rí ẹ ti rí ìka ẹ rí pé kò dọ́gba, ṣe rí pé kàyé ò dọ́gba, ẹ rí bó ṣe rí, ẹ rí pé kan gùn ìkan kúrú, bó ṣe jẹ́ nìyẹn. Ọlọ́run ò dá wa dọ́gba. So tí nǹkan yẹn bá wá ṣẹlẹ̀ nílé ayé, mi ní sọ pé gbogbo ní mo fi máa sọ pé èmi ò wà tribalism. Àti Ìgbò àti Yorùbá àti Haúsá, we are one but we are not the same country. Èèyàn náà ni wọ́n, ẹlẹ́ran ara ni wọ́n. Ó dàbí orílẹ̀-èdè táwa náà ń lọ ni. Orílẹ̀-èdè tá à ń lọ àkúkú sára kan náà à ń lọ bẹ̀. Ní ìsìn wọ́n dà wá pọ̀, wọ́n wà nínú Nàìjíríà kan ṣùgbọ́n kì í ṣe orílẹ̀-èdè kan. Ẹ wo Europe country, ẹ wo iye orílẹ̀-èdè tó wà lọ́ndà Europe ni. Bó bá yẹ pé Nàìjíríà jẹ́ ìlú tó jẹ́ pé wọ́n mọ̀ pé báwọn ṣe jẹ́ giant Africa, kí wọ́n fèsì nǹkan wọn, kò sí ìlú tó máa dáa tó Nàìjíríà ní gbogbo àgbáyé. Tó bá yẹ pé Nàìjíríà àfi jẹ gúdú jẹrá ìmọ̀ tara ẹni nìkan, àfẹ̀mí èmi ni mo fẹ́ jọ̀gá, èmi mo fẹ́ kán mọ̀ mí jù, èmi mo fẹ́ jẹ́ kán gbọ́ mi, èmi ni mo fẹ́ kán mọ̀ mí, èmi nìkan ni èmi àfẹ̀mí ló ba orílẹ̀-èdè Yorùbá jẹ́. Kò dẹ̀ kí sọ́dọ̀ Yorùbá nìkan, but àwọn kan tún corporate ju àwa tẹ́ ń wò yìí lọ. Àwọn kan corporate but àwa corporate rárá. Àfi ìjà làwa máa ń jà ń tiwa, ká dẹ̀ máa tún ṣe ìlara wa, ká rẹ́ni tó ń gòkè ká máa rẹ lẹ́pa. Yeti Queen, you are welcome, my sister. Abẹ́ máa join mi, tẹ́ bá fẹ́ join mi, ẹ ṣe yes, kí n send the link sí yín. Thank you. Now, ẹ send sí mi, ẹ sọ pé yes, kí n send the link sí yín. Now, breaking news tí mo wá mú wá. Hey, nígbà tí Bọ́lá Ahmed Tinubu máa débẹ̀, èmi Tenny ọmọ ológo ò fẹ́ kó lọ bẹ̀. Mi ní parọ́ fún ìdí ni pé orílẹ̀-èdè lèmi fẹ́. Torí mo mọ̀ wípé kò sí nǹkan tó lè wà nínú Nàìjíríà yẹn láyé tán lè rí tuntun tí wọ́n ti ba nǹkan jẹ́. Gbogbo wa okay ma,
God bless you. Gbogbo wa la mọ̀ wípé nǹkan tí ẹ ti lè keep ẹ̀ tí bá ti sáré lọ sí gbogbo bí hospital ẹ lè mọ̀ sọ̀rọ̀ lọ. Jẹ́ n sáré mú breaking news yẹn wá. Jẹ́ kí n sáré mú jẹ́ kí n send link sí kún ìkan wọlé. Now, ẹ̀yin èèyàn mi sọ lórí ọ̀rọ̀ tí mò ń sọ lọ. God bless you. Ẹ̀yin tẹ́ wà lórí Tenny Ọmọ Ológo TV, tẹ́ wà lórí Tenny Ọmọ Ológo, TOYìn TV News, Tenny Ọmọ Ológo, TOYìn TV News lórí YouTube. Ẹ bá mi subscribe sórí YouTube channel mi. Ọwọ́ yín tẹ́ dẹ̀ fi ṣe ẹ̀ ní fọwọ́ náà gba lẹ́tà bànújẹ́. Inú mi dùn lẹ́ni ni o. Torí wípé mo máa ń sọ fún yín pé èmi ò ṣe tó ń ba ayé èèyàn jẹ́. Ẹ̀yin tẹ́ ẹjọ́ mọ Tinubu. Ẹ máa sọ fún mi pé o lẹ́kọ̀ọ́. Ó yẹ kí èmi máa pe Tinubu ní bàbá. Ẹ ń ṣe èrà ni. Ẹ má jẹ́ ká sọ astagafla. O ẹ gbádùn o. Muhammadu Buhari tó lọ, Bọ́lá Tinubu, ṣé Buhari ò ju Tinubu lọ? Tinubu gan pè lórúkọ. Ó ní tí kì í bá ṣèmi, Buhari ò ní jẹ́ president. Tí kì í bá ṣèmi, Buhari ò lè jẹ́ president. Ó ní tí kì í bá sọ Buhari ò lè jẹ́ president. So orúkọ ló náà pé orúkọ là ń pọ̀ baládé. Orúkọ là mọ̀ pé a kàn máa fi ààrẹ sí lẹ́yìn ni tá a bá fẹ́ kọ nǹkan. But tá a bá pè bá ṣe mọ̀ pé ìyẹn ò mí pé yóò disrespect gbogbo wa la mọ̀. Irú Ọbásanjọ́ nìsí gbogbo ilẹ̀ ńlá rúkọ ọmọ lórí ẹ pé nígbà Olúṣẹ́gun Ọbásanjọ́ ìpínlẹ̀ Jonathan ní bẹ́ẹ̀ ṣe ń pè nù. Ṣé ẹ fi bùrọ̀dá dádì Jonathan sí? So why tó wá jẹ́ pé torí tọmọ tí yín wà bẹ́ẹ̀ wá ní ká máa pè ká máa kúnlẹ̀ ká o bá sì máa sọnù àbú wọn. Now ní ijó tí mo sọ fún yín pé nǹkan tí Tinubu ti ṣe torí ọ̀rọ̀ subsidy yẹn kò tí ó dìgbà pé epo bá wà torí epo tún ti máa wọ́n mo tún gbọ́ pé ní next month nísìn wọ́n máa fi kún owó ná máa gbẹnu sókè ní òwò abẹ́ yẹn lénìí orí bọ̀ lórí eléyìí tí mo rí tó ṣe níjó òní lórí àwọn tó wà ní gbogbo àwọn chief of staff tó yàn ó yan ti Yorùbá sí side ti Yorùbá ó yan ti Haúsá sí ibi ta Haúsá ó mú ti north ó mú tàwọn ọmọ middle belt ó mú ti east kò jẹ́ kó jẹ́ pé ẹ mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́ ẹ bá wo gbogbo àwọn tó jó olórí Fúlàní lẹ máa bá lókè òkè yẹn Fúlàní ni which tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ ẹ wo gbogbo àwọn tó wà ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ mo fi máa sọ pé ìwọ náà má ṣe lára má sì torí wípé kì í ṣe candidate yẹn ló wà ń bẹ̀ lọ́wọ́ thank God ẹ sì wà ní court bí wọ́n bá dá yín ní ẹjọ́ ààrẹ bó bá dẹ̀ jẹ́ pé gómìnà ló forí sọ ẹ jẹ́ ká ní sùúrù ẹ má yẹ pé káyì torí yẹn ká wá máa ba nǹkan jẹ́ gbogbo alájọ wà ní orílẹ̀-èdè yẹn lọ́wọ́ torí wọn tí ì pín orílẹ̀-èdè yẹn fún wa ká ní wọ́n ti pín ìyẹn ọ̀tọ̀ wọn tí ì pín wáì tí màá wá máa dúró pé kí n tó wà nú ẹ̀ kó bàjẹ́ ṣé tí nǹkan tó bá bẹ̀ tó bá bàjẹ́ ṣé kì í sorúkọ páálí tí wọ́n lè mí lò ní páálí wọn ni wọ́n lò kódà kó o má lo páálí yẹn mọ́ kó o ti ní páálí ìlú òyìnbó tó orílẹ̀-èdè tó wà lọ́wọ́ ọmọ Nàìjíríà sì ní ẹ ò kí sọmọ ìlú wọn pásítọ̀tì wọn resident tó wà nínú pásítọ̀tì ẹ kò lè dàbí ti tàwọn ọmọ onílùú gangan ó yàtọ̀ síra wọn tàwọn ọmọ onílùú ó yàtọ̀ sí tẹ̀yin tẹ́ ẹ jẹ́ àjòjì so wọ́n mọ gbèdéke wọn ibi tẹ̀yin tẹ́ ẹjọ́ ọmọ ìlú wọn lè gbalé sí àwọn ọmọ ìlú wọn ń gbé wọn lè jẹ́ kẹ́ ẹ gbalé síbẹ̀ wọ́n mọ gbèdéke ara wọn ẹ̀yin lẹ́ẹ̀mọ̀ wò pé wọ́n wá sórílẹ̀-èdè yìí tán mọ̀ máa lọ gbé ibi tẹ́yin olówó ti Nàìjíríà náà ń gbé tẹ́ẹ̀mọ̀ pọ́n wọn lé àwọn tó yẹ pé wọ́n láṣọ àpọ́nlé lára ẹ wo àwọn màmá tí wọ́n lọ sí Saudi Arabia ẹ wo bó ṣe jókòó sílẹ̀ lẹ̀ wọ́n sanwó gbogbo ẹ̀ wọ́n ṣe gbogbo ẹ̀ àwọn míì lọ Jerusalem wọ́n ṣe nǹkan yìí ẹ jẹ́ káwa náà pọnra wálé lórí ìyẹn èmi ò fẹnu bà ayé nǹkan jẹ́ o lóòótọ́ kò tí ì ṣe time tó yẹ pé ó yẹ ká máa praise ẹ̀ but tá a bá ti rí nǹkan lọ́dọ̀ tèmi torí mi mo fojú Tinubu rí mọ̀ bo ẹ bá ń gbọ́ mo mà fojú má nìyẹn rí bàbá yẹn rí o mo fojú Jagaba rí èmi Tẹ́ni mo mọ̀ kódà tí n bá sùn báyìí tí n bá ń lálàá báyìí màá tó bọ́ ta màá tó sọ̀rọ̀ jágàrò dí so nígbà tó dẹ̀ tó ṣe nǹkan míì tí n bá ti rí àwọn nǹkan kan tó ṣe tí n bá sọ ẹlẹ́ṣẹ̀ ni mo jẹ́ mi ní sọ pé torí pé orílẹ̀-èdè ni mo fẹ́ gbà orílẹ̀-èdè tí mo dẹ̀ fẹ́ gbà kò tí ì dé mi wá ní tìtorí ẹ̀ kí n wá fẹnu bà nǹkan tó fẹ́ ṣe jẹ́ eléyìí tó bá ti ṣe tó bá ti dá ń sọ eléyìí tó bá kù tí ò tí ì dá torí ń sọ kì í ṣe pé eléyìí tí ò dá nìkan ní máa sọ lọ́dọ̀ tèmi tó bá wù wọ́ opinion tiẹ̀ o lè máa gbélé tí ò dá nìkan ṣùgbọ́n nígbà tí mo bá ń gbé tí ò dá wá tí mo dẹ̀ ń sọ sógbà tí nǹkan ò dá látẹ̀yìnwá mo ń bá a gbé wá ní ìsìn mo dẹ̀ rí nǹkan míì tó tún ń ṣe tó dáa màá sọ yẹn tó bá tí ò bá tún ti dáa mo tún máa sọ yẹn
so opinion ti ẹni tó bá wá wò lè lọ o lè wò pé ó tiẹ̀ ti yínú padà a máa lè ọ rò pé àgbàgbé ẹni ọ rò pé forgive ẹni that is your own cup of tea ìwọ kọ́ ló máa pọ̀ forgive torí mi ìmọ̀ yẹ́ ẹ̀rí Tinubu gùn mọ̀ yẹ́ ẹ̀rí ìwọ kọ́ ló gbé Bọ́lá Ahmed Tinubu débi tó dé tí ìbá sọpọlọ àti gbogbo ń tóró àtowó tó ní ṣé wọ́n rò kó lè débẹ̀ tí ò bá lówó owó ló ṣiṣẹ́ débẹ̀ yẹn ìwọ kọ́ ló ṣiṣẹ́ débẹ̀ so that is your own wàhálà now ẹ̀yin èèyàn mi Ajílára àtẹ̀mpí àbí àtẹ̀mpísí bàbá tí ò gbádùn ẹ jẹ́ wọ̀rọ̀ now ọ̀rọ̀ tí mo fẹ́ sọ Tinubu ti renew ẹ bá mi tẹ lọ́ọ̀fù torí inú bí àwọn kan ẹ má jẹ́ kẹ́ máa bínú síra wa ẹ má jẹ́ ká máa ṣe ìlara ara wa ṣe rí tí nǹkan bá dáa tẹ́ ẹ bá fẹ́ pín gan kódà kó jẹ́ wípé àwọn tó wà ń bẹ̀ yìí ká fẹ́ pín gan ṣe rí àwọn sísítẹ́ẹ̀mù tó wà ńlẹ̀ yìí ló máa jẹ́ kí pínpín yín kó yá bí mo ṣe ń wò yìí tó bá gbé àwọn sísítẹ́ẹ̀mù tó ń gbé lọ láwọn nǹkan tó ń ṣe tó bá ṣe pínpín yẹn á dùn kì í ṣe wípé nísìn for instance nísìn ní àwọn chief of staff tó wà lókè nsìn àwọn ọmọ Yorùbá ó fi ti Yorùbá síbẹ̀ so bó ṣe jẹ́ pé ti Yorùbá ló wà ń bẹ̀ yẹn tí kì í ṣe Fúlàní tí kì í ṣe àwọn tí ṣe Yíbò tẹ́ ẹ bá ṣe tán láti gbọ́ orílẹ̀-èdè yín ọmọ ìlú yín ni ẹ lọ family house wọn náà ṣe ẹ mọ ilé ìyá láyé ẹ wà lè yẹ ẹkọ ọmọ olóògùn ni eléyìí tó wà ń bẹ ọmọ olóògùn ni lẹ́gbẹ̀ẹ́ wa náà ọmọ fọrọ lọmọ lẹ́gbẹ̀ẹ́ ìlú wa náà ọmọ olóògùn ni a lọ family house ni tí ò bá fẹ́ dìde ní tipa ṣùgbọ́n tó bá jẹ́ Fúlàní tó lè gba nọ́ọ̀tì lọ ìyẹn dá so tó bá jẹ́ àwọn ọmọ Yíbò àwọn tó jẹ́ Biafra tó fẹ́ lọ tó bá wá tásìkò tí gbogbo nǹkan bá di pé kò fẹ́ lójúmọ́ wọ́n á gba family house tiẹ̀ náà lọ ọmọ ìyá mi wá ń bí wọ́n gbà dìde ṣùgbọ́n tó bá jẹ́ Yíbò ni tó bá jẹ́ Fúlàní ló wà ń bẹ̀ ṣe mọ̀ pé kò ní gbọ́n tó bá sọ fún lókè ní ògbọ́ bọ́ ọmọ ìyá wọn àti kojú ìbọn sí àwọn ọmọ ìyá ẹ̀ ó máa difficult díẹ̀ àti dojú ìbọn kó àwọn ọmọ ìyá ẹ̀ kódà tó bá fẹ́ gba ọ́dà látòkè á sì rówó pé àwọn ọmọdé sì làwọn ọmọ ìtàn protest níwájú kíní o àwọn ọmọ yìí náà dẹ̀ protest lọ́wọ́ má jẹ́ àṣẹ ẹ jẹ́ kí n fọ̀rọ̀ sùúrù bá wọn sọ̀rọ̀ instead tí màá fi kóbọn lé wọn lórí èmi máa ń lo ọpọlọ tí wò bá lọ́gbọ́n ọmọ ológun ń lọ́gbọ́n torí mo ti rí i pé ó ti sú àwọn tó wà ní òkè yín wọ́n tọ́ dé pin wọn lọ́pṣàn àwọn lè rò pé káwọn ṣe bọ̀ tó omi ti pọ̀jọ́ kan lọ and then ojú kòkòrò ó ti ba àwọn tí à ń pè jẹ́ ká ní wọn fi ọ̀rọ̀ owó bara wọn jẹ́ ó ṣeéṣe kí wọ́n lè mọ nǹkan tí wọ́n fi àwọn owó yẹn ṣe béèyàn bá ti ẹ̀ ń gbà ibi téèyàn bá ti ń ṣe lèèyàn ti ń jẹ wọ̀ kì í ṣe pé ká ṣe nǹkan ká tó wá máa blame àwọn èèyàn pé kí ni wọ́n ń ṣe kí náà ń ṣe fún yín gan tẹ́nì kò ṣe rí yẹn ní mi like àwọn ọ̀rọ̀ àlùfànṣá now nígbà tó yan gbogbo nǹkan yẹn now ó tún ti wá ṣèmí airport gbogbo àwọn some airport yín àwọn airport kan Tinubu ti renew ó ti renew rẹ̀ ó ti pààrọ̀ orúkọ ó ti pààrọ̀ orúkọ gẹ́gẹ́ ó ti pààrọ̀ orúkọ àwọn airport kan sọ fún mi pé rọ́ ni mo pa wàláhì ó ti pààrọ̀ ọlọ́ngbọ́ ó ti pààrọ̀ ìbáwọ̀ là ń sunkún láti gbé pé gbogbo airport wa orúkọ Haúsá ló wà ń bẹ̀ kìíní kan ló wà ń bẹ̀ orúkọ gbá ló wà ń bẹ̀ orúkọ àwọn ló wà ń bẹ̀ ọmọ àǹtí mi Jagaban ti pààrọ̀ ẹ̀ ó ti pààrọ̀ orúkọ airport Ìbàdàn wọ́n ti pààrọ̀ orúkọ rẹ̀ Tàkúrẹ́ wọ́n pààrọ̀ rẹ̀ ti Ìlọrin gan tó jẹ́ pé Fúlàní sọ pé àwọn làwọn ní Ìlọrin ó kọ Yorùbá ló wà ń bẹ́ẹ̀ má gbé ẹ ṣàbàyè lọ́sàn-án yìí ọmọ títí Oǹdó kò títí lóńdó Èkìtì wọ́n ẹ̀sẹ̀ ń ṣe kínní oníkágò ni so títí ilẹ̀ Haúsá náà ó forúkọ àwọn ọmọ wọn ṣe ti ilẹ̀ Haúsá tilẹ̀ Yíbò ó jẹ́ kó dorúkọ àwọn ọmọ wọn tó ti kú àwọn èèyàn wọn ńláńlá tó ti kú lọ ń ló fi ṣe wá rí tèkó yẹn ń ló wá fọ́nì ń ló yà mí lẹ́nu kó mọ̀ sí pé bóyá Tinubu Jagaban ṣé kì í ṣe pé o fẹ́ fìyẹn sorúkọ rẹ torí tèkó is a giant torí mo mọ̀ pé Jagaban of Lagos Jagaban jẹ́wọ́ o fẹ́ fìyẹn sorúkọ o fẹ́ fìyẹn sorúkọ àbí jẹ́wọ́ now ẹ jẹ́ kí n sáré gbé yín trabayé lọ ẹ bá mi tẹ lọ́ọ̀fù láìkì yóò dára fún yín ẹ má jẹ́ ká máa ṣẹ̀tánú ẹ má jẹ́ bá Tinubu jà lásìkò ẹ jẹ́ ká kọ́kọ́ máa wo fíìmù tó ń lọ iná bí fíìmù yẹn bá ṣe ń lọ ní kẹjẹ́ ká wò yìí tó bá lé tí ò bá dá ẹjá ká tún pariwo ká hó ká kígbe bíbá yóò ṣe o Jagaban ibi ò ṣe o tó bá yìí tún ti ṣe ẹ jẹ́ ká yé mọ̀ pé ó ti ṣe bẹ̀
ibi tá bá ti rí pé kò dẹ́jà pariwo pé ibi ò dá o ẹ bá sí àlè rí bí o àlè lọ bí tó bá ti ṣe ẹ jẹ́ ká tó sọ pé ó ti ṣe òye gan lọ́lọ́run gan ṣe máa gbàdúrà wa kì í ṣe pé ìbàjẹ́ nìkan ló máa sọ ẹ jẹ́ kí n sáré gbé yín tàbáyé kí n sáré ka news yẹn fún yín kún ìṣe wà ń bẹ̀. bẹ́ẹ̀ ni mo wà ń bí. yóò dáa fún yín mà ẹ jẹ́ kí n sáré ka news kí èmi sáré lọ gba kíní mi kẹ́ continue ẹ jẹ́ sáré ka news tí wọ́n sọ torí àwọn èèyàn kan wọ́n fẹ́ ní belief ṣé ti rí channel television ló wà mo ti rí lẹ́nìí ni mo ti rí láìpẹ́ ṣé ẹ ti rí lójú screen Tinubu renames airport after Buhari, Usman Dan Fodio and Awolowo some others. So tẹ́ bá ti wá ń gbọ́ tí bá ti ń kà lọ́wọ́ ẹ jọ̀ọ́ ẹ bá mi like it. There is Ondo Akure airport have been in Ondo extensions mo gbẹ náà bá ṣe ó dà pé mo rí ti Tèkó yẹn kò tí parọ́ Tèkó bí ó wá fi ṣe orúkọ ara rẹ̀ ní tí ilé sọ torí ẹ mọ̀ pé kò sọ gbọ́ ti Tinubu torí Tinubu is the Jagaban of Lagos òun ló lè kó lọ́wọ́ ó lè ṣe pé kàn fìyẹn lẹ̀ forúkọ ẹ̀. Now good news ni thank you jàre Àkànní Mukadas God bless you ẹ̀yin tẹ́ bá wà lórí YouTube mi tí ẹ ti subscribe ẹ bá mi gbọ́wọ́ lé subscribe button yẹn máa rí ibi tí rẹ́ẹ̀dì wà tó fi ẹ̀sì bẹ̀rẹ̀ ẹ gbọ́wọ́ lé kẹ́ẹ̀dẹ̀ bá mi tan notification bell yín ọwọ́ tẹ̀ẹ̀dẹ̀ fi ṣe láṣẹ Èdùmàrè fún oore tínú yín dùn sí láti gbọ́ ẹ ní fọwọ́ náà gbà lẹ́tà bànújẹ́ láyé ẹ mọ́ bá mi tẹ́ this is not the practice of one Nigeria this is not the practice of okay oh yeah now ẹ jẹ́ kí sáré kà fún yín ẹ̀yin tèmi wọ́n ní Tinubu rename airport after Buhari, Usman Dan Fodio and others. The statement notes that the president renamed the airport as part of reform of the aviation sectors. Now, on what the President Bola Ahmed Tinubu, President Bola Tinubu lead federal government has renamed some federal airports after several notable Nigerians. Now, on what this is according to a memo by the Federal Ministry of Aviation date June 1st, 2023, and is signed by Mrs. Joke Olatunji for the Director of Airport Operations. The statement made available of Channel Television on Monday notes that the president renamed the airport as part of reform of aviation sectors. The Maduguri airport was renamed after the immediately past President Muhammadu Buhari, and the Port Harcourt renamed Port Harcourt after the late nationalist Obafemi Awolowo. Ibẹ̀yẹn ló ń yà mí lẹ́nu mo ṣì ń bọ̀ bẹ̀. While the Nasarawa airport immortalized and the late founder of the Sokoto Caliphate, Usman Dan Fodio. Also, the Benin airport was renamed after the Oba of Benin, Oba Akenzua, to Ebonyi airport after the late Senate President Chupa Okadigo, and the Ibadan airport after the late Premier of the Old Western Region, Ladoke Akintola. Now, àwọn orúkọ yẹn ló wá wà ń bí bá mi tẹ láìkì bá mi tẹ lọ́ọ̀fù ṣé láìkì rẹ̀ ni ẹ̀yin tẹ́ ẹjọ́ ọmọ Tinubu tá a bá ti ń sọ̀rọ̀ tó dá ẹ máa tẹ láìkì àti lọ́ọ̀fù ẹ má kàn jẹ́ kó jẹ́ pé èébú nìkan lẹ máa mọ bó ṣe ń búyàn èpè nìkan lẹ máa mọ̀ ṣẹ́ ẹ má mọ̀ ṣẹ́ pé nìkan ẹ má mọ̀ jẹ́ kó jẹ́ èpè nìkan lẹ máa búyàn ọ̀rọ̀ tí ò da ẹ̀yin náà tẹ láìkì ẹ tẹ lọ́ọ̀fù ẹ tẹ láìkì ẹ tẹ lọ́ọ̀fù pé bàbá yìí ṣe àwọn nǹkan tá a bá ti lọ ṣe ìwọ ò lè ṣe abẹ́ kọ́mẹ́ǹtì nìkan ìwọ jókòó sí tọ́mọ wọ ẹni tó bá sọ̀rọ̀ nípa Tinubu èébú lọ́mọ bú adẹ̀ tó ń sọ tó dáa ní ìsìn pé ó ṣe nǹkan àbú ń bí ọ̀tún lè gbọ́wọ́ ọ̀yá ìwọ tó bá mi tẹ lọ́ọ̀fù yẹn ò ní fọwọ́ gba lẹ́tẹ̀ ẹ̀kún láyé ìwọ tínú ẹ̀ dùn sí ni o bó o ṣe ń gbá mi tẹ lọ́ọ̀fù ayé rẹ̀ ó dáa tí ẹ ò ní pin yẹn tẹ̀ ẹ jẹ́ máa kà lọ. Now wọ́n wá dáhùn pé number 1 see the full list below. Number 1 Akure airport Olúmúyìwá Bernard Aliu ni orúkọ tí wọ́n change Akure airport sí o ó ti di Olúmúyìwá Bernard Aliu. And then Benin airport Ọba Akesua 2 ni wọ́n fi ṣe o airport tí Akesua ní Benin ni Benin airport jẹ́. Now Dusty airport Muhammadu Nuhu Sanusi ó ní tibẹ̀ yẹ
Ebonyi Airport, Chuba, Wilberforce, Okadigbo, òun ló ní títí Ebonyi. Gombe Airport, Brigadier Sakari Malari, ẹ máa wo orúkọ yín hayin lẹ́yìn. Ìbàdàn Airport, Samuel Ladoke Akintola. Wọ́n ti fi Ìbàdàn Airport ṣe Ladoke Akintola. Ilẹ̀ Yorùbá nù. And then Ìlọrin Airport, General Túndé Ìdíàgbọn. General Túndé Ìdíàgbọn, ó ní wọ́n fi náà pààrọ̀ orúkọ airport Ìlọrin sí. Bó tilẹ̀ jẹ́ pé ilẹ̀ Fúlàní là ń sọ pé Ìlọrin, Fúlàní ti gbà lọ́rin, kíní kan ti gbà lọ́rin, kò sí tó kèmí. Ní ìsìn wọ́n ti pààrọ̀ orúkọ wa, tá bá fẹ́ lé Fúlàní, tá bá ti gbàbẹ̀ mọ́ lọ. Àbí kú ìkílẹ̀ ni mo wí, àbí ẹ̀rọ Ọlọ́run bí, àbí orúkọ ọbẹ̀ wọn ní ìsìn wọ́n ti pààrọ̀ rẹ̀. Ó ti di ti Yorùbá, ọmọ Yorùbá kan Túndé Ìdíàgbọn. Ṣé Túndé Ìdíàgbọn ọmọ Yorùbá ni? Túndé Ìdíàgbọn is half Yorùbá, half Fulani. Màmá ẹ̀ ni Fulani, bàbá ẹ̀ ni Yorùbá. Yeah, so but that notwithstanding, Kwara State is Yoruba land. Gbogbo wa la mọ̀ yẹn. But ẹ mọ̀ pé àwọn dúró pé àwọn làwọn ní Fúlàní. No, àwọn náà kàn ń ṣe wẹ̀mẹ̀ ni, àwọn náà mọ̀ bẹ́ẹ̀, wọ́n kàn ń try ni. Ẹ̀jẹ̀ tí wàhálà bá bẹ́lẹ̀ tí ẹ rí bọ́ ṣe máa ṣí pín, ẹ máa rí bọ́ ṣe máa ṣí wọnú Niger State. Ṣé ẹ mọ̀ pé tá a bá fẹ́ gbà ní àti ó máa easy bá wa. Báwo bá tiẹ̀ forúkọ yẹn sí, ó máa easy ìgbà tọ́jọ́ bá dé, tí time yẹn bá dé, wọ́n máa lọ náà ni because wọ́n ń ṣe pé Fúlàní wọ́n ń ṣe wọ́n wá láti Niger. Ṣé àwọn pé wọ́n tán mọ́ra wọn rárá, àwọn ará Niger náà wọ́n like àwọn Fúlàní. So wọ́n máa sá across the bridge, wọ́n máa sá padà pátápátá ni. Tí time yẹn bá tó gbogbo Kogi yẹn wọ́n kì í ṣe majority. Even Kogi State, majority ibẹ̀ yẹn àwọn kí ló ṣe Ìgalà ló pọ̀ jù ibẹ̀. Ìgalà kẹ̀ 70% language wọn Yorùbá ni. You see? So sẹ́yìn náà ti rí ìdí nìyẹn tí mo fi ní ó máa easy fún èmi àti ẹ. N tó máa easy gidi ni. Ó máa easy fún èmi àti ẹ. Tá a bá fẹ́ gba orílẹ̀-èdè wa tó bá tẹ̀ pé gbogbo nǹkan padà polúkúlùmùsù. Irú àwọn ọmọ Yíbò yẹn ń sìn, àwọn Biafra táwọn náà ń pariwo páwọn náà fẹ́ lọ, ó máa nísìn wọn fẹ́ ká lọ torí ìdí ni pé gbogbo nǹkan tó jẹ́ nǹkan wa àwọn pípù ti dúró bẹ́ẹ̀. Fúlàní Haúsá ló gan pa sí gbogbo òdì kínní. So tó bá ní àwọn dẹ̀ ni wọ́n lẹ́mìí, àwọn míì inú wọn kì í ṣe gbogbo Fúlàní Haúsá ló ní ò dá àwọn tó ẹ wo irú ọ̀nàrẹ́bù tó ń tú àṣírí Emefiole dídín Haúsá ni ó dẹ̀ dá. So mi lè sọ pé gbogbo nǹkan ni wọ́n dá. So àwọn tí ó dẹ̀ jẹ́ military wọn tó yẹ pé àwọn tó yẹ pé ẹ̀sìn òkọkú tó bá ní kán yìnbọn fáwọn ọlọ́mọ wọn ẹ̀wọ̀ àwọn tó láwọn lọ rédíò station. Ká ní pé bóyá gbogbo nǹkan yẹn ká ní pé bóyá wọ́n jọ plan ní ẹni tí ò sí dá láàrin Yorùbá nation. Kó wá jẹ́ pé gbogbo kinní yẹn lọ káríkárí òun gan máa tàdí mẹ́yìn ni because ọmọ wa ni àwọn gbogbo àwọn tó wà ní port wa. Ṣùgbọ́n nísìn tá a bá kàn ní pé ká kí gírì wọ́n máa waste life àwọn èèyàn dànù. Nísìn tí mo rí tó ṣe ó sì dáa ṣẹ́jú tẹ̀ tí bá wá pín nípìn regional system yẹn tó ń rọra fẹ́ máa ṣe bí ìgbà téèyàn bá gba regional system tí Awólọ́wọ̀ fẹ́ ṣe ń gbọ́dọ̀ tí bàbá yẹn ṣe Tinubu ti ń pín nǹkan yẹn pé okay kí Yorùbá di pele Yorùbá mú orúkọ Yorùbá ni kó wà ń bí orúkọ Fúlàní jẹ́ kó wà ńlẹ̀ Fúlàní orúkọ Yíbò kó wà ńlẹ̀ Yíbò kó ní kálukú dúró lórí ọwọ́ ẹ̀ ká wá máa ṣèjọba yẹn. Mo rí pé nǹkan tó ń ṣe lọ́wọ́ tó fẹ́ ṣe nìyẹn tó bá dẹ̀ lè gbìyànjú ṣe ó máa easy tó bá tiẹ̀ wá di wípé ó wá fẹ́ máa di gbàǹgbòs everything fẹ́ máa tó dojú rúbìtà kọ́kọ́ ó máa easy fún àwa tá a lá fẹ́ lọ ó máa easy fún wa. Eléyìí Fúlàní have never claimed Kwara State wọ́n ti claim Àṣìṣì wọ́n claim Kwara State because wọ́n ti gba àwọn ibìkan ní Kwara State what citizen of the 16 local governments of the 16 local government 12 of the local government area Yorùbá speaking bẹ́ẹ̀ ni wọ́n pín ní jẹ́ kí sáré ka news yẹn fún wa tán ká wá máa discuss nǹkan tó kù lé lórí. Now ẹ̀yẹ́ yomi Ìbàdàn Ìlọrin airport Túndé Ìdíàgbọn Kaduna airport Hasan Usman Katsina and then Maiduguri airport General Muhammadu Buhari ṣé Buhari náà tún fi sẹ́ni. Báwo ni Buhari tó yẹ kí ẹ lọ arrest ọdún náà ghost ni original ti kú ghost lélẹ́yìn ẹ lọ gbé ghost kẹ bá wa gba gbogbo owó tó gbà lọ tó kó lọ. And then Makurdi airport Joseph Sawan Taka lórúkọ ẹni tí wọ́n change airport yẹn sí. Minna airport Malam Abubakar Umam
imam ẹ dúró náà mo fẹ́ béèrè o ẹ má bínú ẹ̀yin olólùfẹ́ Tenny ọmọ ológo ayé yín ò ní bàjẹ́ o ẹ nípò olókùlùmùsù o ẹ ní fọwọ́ yín gbọ́mọ sí lójijì o wọn ò dẹ̀ ní gbẹ̀yìn náà sí lójijì bí ẹni wọn ò ní gbẹ̀mí náà sí o páńpẹ́ ayé ò ní mú mi kò ní mú ìwọ tínú rẹ dùn sí Tenny ọmọ ológo bó o ṣe wá sórí ètò tó ń bá mi tẹ lọ́ọ̀kì àti lọ́ọ̀fù tó dẹ̀ ṣí ẹ̀rẹ̀ ayé rẹ ò ní bàjẹ́ ò ní rí bí ọmọ láyé láṣẹ Èdùmàrè mo fẹ́ béèrè nǹkan kan o mo ní béèrè o fún ìṣe mo lè dáhùn. Bẹ́ẹ̀ni. Gbogbo àwọn tí orúkọ tí wọ́n kà lẹ́yìn. Ẹ dákun, ṣé bí gbogbo wọn ti kú? No, kò ṣe well. Yes, most of them are dead, to be honest. Ṣé bí Túndé àgbọn ti kú? Àwọn ti kú now. Ṣé bó òun àti Buhari lọ́jọ́ jẹ́ kí nígbà yẹn? Òun ni President Buhari jẹ́. Tani? Tawan, Joseph Sawan, Taka. No, mi ò mọ ẹni yẹn. Mi ò mọ ẹni yẹn. Ṣé Madam Fodio ó ti kú? Ìyẹn ti lọ àwọn ṣebí bàbá wọn nìyẹn tó kọ́kọ́ wá tẹ̀dó sí north. Bàbá àwọn Fúlàní nìyẹn. Wọ́n ń pè Afri-Direct Steve ní Osuba Airport, Nasarawa nìyẹn. Minna Airport, Malam Abubakar Imam, Nasarawa Airport, Sheikh Usman Danfodio, bàbá ńlá wọn nìyẹn ti kú. Òun náà tún nìyẹn. Osubi Airport, Afri-Direct Spyfu, ìkànnì gbogbo ẹ̀, àwọn yìí ti kú o. Ẹ wá bí mi léèrè kíní kan ohun tí mo fi ń béèrè. Ṣé Buhari ti kú ni? Torí gbogbo àwọn tán lè sì síbi ti kú o. Buhari ti kú èmi sọ. Kánú òkúrọ́. Well, torí gbogbo wọn ló ti kú. Well, ṣé mọ̀ pé there is that belief pé Buhari ò sí mọ́. Ajẹ̀rí member of parliament ní bíbáyìí ní UK tóun náà jẹ́ testify sí tó jáde ní bíbáyìí tó sọ pé Buhari ti kú tipẹ́. Because gbogbo member of parliament ni o. Àwọn eléyìí ò sí láyé mọ́. Member of parliament ni. Now ẹ jẹ́ kí n sọ kankan sìn. Ṣé mọ̀ pé Buhari nìyẹn, I mean the fake Buhari sọ pé òun máa padà lọ sí Niger Republic. Most Nigerians sì wọ́n ṣì ń rò bẹ́ẹ̀ ni pé ó wà ní Katsina. Ṣé mọ̀ pé bàbá yẹn ò sí ní Katsina mọ́? Kò sí ní Katsina mọ́, ó ti move lọ sí Niger. Ǹjẹ́ mọ̀ bẹ́ẹ̀? Yes, ìyẹn lẹ máa fi mọ̀ pé kò ń ṣe, ó possible kò ṣe pé kò ń ṣe that original Buhari. Àti ẹ̀fọ́ lórí yẹn, ẹ jẹ́ ká sáré ka news yìí torí àwọn olólùfẹ́ wa tí wọ́n wà ní tí wọ́n sáré gbọ́ pápápá. Now, ẹ̀yin tèmi, ẹ jọ̀ọ́ ẹ bá mi tẹ ọ̀rọ̀ òpònú. Okay, all right, ọ̀rọ̀ òpònú lẹ́ ń sọ àbí? All right, mo ti gbọ́ ọ̀rọ̀ òpònú náà ni, ẹ ṣeun gan, ó dàbọ̀. Now, ẹ̀yin tèmi, ẹ bá mi tẹ love àti like. Okay, ẹni yìí ni pé not all of them have died. Okay, Aziz Ọlámilékan wọ́n ní gbogbo wọn kọ́. Usman, okay, wọ́n ní gbogbo wọn kọ́. Not all of them. Okay, thank you. Because àwọn orúkọ òun ò gbọ́, àwọn nǹkan kan ni mo gbọ́ rí inú ẹ̀. Because mo rí pé àwọn most of àwọn orúkọ tèmi rí, most of wọn ló ti kú. Anyways, ẹ jẹ́ ká máa ká lọ. Port Harcourt Airport, Ọbáfẹ́mi Jeremiah Awólọ́wọ̀, ìyẹn ló wá fọ́ ní o, ẹ jẹ́ ká sọ̀rọ̀ o. Báwo ni wọ́n ṣe máa name Port Harcourt? Ìbílẹ̀ Yíbò ní Port Harcourt, báwọn Yíbò ti gbàbẹ̀. No, tí bá ní kí n sọ síbi ibẹ̀ yẹn, èmi náà am also concerned pé why tó ṣe pé orúkọ Awólọ́wọ̀ lọ fi síbi ibẹ̀ yẹn. Probably because maybe bóyá Tinubu ó ti ní plan fún Èkó, kò jẹ́ fẹ́ fi orúkọ ọba Awólọ́wọ̀ lẹ̀ láì lò ó. Tó bá ṣe pé ìyẹn ni tó bá fẹ́ ṣe pé ó fẹ́ gbórúkọ títa rẹ̀ sí tèkó, kò ṣe gbé ti Awólọ́wọ̀ lọ sí Ìbàdàn instead of Rivers. Yes. So mo wà concerned níbi ibẹ̀ yẹn, ó wrong. Then number two, àwọn Rivers, they are not Igbos. Wọ́n ń ṣe Igbos, àwọn Kalabari ìjọ, àwọn ló wà ní Rivers. Irú Ansari yẹn sìn, ìjọ ní, àwọn Kalabari náà jẹ́ wà ń bẹ̀ náà. Kalabari yẹn náà, ó tún wá dé gbogbo side ọ̀nà Cross River. So yẹ yí máa ń sìn. So they are not Igbo. Àwọn tó ń pè ní Igbo ni àwọn tó ń sọ Igbo language gangan. So if you are not a native Igbo language speaker, then kì í ṣe Igbo. So south ni gbogbo bẹ̀ yẹn, Rivers wọ́n yàtọ̀ pátápátá, wọn kì í ṣe Igbo. Okay. So yẹ nísìn, àwọn tó ń sọ Igbo language láǹdè sọ pé they are Igbos. Àwọn tó ń sọ Yorùbá ní Yorùbá, ṣé yẹ nísìn. So àwọn mọ̀ pé àwa Yorùbá ní problem yẹn náà. Gbogbo ẹni tó bá ti sọ èdè wa yàtọ̀ sáwọn Haúsá, a ka gbogbo wọn as Igbo.
Meanwhile, there are different ethnic groups. Tẹ́ bá dé Delta State, àwọn Yorùbá wà ńbẹ̀. Irú bàbá Akíntóyè ń sìn, half Yorùbá ni wọ́n, half Ìrògbò. Màmá wọn ọmọ Ìrògbò ni. Ṣóyé yín sìn. Bẹ́ẹ̀ náà, aláwọn Yorùbá díẹ̀díẹ̀ nínú Delta State yẹn náà. Tẹ́ bá dé gbogbo Calabar, Akwa Ibom, ẹ bá Calabari, ẹ bá àwọn Effiong, àwọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn. So àwọn oríṣiríṣi ethnic groups, language ọ̀tọ̀ọ̀tọ̀ dẹ̀ ló ń sọ. Ó yàtọ̀ síra wọn. Ṣóyé yín báyìí nísìn. So nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn. So they count as Igbo because their language is not Igbo, so they are different from Igbo. Ó lẹ ṣe rí pé ó dàbí pé hatred láàrin àwọn south àti south-east ó pọ̀, wọ́n hate ara wọn, wọ́n nítorí àwọn ò fẹ́ kọ́ like bí gbogbo èèyàn ṣe ń pè wọ́n ní Igbo tọ́jà mọ̀ pé àwọn ò kì í ṣe Igbo. So wọn ò dẹ̀ fẹ́ káwọn Igbo náà kọ́ dominate wọn, ṣó yé yín nísìn. So òun lẹ ṣe ń rí pé àwọn south yẹn ẹ máa gbọ́ tó wọn máa sọ fún yín pé àwọn ò fẹ́ kí Nàìjíríà pín torí wọn ò fẹ́ pín mọ́ àwọn Igbo. Ẹ máa rí pé àwọn Delta State wọ́n lè pín wọn sípò míì tó bá jẹ́ yẹn. Wọ́n tiẹ̀ tó ta wọ́n tó ṣe country because gbogbo wọn tó wà bẹ́ẹ̀ they are different ethnic groups. Ṣé yẹ yín báyìí nísìn? Cross River, Akwa Ibom, ṣé ọ̀rọ̀ mi yẹ yín nísìn? Ẹ lọ bẹ́ẹ̀ yẹn títí dé River State, títí dé Delta, títí dé Benin. So nǹkan tó ṣẹlẹ̀ gangan ni they are not Igbos. Ṣé yẹ yín báyìí nísìn? Yeah, thank you. No derogative comment. Anybody tó bá ti sọ nǹkan tí ò dáa abara ẹ nínú Sọláńgá torí mi ní fẹ́ ká bára wa jà. Ẹ rí pé wíwá tí mo wá yẹ rí pé mi ìbá yín jà, mo tún ṣàdúrà fún yín ni. So mi ní fẹ́ nǹkan tó jẹ́ pé ẹ máa kàn máa wá insult àwọn èèyàn tàbí tẹ́ máa búyàn. Kì í ṣe pé gbogbo nǹkan ṣé tá bá sọ nǹkan tó dáa ẹ kàbú nísìn ẹ bẹ̀rẹ̀ sí ní da péjì mi láàmú nísìn. Kì í ṣe pé tá bá sọ nǹkan tó dẹ máa kàbú. Irú àwọn tó ẹ̀yin káwé pé lóòtítọ́ lẹ ń jà fún Tinubu tó yẹ pé lóòtítọ́ lẹ fẹ́ ìlọsíwájú fún Tinubu ń tà ń sọ bí lẹ́nìí àbá Tinubu dà tó ń gbóríyìn fún ni. Irú àwọn fídíò tó yẹ kó máa go viral jù ní kẹ́ máa share rẹ̀ kiri pé bàbá yìí tún ti ṣe nǹkan o ó tún ti ṣe nǹkan o àbú o kẹyẹkáyé mọ̀ pé ó tún ti ṣe nǹkan báyìí o ó pín ti Yorùbá fún Yorùbá ó fún Yíbò ní Yíbò. Fẹlá Kútì airport replace Muritala kò possible wọn lè fi Fẹlá sí Fẹlá báwo. Fẹlá tó ń kọ olórin ni Fẹlá náà ládùúgbò àwọn legend tí wọn fọlórin àmọye àwọn tó jẹ́ pé wọ́n jẹ́ kinní tí wọ́n ń ṣe olórin. Anyways wọ́n lè fi Fẹlá síbò mí anyways ìyẹn tí ẹ̀kọ́ ni mo bá wá ẹ bá wa tẹ like àti love torí àwọn ẹni bíi kan wà àwọn tó jẹ́ wípé wọ́n jẹ́ ẹni tí àwọn ẹlẹ́tanú tí wọ́n fàṣeyọrí tó jẹ́ pé ọ̀nà ìbàjẹ́ ni wọ́n ti ń jẹ ẹ bá wa press love àti like. So ẹjọ́ sì wà ní court bí wọ́n bá dá Òbí léèrè déédéé tán bá dẹ̀ dá wa náà láre pé kí kálukú wa máa lọ síbi tá a ti wá ká pín déédéé gba tí wọ́n dẹ̀ tí ì pín nísìn kí wá jẹ́ kí gbogbo ẹ polúkúlú musu a fẹ́ gba port wa àmọ́ bá a ṣe fẹ́ gba airport wa a fẹ́ gba gbogbo àwọn port wa gbogbo àwọn immigration wa kiri káàkiri gbogbo port wa kiri àmọ́ bá a ṣe fẹ́ gbà wọ́n ti wá fọmọ Yorùbá síbẹ̀ ìyẹn ló máa easy dáadáa láti lè gbà ṣùgbọ́n gbà tán bá kọ́ àwọn jagaba àwọn kan ní orí síbẹ̀ báwo ló ṣe rí gbà. So inú tèmi dùn sí pé bó ṣe pín yẹn I love it thank you so much jagaba fún yẹn ó ṣe. So Muritala Muhammed yẹn ń ló yẹ kán fi ṣe tawó lọ́wọ́ why tí wọ́n lo Port Harcourt ìyẹn ni ó sọ sí mi lẹ́nu tó bu iyọ̀ sí because Port Harcourt ò kì í ṣe ara ilẹ̀ Yorùbá kò yẹ kó rí ibẹ̀ yẹn ibi tí mistake wà nìyẹn bó bá tiẹ̀ wá fẹ́ fi orúkọ rẹ̀ ṣe ti Bọ́lá Ahmed Tinubu airport fine kò sí tó lé mbẹ̀ tó náà fẹ́ make orúkọ ara rẹ̀ kò sí tó lé nínú yẹn but Port Harcourt tí wọ́n wá gbé yẹn lọ at least irú Èkìtì náà ti ní airport now Òṣogbo náà dẹ̀ ti ní airport bẹ́ẹ̀ ni airport kan wà ní Ìdú-Ọ̀ṣun àwọn Èkìtì náà dẹ̀ tún ti ní airport so wọ́n lè pín àwọn orúkọ yẹn sí irú àwọn ọbẹ̀ yẹn so but Port Harcourt tí wọ́n pín orúkọ yẹn sí kò yé mi anyways ó ṣeéṣe kí wọ́n sọ àlàyé ibẹ̀ yẹn nígbà táwọn news media tó jẹ́ bíi Sahara àbí Channel àbí nǹkan kan tó ń bá ṣe analysis lórí ọ̀rọ̀ yẹn ó ṣeéṣe kí wọ́n fa àwọn nǹkan kan tí kò yé wa yọ ńbẹ̀. And then Yola airport Lamido Aliyu Mustafa ń lórúkọ wọn so òun náà lẹ́ ń wò lójú móhùnmáwòrán òní àwọn ní fan Federal Airport Authority of Nigeria headquarter wọn Annex so PMP number wọn lélẹ̀ gbogbo rẹ̀ náà nìyẹn on the 19th of June 2023 all HOD operation subject naming of Federal Airport in favor of some prominent
prominent Nigerians. I am directed to refer to a memo with reference number FMA/FMA/T446/7090/647 dated 1st June 2023, from the Federal Ministry of Aviation of the Nigerian naming of some federal airports after notable Nigeria. Please kindly informed that the underlisted airports have been renamed by the president as the part of reform of the aviation sectors as so. Gbogbo ẹ̀ náà ni a ti fi wọ̀nyí. Wọ́n dẹ̀ ti sign ẹ̀. Please take note and reflect on your memo and the letter by Olatunji Joke M. Mrs. for Director Airport Operation. That is the first news. The first news tí mo mú wá fún yín. No. Idu Osun is airport based. It is not in the Gazette. Okay. Okay. He cannot use it. Use is at all for now for any airport. Okay. Awolowo Seaport outside the Dangote. Okay. Wọ́n ní Awolowo Seaport wà ní after, but okay. Control. All right. Mo ń wo àwọn comment yẹn bẹ́ẹ̀ yẹn o. Thank you for the update. Thank you, Obajobi Titilayo. Ayé yín ó da ẹ̀ ní polúkúlùmùsù. Under the platform of being one of the enlightened program, not violation. God bless you, Baba Mi Ayose. Thank you so much. God bless you. Well done, Joke. Arulogun. Well done, Ma Abdul Karim. Thank you, Abdul Kabiru. Wale Joseph. Baba Mi Julius. Orialade. Mokiyin Kabo Waris Jinadu. Ibitayomi Hajibike. Buhari. Oye Sosin Alade. Thank you very much, everybody, for joining this program. And then ṣé kí ló ní ẹ̀yin rí sí àwọn nǹkan tí wọ́n ṣe yẹn Queen? Kí lẹ lè rí sọ sí àwọn ọ̀rọ̀ yìí? Tí n bá ní kí n sọ̀rọ̀ mi gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ mẹ́mọ̀ pé mo wà frank. Téèyàn bá ń ṣe nǹkan tó good, kéèyàn praise ẹ̀. Téèyàn bá jẹ́ ṣe nǹkan tó tí ò wà okay, èèyàn tún kígbe síta náà ni. So this is a good sign, Lele. I mean, so I am personally impressed. Apart from Titi River State, yẹn tó fún mi ní concern. Bàbá fẹ́ ṣe nǹkan ká kúkú ṣe ká ṣe parí. You know, ká má tún máa sọ ṣe nǹkan tó ṣe pé àwọn èèyàn tún máa kùn sínú. Why should you impose Yoruba name on the Kalabari or the Ijaw people? Ṣé I understand this thing? And that's totally wrong. Ṣé mọ̀ pé gbogbo nǹkan táwọn náà campaign fún nìyẹn nígbà tá à ń ṣe Yorùbá nation pé àfẹ́ Múrítàlà àforúkọ Múrítàlà ní orí gbogbo àwọn airport wa. So apart from that, nǹkan tó fún mi concern nìyẹn. If Tinubu can address that, it's not too late. Wọ́n lè gbé ibi tó gbé Akíntọ́lá sí yẹn kó gbé Awólọ́wọ̀ lọ síbẹ̀ ní Ìbàdàn, because àwa ti ka Ìbàdàn as our capital. Shouldn't case tó bá ṣe pé àwa ní state of our own. So ibẹ̀ ni ò bá ti dá kó lọ. Then àwọn others airport tó ní Èkìtì or tó ní l'Óṣogbo, ó lè wá gbé orúkọ Akíntọ́lá lọ sí ibẹ̀. Ṣé get point nǹkan tí mo, because orúkọ Awólọ́wọ̀ ó ti wà too weighty pé kéèyàn kan overlook ẹ̀ ní ilẹ̀ Yorùbá. No, it shouldn't be so. So even for him to have prioritized Akíntọ́lá over Awólọ́wọ̀, it doesn't make sense to me. So apart from that, eléyìí tó ń repeat orúkọ àwọn Buhari kiri yẹn, ó lè drop ẹyọ kan bẹ́ẹ̀ kó gbé orúkọ Múrítàlá lọ síbẹ̀. Ṣé ó make sense fún yín? Instead of that repetition. So kó gbé lọ, kó gbé ẹyọ kan lọ, kó gbé Múrítàlá, kó gbé orúkọ Múrítàlá lọ síbẹ̀, kó jẹ́ gbé Awólọ́wọ̀ lọ sí bó ṣe Èkó or Ìbàdàn ẹyọ kan bẹ́ẹ̀ tó ṣe. I mean, it's entirely up to him. So I am impressed, but tó bá ti di tọ̀rọ̀ títí bí River State yẹn, I have my reservation. No, I don't think it's right. Port Harcourt ni. Okay, Port Harcourt. Oh no, no, kò ṣe Cross River tún yàtọ̀. River State, then Port Harcourt ni capital. Port Harcourt, okay. Okay, Port Harcourt. Yeah. Àwọn Calabar tún yàtọ̀. Àwọn kìíní, àwọn these are young people, gbogbo àwọn kan bẹ́ẹ̀ yẹn. Calabar, Akwa Ibom.
cross river àwọn yẹn tún yàtọ̀ so river ni state lórúkọ state so Port Harcourt ni capital so ibẹ̀ yẹn nìkan mo ní reservation lé and mo dẹ̀ mọ̀ pé nǹkan tó fi lè mú irú èmi yìí tí mo jẹ́ Yorùbá sọ pé mo ní reservation imagine àwọn tó jẹ́ ọmọ rivers gangan fúnra ara wọn ṣe mọ̀ pé àwọn náà máa ní reservation títí wọn náà ṣe understand nsìn so nǹkan tẹ̀mí yàtọ̀ sí yẹn I think they are okay so and then ibi tẹ́ bá wo gbogbo ibi middle belt yẹn àwọn orúkọ kankan wà tó ṣe pé ó lọ impose láwọn yẹn náà lórí which is I think is not okay tẹ́ bá wo gbogbo orúkọ wọn níbi north yẹn almost gbogbo wọn Fúlàní ni wọ́n irú eléyìí tó gbé orúkọ Fúlàní lórí tó impose orúkọ Fúlàní lé Nasarawa was formerly part of Benue State ẹ jẹ́ mọ̀ pé àwọn ará Benue ò kì í ṣe Fúlàní they are Idoma people and Tiv people ṣó yẹ yín sìn Tiv and Idoma ni wọ́n Tiv are predominant yes. Ó jẹ́ wípé àwọn ó lè sà wọn. No orúkọ àwọn èèyàn Tiv tó wà tó ṣe pé ó wà kíní wọ́n wà dáadáa náà. Ẹ̀bọ̀n yìí Ọ̀kadìgbò wípé Ọ̀kadìgbò yìí. Ọ̀kadìgbò ṣe rí Ọ̀kadìgbò yẹn is from south ṣó yẹ yín sìn so Ebonyi state is an Igbo state Igbo náà sọ bẹ́ẹ̀ so ibẹ̀ yẹn náà ṣe ti rí pé concern wọn bẹ̀ tẹ́ gbé south. Ṣé wọ́n sọ pé Igbo náà sọ pé most of them wọ́n wọnú ara wọn tinú wọn ṣẹ̀ṣẹ̀ no àǹtí tẹ́lẹ̀ kò ṣe gbogbo wọn ló wọnú ara wọn Ọ̀kadìgbò yẹn ọmọ south ni kò ń ṣe orúkọ Igbo. Ẹsẹ̀ kí ṣe Ebonyi yẹn ṣe ilẹ̀ Igbo náà pín mọ́ ni. Ebonyi yẹn ìlú Samuel pa nìyẹn so Igbo ni wọ́n bẹ́ẹ̀ ni Ebonyi state is Igbo ṣó yẹ yín báyìí nísìn. Gombe yìí àwọn Fúlàní lélẹ̀ bíi Brigadier Sakari Lamido Ìbàdàn. Ẹ ti rí pé ẹ̀yin náà ti ń gbọ́ àwọn orúkọ yẹn orúkọ àwọn Fúlàní nìyẹn. Àwọn Dọ́sì èwo tó ní Dọ́sì yìí ṣé Dọ́sì àbí. Kí ni spelling ẹ̀? Dutsese. English ni Dustin yẹn kí ni Spanish surname? Muhammadu Nuhu Sanusi Dutsi yẹn bo ni bẹ̀ yẹn wà lórí mi ò gbọ́. Ṣé airport? Mo ń béèrè pé ṣé airport àbórúkọ èèyàn ni? No airport ni. Mi ò gbọ́ rí mi ò gbọ́ rí ó possible kó ṣe pé wà lọ́dọ̀ àwọn ilẹ̀ Igbo. No ilẹ̀ Fúlàní lélẹ̀ Sanusi Nuhu Sanusi yìí ọmọ Fúlàní àwọn Haúsá lélẹ̀ náà. Orúkọ airport yẹn lèmi sọ báyìí sìn. Bẹ́ẹ̀ ni Dọ́ksè ó fọ́ ní gan. Dọ́ksè. Irú Benin airport yìí ọba Kesua. Former. So and then Majuku irú Katsina yìí nísìn Hassan Usman Katsina ló wà bẹ́ẹ̀. Ṣé mọ̀ pé àwọn yẹn sì Fúlàní ni wọ́n Katsina is Fúlàní. Màdúgùrí náà Màdúgùrí nísìn Buhari ló gbé sí Màdúgùrí náà fi síbẹ̀. Ṣé irú yẹn ń sìn ẹni sùúrù yẹ kí n sọ̀rọ̀ mi bẹ̀ yẹn ṣé rí irú Maiduguri yẹn sìn ṣé mọ̀ pé that is the capital of Borno state àwọn Kanuri ìdẹ̀ni ló wà ń bẹ̀ yẹn nígbà tí a bá gbé Fúlàní tẹ́ lọ impose lórí àwọn Kanuri ẹ jẹ́ mọ̀ pé nǹkan tó da north ìlú gangan nìyẹn ìjà láàrin àwọn Kanuri àti Fúlàní àwọn Fúlàní fẹ́ dominate. Haúsá lélẹ̀ kì í ṣe Fúlàní. Ta ni? Ẹni tí wọ́n pè ní Maiduguri Buhari ni Fúlàní ni Buhari. Òun náà ni mo sọ pé àwọn Kanuri ni wọ́n ẹtíkẹ́ẹ̀tì kan tí mo tún láti sọ sí ṣárí north ìgbà tí wàhálà north máa bẹ̀rẹ̀ ó bẹ̀rẹ̀ láàrin àwọn Fúlàní àti àwọn Kanuri ṣó yẹ yín sìn so àwọn méjèèjì ó fẹ́ dominate north ṣárí gbogbo from there ó bẹ̀rẹ̀ sí ní di pé ó ń di nǹkan mi ó ń di Boko Haram ó ń di herdsmen ó ń di gbogbo ẹ̀ ṣó yẹ yín sìn so wàhálà wà láàrin Kanuri àtàwọn àwọn méjì ló fẹ́ jọ dominate north. Okay, world citizen, thank you. Wọ́n ní Dutse is the headquarter of Jigawa. God bless you. Wọ́n ní Jigawa ni. Okay, Dutse. So ẹ máa wo Jigawa is Kano state bẹ́ẹ̀ yẹn báyìí nísìn. Kano state, Kano. Ṣe Kano state, Kano nìyẹn. So wọ́n pín kúrò nù. Wọ́n yọ kúrò nù Kano. So ṣọ́rí ẹ̀yìn sìn so ẹ máa rí pé àwọn Fúlàní lórúkọ àwọn tó ń mú ibẹ̀ yẹn náà tún fún mi constant tẹ́ bá fẹ́ reform ẹ kúkú reform ẹ̀ tán pátápátá orúkọ akú lọ gbé orúkọ títí wọn kọ́ gbélé ibi kíní títí wọn ẹ máa rí pé reservation máa ṣì wà especially Benue state yẹn ló fún èmi ní concern because these people are very very reluctant tó bá ti dọ̀rọ̀ Fúlàní ẹ mọ̀ nǹkan tí Fúlàní ti ṣe fún wọn bẹ̀ yẹn wọn ò like wọn A to Z
ọ̀pọ̀ they are ethnic group méjì mo mọ̀ tó wà bẹ́ẹ̀. So many two ethnic groups mo mọ̀ tó wà bẹ́ẹ̀. Idoma, ṣóyẹ yín sìn, then Tiv. Àwọn Tiv yẹn they are predominantly Christians. Then àwọn Idoma yẹn Muslim ló pọ̀ jù nínú wọn. Ṣóyẹ yín sìn. Nítorí pé wọ́n wà ní middle belt, àwọn náà máa ń sọ Hausa, but wọ́n ní language títí wọn. Hausa yẹn is just secondary language, ṣóyẹ yín sìn, but they have their own language. So ẹ̀yin wo gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ ní Benue State láti ìgbà tí Buhari ti wà ń bẹ̀ for the last 8 to 10 years. Ẹ tún wá gbé Fúlàní, ẹ tún gbélé wọn lórí bíbẹ̀. So ìyẹn náà fún èmi náà concern. It's not okay. Ṣóyẹ yín máa ń sìn. So mo tún ti sọ nípa títí Maiduguri, which is Borno, ibi tí Shettima ti wá nìyẹn. They are Kanuri, they are not Fulani people. Ṣóyẹ yín sìn. Because tí mo rí bẹ̀ ni pé kán tó lè gbégbèsè yìí. Wọ́n á ti ṣe meeting, wọ́n á ti ní kán lọ mórúkọ wá. Tinubu kàn lè dédé kọ́. Torí ẹni tó ṣe kinní yìí, ẹni tó jẹ́ ọ̀gá wọn ni eléyìí. Àwọn tó jó lórí níbẹ̀ yẹn. Well, ṣẹ́yìn mọ̀ bóyá Fúlàní lọ̀gá wọn. Ṣẹ́yìn mọ̀ bóyá Fúlàní lọ̀gá wọn. Kí lẹ expect? Ọmọ Yorùbá ni, Yorùbá ló sign rẹ̀. Yorùbá lè òun lè sign ẹ̀ bọ̀ òun kọ́ ló mórúkọ, trust me. Òun ṣé òun ló máa mórúkọ. Bọ̀ tó yẹ kó rí òní nísìn. Ẹni tó jẹ́ director airport operation lélẹ̀. Ọlátúnjí Jọkẹ́ obìnrin. Ó lè bọ̀ kò kọ́ lọ́dọ̀ kò ń ṣe òun máa mórúkọ. Ṣé rí ọ̀rọ̀ orúkọ yẹn ó máa le díẹ̀. Ẹ má jẹ́ kí n tàn yín pé kò ń ṣe Tinubu nìkan gan ló mórúkọ yẹn. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu pé kí Tinubu tó di president lọ ti mú àwọn orúkọ yìí. Wàláì, mo sọ fún yín. Gbogbo nǹkan tó ti negotiate nìyẹn. Ṣóyẹ yín sìn. So nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn. So téèyàn bá fẹ́ ṣe reform. Mi sì gbádùn gbogbo ti Yorùbá yẹn tí ò tiẹ̀ sí Fúlàní kankan bẹ̀. So tó bá fẹ́ reform, ká kúkú reform ẹ̀ tán. Ṣóyẹ yín báyìí, ẹ kúkú ṣe é tán, ẹ ṣe parí, kò ṣe resentment ẹ máa ń impose different ethnic group lórí àwọn tó kù. Bẹ́ẹ̀ ni, irú tẹ́ bá wọnú Taraba State yẹn sìn, Taraba State 99% not lower but 99% they are Christian. Wọn ò jẹ́ kí n ṣe Fúlàní, Christian ni wọ́n. 100% and 99% they are Christian. So ṣe mọ̀ yẹn wọ́n wà careful orúkọ téèyàn fẹ́ lọ impose mi bẹ̀yẹn nígbà tẹ́ bá lọ impose Fúlàní lé wọn lórí táwọn àwọn yẹn náà tẹ̀ wọ́n dẹ̀ hate Fúlàní bí ẹni máa fẹ́ kú báyìí. So yẹ yín máa ní sìn. So gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn ẹ ti rí gbogbo nǹkan bẹ́ẹ̀. So Nigeria is a very big kíní tó ṣe pé honestly if one is not careful gbogbo ẹ̀ ó wà dedicating sí any mistake kékeré kan báyìí ó lè fọ gbogbo ẹ̀ pátápátá. Ṣé ẹni ó kàn dúró Nàìjíríà kàn dúró fún trigger effect ni nǹkan kékeré kan báyìí ó lè jẹ́ kí gbogbo ẹ̀ kó lánú. Ṣóyẹ yín báyìí nísìn. So tèmi nìyẹn kò gbọ́dọ̀ máa jẹ́ one ethnic group ṣá ẹyọkan ṣá and tí a fẹ́ wo nǹkan tí Tinubu fẹ́ ṣe nípa títí Lagos State yẹn because you can't continue to have Muritala bíbẹ̀ yẹn o ti ṣe gbogbo reform yẹn tán o ti jẹ́ ká mọ̀ pé o ti reform tán o ti sign ẹ̀ so kí ló dé tó ṣe yọ ti Muritala yẹn kúrò bẹ́ẹ̀. Only after all we are not Fulanis. Ṣóyẹ yín sìn orúkọ àwọn Fúlàní tẹ́ ti kó ní north yẹn gan ti pọ̀ jù. So just take out that Tinubu tó bá fẹ́ ṣe àṣeparí. Ṣóyẹ yín sìn kò ṣe kó máa ṣiṣẹ́ láàbò. Kò ṣe kó máa ṣiṣẹ́ láàbò. Àwọn dangerous gbogbo eléyìí tí Tinubu yẹn ṣe ń sìn right. Bí gẹ́gẹ́ bí mo ṣe sọ àwọn kan wà tó bá ṣe ká praise ẹ̀ tó bá jẹ́ tó ń ṣe nǹkan tí ò dáa ká condemn. Kò tí gbé the main kíní waterway bill yẹn Tinubu ti sign ẹ̀ pé ó máa implement it throughout Nigeria. So gbogbo eléyìí tó ṣe ń ṣe yẹn ó fi ń tù wá lójú ni because the main tó máa bà nǹkan jẹ́ ó sì ń bọ̀ lẹ́yìn. Yes ìyẹn ó jáde máa announce ẹ̀ wọ́n kàn máa pass ẹ̀ secretly wọ́n á wá sign ẹ̀. Tinubu ti sign ẹ̀ pẹ̀lú àwọn Fúlàní ó wà láwọn nǹkan tó negotiate waterway bill pé ó máa implement ẹ̀ throughout Nigeria. Ẹ jẹ́ mọ̀ mí nìyẹn gbogbo ẹ̀yin tẹ́ bá ní ilé even 10 kilometers from the water wọ́n máa lé yín wọ́n máa gba gbogbo lẹ́yìn lọ́wọ́ yín a ṣe pé Fúlàní ló máa dominate gbogbo ibẹ̀ so má fi airport tiwa lójú àfẹ́ gbogbo yẹn. Then lára negotiation náà ni pé Shettima òun ló máa take care security. Ṣé I understand me say so that means pé tó bá ń pa Yorùbá lọ Tinubu ò ní lè sọ̀rọ̀ tó bá ṣe pa Yorùbá lọ. Ẹ jẹ́ ká máa wo fíìmù lọ ẹ jẹ́ ká máa wọ ṣe rí tí a bá ti rí news lé lórí because me nífẹ̀ẹ́ ká guest anything news tó bá ti wà níta táwa bá ti ní lọ́wọ́ kódà kan mọ́ ti gbé síta tó bá wà lọ́wọ́ wa we will talk about wọ̀ pé kéèyàn wà imagination lé lórí dó àti mọ tó ń bọ̀ but èmi máa fẹ́ ká ní news ká lè fi back up ẹ̀
kó tó di wípé èèyàn máa sọ ọ̀rọ̀ yẹn síta pé ó ṣe nǹkan báyìí ó máa ṣe báyìí a sì wo bí fíìmù yẹn ṣe ń lọ bọ̀tẹ́lẹ̀ tó ṣe lọ́wọ́ yìí àwa sì ń sọ lọ lọ́wọ́ èmi sì ń sọ yìí airport yẹn náà wà ní àwọn èmi láìkí ẹ ó dáa o but èmi á fẹ́ kó complete tó bá fẹ́ ṣe kó ṣe parí èmi láìkí èmi á fẹ́ èmi á fẹ́ kó ṣe parí kó change ti tèkó yẹn. gbogbo pọ́ọ̀tì tó kù ẹ jẹ́ kí kálukú máa lọ kí gbogbo àwọn tó wà ń bọ́dà yẹn ẹ jẹ́ káwọn Fúlàní máa lọ sílẹ̀ wọn kó lọ máa sọ bọ́dà wọn ẹ jẹ́ kí Ìgbò tó bá wà bí kó máa lọ sọ bọ́dà wọn ẹ bá wà fà wọn ọmọ Yorùbá sílẹ̀ Yorùbá kán máa sọ bọ́dà yẹn so that á lè easy fáwa láti ní kẹ bọ́ta káwa lè mọ̀ bá ṣiṣẹ́ èmi láìkí ẹ bẹ́ẹ̀ o ẹ bá wa máa ṣe bẹ́ẹ̀ torí mo ti jẹ́ kí gbogbo pa mi pin mo ti sá eré títí ẹ jẹ́ kó wà bẹ́ẹ̀ yẹn àti pé ká má dẹ̀ fi ti sentiment sí ẹ jẹ́ kí Ìgbò kó wà side Ìgbò gbogbo pọ́ọ̀tì tẹ̀ ẹ̀jẹ̀ ṣe yìí ẹ má impose another person lé wọn lórí ẹ jẹ́ kó jẹ́ Fúlàní kí Fúlàní Ìgbò ó ṣe orúkọ ẹ̀mọye orúkọ tó yẹ pé ó wà lára àwọn ti Ìgbò bọ̀kẹ́ máa fi Fúlàní ẹ mọ̀ pé ẹ̀ẹ̀mọ tí wọ́n mọ tó ṣẹlẹ̀ tẹ́rí ilẹ̀ Ìgbò tẹ̀yìn sọ yẹn mọ̀ gbàgbé pé nọ́ọ̀tì wà ní sáàdì ilẹ̀ Ìgbò. àwọn nọ́ọ̀tì wo. apá kan Muslim ni wọ́n. níbi bo. nílẹ̀ Ìgbò. no àwọn wo. Muslim wà nílẹ̀ Ìgbò irú àwọn Aisha Yusuf ní ìsìn. no aunty Tani no ẹ má get it wrong àwọn wo. Igbo àwọn typical Igbo there are 5 states ẹni sùúrù typical Igbo there are 5 states Anambra, Enugu, Ebonyi state, what other states? Imo state, Yeti Dikeri, and then what other state? One other state, Abia state, Odimaru. So those are typical Igbo states. Maruni is state Igbo. So you see what they call Ebonyi, Abia, Malambra, Enugu. Àwọn side ibi kan wà ńbẹ̀ irú àwọn Aisha Yusuf ṣe ṣe àmọ́ Aisha Yusuf. Ṣé ọmọ Edo state ni now? Edo ni now. Edo ti Yorùbá now. Edo was formerly part of ilẹ̀ Yorùbá kó tó di pé wọ́n pín wa. Bẹ́ẹ̀ ni ọmọ Edo ni Aisha Yusuf yes. Àwọn yẹn lọ ní tẹ́bádé Auchi ní Edo state they are Muslims. So ìyẹn la máa fi mọ̀ pé ṣẹ́rí Edo state tó ń pè ní Bende was formerly part of ilẹ̀ Yorùbá. Wọ́n yọ wọ́n kúrò ni. Ṣé yẹn sì ẹ jẹ́ mọ̀ pé Muslim wà lọ́dọ̀ àwa Yorùbá so nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn so tẹ́ bá wọnú Edo ẹ máa bá Christian náà bẹ tẹ́ bá wọnú Delta gan tẹ́ bá wọnú Edo ẹ máa bá Yorùbá tẹ́ bá wọnú Delta gan ẹ máa bá Yorùbá níbẹ̀ nínú Delta àwọn ìṣẹ̀kírì yẹn báyìí sìn ẹ mọ̀ pé ìṣẹ̀kírì Yorùbá ni wọ́n orúkọ Yorùbá ló ń jẹ́ ṣé yẹn báyìí nísìn orúkọ Yorùbá ló ń jẹ́ so tó bá ń sọ̀rọ̀ tẹ́yìn sọ̀rọ̀ ẹjọ́ máa gbọ́ ara yín báyìí Yorùbá lẹ jìjọ ń sọ ẹ máa gbọ́ wọn báyìí tó bá ń sọ̀rọ̀ ṣé yẹn sìn so ṣe ni pé wọn kì í ṣe Ìgbò àjẹ́ láwọn Yorùbá náà wà bẹ́ẹ̀ èdè wọn yàtọ̀ wọn ò ń ṣe Ìgbò àtún ní àwọn other ethnic groups níbi àwọn Ishan wọn wà ní kínní àwọn Ishan wọn wà ní Edo wọn kì í ṣe Ìgbò ṣé yẹn sìn so nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn táwọn obìnrin míì gan bá ń sọ̀rọ̀ ẹ máa gbọ́ èdè wọn díẹ̀díẹ̀ ẹ mọ̀ pé èdè àwọn obìnrin ó yàtọ̀ sí Ìgbò wọn kì í ṣe Ìgbò so oríṣiríṣi ẹ̀ka máa sọ pé Yorùbá ẹni tó ń pè ní Yorùbá láwọn tó ń sọ èdè Yorùbá tó jẹ́ ọmọ Yorùbá gangan ṣé yẹn nísìn bẹ́ẹ̀ náà ní Ìgbò náà so wọn kì í ṣe irọ́ mo mọ̀ bẹ́ẹ̀ pé àwa Yorùbá bá ṣe máa ń ṣe nìyẹn tá a bá ti gbọ́ Cross River wọn á ní ọmọ Ìgbò ní Calabar àlọ́mọ Ìgbò eléyìí àlọ́mọ Ìgbò but ṣe mọ̀ pé èmi ní wọn lọ́rẹ̀ẹ́ so wọ́n jẹ́ hate tẹ bá pè wọ́n nígbò báyìí wọ́n fẹ́ lè ṣépè fún yàn wọ́n á máa sọ fún pé stop it I'm not Igbo this or that I'm from here so èdè wọn jẹ́ yàtọ̀ orúkọ wọn from their names gan ẹ máa mọ̀ so wọ́n yàtọ̀ síra wọn. ẹ ṣé gan ni ìyá wa ẹ ṣé fún ntẹ ẹ sọ fún wa ẹlẹ́ẹ̀kejì tí mo ní mo fẹ́ mú wá tẹ́ bá gbọ́ news yìí wọ́n jẹ́ kó yé wa pé Tinubu policy ya ọ̀ má nìyí kí tẹ̀ lórúkọ ẹ̀ náà ẹ jẹ́ kí n wo orúkọ má nìyẹn Isa Yuguda has claimed that the nnpc is involved in subsidy scam. Ṣé ń gbọ́? Bẹ́ẹ̀ni, mo ń gbọ́ yín. President that was former president that he was trying to making money on the fuel subsidy, and nnpc is the part of the scam. Former governor Isa Yuguda ló sọ̀rọ̀ yẹn. Okay. Ṣé ẹ rí pé ó le díẹ̀?
ṣé mo pé fake tó lọ Buhari ghost tó wà ńbẹ̀ ghost mẹ́ bẹ́ẹ̀ni wọ́n ná make owó lórí epo àbí èbó tó sọ fún bẹ́ẹ̀ni mo gbọ́ nnpc wọ́n láwọn náà wà lára àwọn géèmù yẹn mo ń sọ náà bẹ́ẹ̀ni tẹ́ bá rántí of recent nígbà tí Tinubu wọlé tó yọ bó ṣe yọ oil subsidy tẹ́ bá rántí pé director nnpc ó travel lọ sí side gbogbo ní ọ̀bọ delta ẹ dẹ̀ rí Tompolo ló lead ẹ ṣáà mọ̀ ẹni tó ń pè ní Tompolo yes bẹ́ẹ̀ ni ẹni tó gbé contract yẹn fún nìyẹn pé kọ́ lọ bá wọn trace bó ṣe ń lift àwọn epo yẹn ṣe mọ̀ bó ṣe ń gbé wọn sá nígbà táwọn yẹn máa jáde pẹ̀lú result investigation wọ́n jẹ́ sọ pé nnpc is directly involved and àwọn military generals àwọn tẹ́rí tó resign yẹn wípé they are directly involved pé àwọn gan-an ló wà lára àwọn tó ń jí epo gbé. After then subsequently la rí Ansari tó lọ sọ́dọ̀ Tinubu tó lọ sí Aso Rock ṣe rí pé òun náà jẹ́ sọ the same thing wípé àwọn tó ń jí epo gangan rè and then a lè doubt àwọn guys yìí because they are heavily involved a mọ̀ pé àwọn ló ń ṣọ́ epo ibi bẹ̀ yẹn wọ́n mọ̀ nǹkan tó ń lọ wọ́n mọ̀ nǹkan tó ń wọlé wọ́n mọ̀ nǹkan tó ń jáde so àwọn boys yẹn gan ló lè fún wọn ní real information wọ́n jẹ́ ti gba real information Ansari ti sọ títí ẹ̀ Tompolo náà jẹ́ ti sọ títí ẹ̀ pé àwọn tó wà involved rè so definitely so definitely èmi àbẹ́yìn ẹ̀ kò lè déédéé lọ sídìí epo kẹ́lẹ́ ẹ fẹ́ lọ jí epo ṣóyẹ yín sìn ó gbọ́dọ̀ jẹ́ àwọn mafia ṣóyẹ yín sìn àwọn tó ń pè ní mafia then we have all this àwọn tó ń pè ní àwọn elite náà ló ń jí epo ṣé ọ̀rọ̀ mi yẹ yín sìn àwọn elite náà ló ń jí epo àwọn politicians àwọn leaders wa àwọn tó wà nídìí ẹ̀ náà nìyẹn so bó ṣe rí gangan nìyẹn. ok ẹ jẹ́ kí n play fídíò. Ẹ jẹ́ kí n play fídíò ọ̀rọ̀ yẹn ká jẹ́ ká gbọ́. Tẹ̀gbọ́n tó wí bẹ́ẹ̀ ó ní whether you campaign for me you did not campaign for me I am the president àti gbà á gbọ́. Work on your behalf and make Nigeria a turning point for prosperity. We will change the financial system. It will work for you. Thank you for coming on today. Thank you. Well, part of what the president said, if we could just even go through some others, yes, you've heard some of what he says there, that they will make the financial system work for Nigerians. But he also did say that, look, under the former CBN governor, the financial system was rotten, and then few people were making bags of money. He also did say the subsidy on petrol needed to go because it was making a few people rich, and then several others couldn't benefit from it. And after which he said, look, we will cleanse this financial system. We will make sure that that financial system works. So those are some of the comments of the president there about that system. Yes, they've gone ahead and taken some policies, policy decisions. We'll talk about that impact. But about what you have heard him say now about the financial system, were you surprised at all? Well, thank you very much, Amberin. I think Mr. President wouldn't have said anything better. Maybe I will start with the issue of subsidy first. This has been a very, very serious issue, or issue that has been so much talked of. And it was maybe a motion without movement. It was just a talk show, and then, government didn't have the political will to address the problem.
I was privileged to serve as the chairman of the subcommittee 2008 and 2009 under the economic meltdown. I was one of the members, 3 of us governors and some other members with Mr. President as chairman. So I chaired the committee on subsidy and everything about the subsidy regime, and then the scam in the subsidy regime was discovered by my committee. And of course, since then, recommendations were made, which unfortunately were never implemented, and it's very sad. I'm sad to let Nigerians know that from what I saw, we came across situations where subsidy was claimed on pipelines that never existed. You just claim that I would have pumped X amount of, either finished products or crude, maybe from Kaduna, from Warri to Kaduna. By nnpc making this claim? Of course, who else is doing it? Oh dear. Those that pump and those that are in the subsidy scam, they just fill papers, invoices, and they claim subsidy on it. In fact, there was an instance of a pipeline that was supposed to exist between Lagos and Warri. And tons of monies were collected on subsidy on a pipeline that never existed. This is Nigeria for you. But I thought they were telling us that it is marketers and some other persons who are perpetrating the fraud. So nnpc is involved? They are all involved in these things, all of them. All of them. And I must say, sadly also, you see, I mean, there's no doubt about that. It's that part of it that is actually goes for the subsidy. We go subsidizing Sub-Saharan Africa and Central Africa because the bulk of these products are smuggled out of this country. Then who is subsidizing who? Wait, that report that you spoke about nnpc, all of them being involved, was it submitted to the government? Of course it was. Government knows about this? Of course, yes. And attempts were made, but I'm telling you, it can be very frustrating in Nigeria to implement policies, especially where there are interest and a cabal that exists. Just similar to what you have as this bunkering issue. Something not, it can be stopped, but you can't stop it. It can be stopped, but the political will to stop it is not there. There are so many interests that are involved there. And that's what is leading Nigeria to where we are today. That at a point in time during the Jonathan regime, I know we hardly were pumping up to 1 million barrels a day. And the prices kept crashing. Then how do you manage the economy that is dependent on oil? So the subsidy regime, like I said, should have gone way back in 2012, 2013. Should have gone. Any person that is shouting subsidies are going to affect that, this is a selfish person. A person who is connected to the scammers that are killing this country. What you've said is very shocking to a lot of Nigerians. Much as you say you are sad to tell, but yes, it's important that Nigerians know. And that means that all this while, the previous government and previous governments have been lying to Nigerians about this subsidy matter. I think so. They didn't have the political will to take the decisions to remove it. All this, they say, IMF is pushing us, IMF is that, World Bank is that is not the issue. In fact, I have one of my friends who is in the oil industry. We traveled to China with him, one of the presidents of Nigeria. He told me, my brother, because we were discussing the subsidy issue, say, I'm a member of the economic team of Mr. President. And when I went for a meeting, I told him, Mr. President, I called him by the side. I said, Mr. President, please remove this subsidy. He said, we are tired of making money. What? I'm telling you to God Almighty. He said, we are tired of making money, Mr. President. Remove this subsidy. Because he is a patriot and he's seen the scams that are going on there. Goodness. And he told me, he's alive today. You talked about the recommendations that were made. The recommendations made in that report.
What were the recommendations? Well, the recommendation was to remove the subsidy and some steps to address some of the problems associated to, making the product, expensive as it even lands. At a point in time, ships line of over 60, 70 ships lining up in the high sea, trying to come in to dock and then discharge in Atlas Cove the fuels. They spend an average of 2-3 months. And we pay demurrage. The country pays close to about $100 to $150 million every month. In the report, we suggested that there should be a floating barge, maybe that can carry fuel, up to maybe 4, 5, or 10, or even 20 ships. We can have a floating barge that can store that. And then we have barges coming to pick and then discharge at Atlas Cove. He said no, because people are making money out of it. So I believe we have seen, God works wonderfully. We have seen a solution in a president that can do it. He can really do it because he knows the problems and he knows the solutions. And he's been a businessman. So, and he's from the commercial center of Nigeria. And he made Lagos what it is today as a medium-income economy. So he knows he knows all the crooks in the country. Help us understand this a little bit more. Won't your friend then say that they were tired of making money, understanding the scam? So did he tell you, why didn't the president go ahead and remove it? Because if he had that first-hand information, he should have acted, the former president. I'm sorry, my brother. The president may not have done it because of the entrenched interest. It could even be at the risk of his life. But at least the president of Nigeria is adequately protected. If I were him, I would have bitten the bullet and taken the decision. So let hell fall, because the poor man out there is suffering and dying of hunger. And we are busy feeding on them in collaboration with foreigners. But the risk of his life may not be tenable because he's very well protected as president. Yes, so I'm just wondering. Probably, the whole thing was maybe shrouded in something very cloudy that you cannot understand. Because why are you a worker? Why are you? You are there to take decisions on a daily basis. And this decision can be right or wrong. You have the right to take those decisions. And you see a good decision, you'll be afraid of it. Even the question of removing this devaluation. At the point in time when we didn't have enough, revenue coming in, we had that Paris Club, that during the Jonathan's time. We urged him to devalue so that more money can come into the system and fund, debts that we have locally, so that the economy can move. But you are owing, you have a means of payment, you are saying, no, you will not take the decision. These are the kind of traps that we find ourselves. We'll also talk about that bit, but just a little more on this subsidy, because I think my colleagues still have some questions on that subsidy before we come to the financial sector. So, wouldn't it be appropriate for this? Oh, yeah. Yes, mind ṣe lè bá mi gbé orúkọ kíní airport tẹ gbé jáde bó ṣe sign ẹ bó ṣe ṣe kíní yẹn mo fẹ́ sàn kankan níbi ibẹ̀ just brief me just 1 minute. Yes, ẹ ṣeun gan. Oh, no need. Yes, ẹ ṣeun gan ni, God bless you. Ṣe rí nǹkan tí mo ṣe ní kẹ́ ṣe gbé jáde ni wípé ẹ máa rí i pé wọ́n ti finalize gbogbo kíní. So finalize ẹ yẹn wọ́n ti send ẹ sí àwọn airport authorities òun lè ṣe rí táwọn náà gbé jáde. Ṣé yẹn sìn láti notify public pé nǹkan tó ń ná rèé pé this is the new development. So definitely ó mì pé wọ́n ti complete reform tó fẹ́ ṣe nípa ọ̀rọ̀ airport. So that means pé wọn ò ní change orúkọ tó wà ní Lagos State yẹn. Ṣé yẹn sìn tó bá ti finalize ẹ̀ wọ́n ní tí gbé jáde wọ́n ti finalize ẹ̀ ó ti ṣe tán lọ́ ṣe notify our public. Àbí kí lẹ́rí sí nǹkan tí mo sọ? Yes, so wọn ò ní change ẹ̀. Àbí kò yẹ yín nísìn. Ló bá yẹ kí wọ́n bẹ́ẹ̀ fi sí wọ́n á ti fi sí wọ́n á lè ṣe kó fílẹ̀ fáwọn ìgbà kan tó yọ létà. So ẹ ṣeun gan, a lè continue láti máa wo kíní yẹn lọ. So ṣe àjẹrí gbogbo nǹkan tó ń san bíbẹ̀ yẹn kò ní because ẹ ti mọ̀ pé àwọn mafia àti àwọn tó ń pera wọn ní kaba àwọn náà wà behind gbogbo kíní. Èèyàn kan ò lè jí odindi epo gbé. Sẹ́rí àṣírí kan wà nílẹ̀. Sẹ́rí mo rí information kan wà lọ́wọ́ mi tí mo máa ṣe tá a máa fi ṣe program lọ́la lórí ọ̀rọ̀ owó tí àwọn Emefiele lè gbé. Ẹ̀rí ti wà nílẹ̀
nínú ẹ kí Tinubu gbọ́n yọ o ṣe rí bí Tinubu ṣe ń gbọ́n àwọn èèyàn yẹn lọ evidence wọn ti wà nílẹ̀ tó bá dọ̀la màá play àwọn fídíòsì kan fún yín mi lè ṣe pọ̀ mọ́ tèmi mi ìfẹ́ máa jókòó púpọ̀ mọ́ torí ẹsẹ̀ mi bá ti lè jókòó bí ẹsẹ̀ mi mọ̀ wú lórí jókòó nítorí ẹ̀yìn gó mọ́ ro mi mi jókòó púpọ̀ mọ́ okùn Tinubu ilé wa kú ayékù bú mi last náà ni ẹ jẹ́ máa play fídíò tá à ń gbọ́dọ̀. President, this government to then say, look, haven't seen the kind of mess, because if you use the word rotten for the financial sector, I wonder what he will say about the subsidy regime, because he will know a thing or two about it. Should he then say, look, it doesn't matter whether we're on the same party or not, we have to probe deep into this, and all of those who are found guilty, yes, they have to face the music. That would have been very excellent. But I must say, with all sense of decency, those involved, I believe, should not go free. There is no how a country like Nigeria, over 200 million people, you have close to about 90% under the poverty line. You cannot explain it. When one person is owning yachts all over the world and keeping all sorts of rubbish outside Nigeria, feeding fat on the death of our people, hunger of our people sleeping with their children without food, no conscience whatsoever. And I want to assure you that presently what we have is the structure of the economy. You can hear the president talking about the economy and, of course, the challenges in the economy. Now, last year, my colleague, Mr. Kabwezi, who was my ED now, and I handed over to him when I was appointed minister, the DG budget, he alluded to the fact in a seminar workshop, sometimes last year, that 97% of our monthly revenue is dedicated to debt service. 97%. And what does that translate to? Do Nigerians know the meaning of that? It means that you have only 3% of your revenue to service government activities, recurring and capital expenditures. So, but the point I'm trying to make is that today, what other alternatives is left for Tinubu to run Nigerian economy? Apart from the fact that what do you call it, the palliatives that we're talking about, and of course, the subsidy regime that we're talking about, the mere fact that it's a scam itself is enough to remove it. But then now the challenge is, where is he going to get the money? So let's just to fund government. Let's go back a little bit, still on this subsidy thing. I know that some of the recommendations that had been made were that the refineries should work. At one time, the refineries were even privatized, and that was reversed at the same time. Yet, more money is going there to what they call turnaround maintenance of the refineries. What's the situation in that angle? Now that the subsidy is even out, would that even be looked at all? Well, as far as we are concerned, we were part of the government. We saw how, contracts were awarded for turnaround of, the refineries, and all sorts of investment in pipelines. And so it's just a question of who is doing what and where are the deliverables after having paid the monies. Where are the refineries? Nigerians are not even asking questions. And there was, to my knowledge, there is no refinery that was ever turned around and did work. Even if it did, maybe it didn't work for more than 2 or 3 months and it went down again. Even with all the billions that were put for turnaround maintenance? Yes, exactly. If you were doing that, where there are refineries today? How many times have you heard of Wari refinery turnaround? Oh, yeah. How many times have you heard of Kaduna refinery turnaround? In the first instance, why should they die? I have a Mercedes car I bought when I was a very young boy after finishing university, way back in 1982. I bought a Mercedes 200, Kumbo. It's still there. The engine is never opened. I've just always changed engine oil, and I'm still driving the car. Which means that if these refineries were maintained, nothing will stop it nothing will stop them from working up till now. But where are they today? Let's bring in our colleagues in Lagos. And that is even responsible for all these massive imports of finished products come and finish our country. And they have no heart. They have no heart. These people they are just heartless. Go ahead, guys.
Uh, I've heard that expression, subsidies is scam, time and again. A former president, before he came in, had said it is a scam, but he came in and seemed to uphold and even, hold on to that scam for the length and tenure of 2 terms, only leaving the final removal to the incoming administration, which has now been done. Labour has also said subsidy is a scam. But during the period when subsidy was at least full blown, some say there's still subsidy anyway, it's just not removed totally. But during that period, people could still go to buy petrol for lesser than the amount they're buying it now. So help Nigerians understand that statement. Subsidy is a scam. At what point is it a scam? Because there are different people involved. There's government, there's the Ministry of Petroleum, there's nnpc, there's marketers, retailers, and all of that. At what point is subsidy really a scam? Let's demystify this expression if we can. Well, yes, please go ahead. okay, thank you very much. Well, by ordinary English definition of a scam, me and you precisely know what it is all about. It's a fraud. Somebody is being shortchanged, and diversions from of money that is meant for an activity is not meant for that activity. So, like I said earlier, we are subsidizing Sub-Saharan Africa. So we are bringing in this fuel as an elevated cost, and then half of it is exported out. But this same group that are supposed to keep this fuel in Nigeria, is that not a scam? It's a scam. Is that patriotism? Are the people doing their job? Are the customs doing their job? Are other agents, security officers that are supposed to keep our borders, closed and sanction those who are smuggling our products outside the country, doing their job? Nígbà tán bá fi Now, síbi secondly, tẹ́tẹ̀ I bá told ṣiṣẹ́, you báwo ni wọ́n that sì ní máa kọ́ àwọn when I nǹkan tí chaired ò that dá wọlé committee on fáwọn subsidy, èèyàn. which uncovered the scam in Nigeria, we found out that subsidy was claimed on pipelines that never existed. In fact, forms are just filled, invoices are just filled and sent to nnpc, and subsidies are paid. And to who are they paid? To the marketers. Because you must be an insider to be involved in investing. Is that not a scam? Now, we are enjoying. Yes, we know we use petrol and gas, to drive our mobiles up and down, up and down. Now, if you look at the population of the country, yes, we appreciate that we must use what is the ratio of those car owners to non-car owners in Nigeria? So is it worth for us, we car owners, to be subsidized while the poor man on the street has nothing to be, no subsidy for him? Because if you say maybe it will translate to reduced transportation costs, I don't think that is the story. So we can go on and on to confirm and prove beyond reasonable doubt that the whole thing is a scam. And it can be sustainable. If, for instance, Saudi, who is producing maybe 10, 15 times more than Nigeria, the local consumer is consuming his own maybe 1 liter, maybe for about $1, or even slightly more than that. And you here in Nigeria, we are consuming it for, I think you are just living in a kind of trance. You are not facing realities. Right, so quick follow-up. So these are the situations that, of course, makes it. Pardon me, quick follow-up. Just, the point has been made, but just to reiterate it and hopefully get a proper handle on it. So 8 years of a government. Yeah, the Jonathan administration tried to remove subsidy 2012. It was met with lots of criticism, protests. The government had to step back. And you are the chairman of the board of trustees of the APC
professionals forum. It's essentially like a think tank of professionals in Nigeria's ruling party. It's been in power for over 8 years. So seeing that subsidy scam persist year 1, year 2, year 3, up until year 8, why didn't we see, I don't know, major protests? Why weren't issues raised to the government in power, which was headed by your party, that we cannot continue with this scam? It has to stop now, except we're saying that we saw clear injustice, clear scam going on, and we allowed it. Well, the government was maybe went out borrowing and trying to, imagining that it could be possible for them to sustain the economy in that manner, knowing that maybe they are heading for a crash. And of course, the situation now is completely different. You have a situation where like I said earlier, we don't have money to pay our debts. We're in a debt-trapped situation. If you have 97% of your revenue, even the Minister of Finance said it, going for debt service, then where else? Who else is going to give you money to run the government? So this is the time, as a matter of necessity, there is no any other way that Mr. President will look for, other than looking at this means of increasing the revenue of government through, removing the subsidy and bringing in some pain-relieving, measures, which could be possible. And at the same time, if Mr. President can have the will to go after all those government officials that were responsible for all these hemorrhages, let them bring back 70, 80% of what they have taken out of Nigeria, and let them bring the balance back into the treasury of Nigeria so that Nigeria can work. Otherwise, I don't see him, will he continue printing money that the way they've been doing, MFL has been doing, makes and means, always quantitative easing, printing money, left, right, and center, increasing borrowings? It's not possible. Because government cannot continue to borrow from the central bank to fund activities. It's not possible. There's a limit to which you can borrow. Well, you just went to the very question that I was just about to ask you, sir. I mean, there are those who have been asking that, the federal government, this current administration, should probe this subsidy regime. It didn't seem to become a problem until the Jonathan administration, when it really got to a head. I don't recall if ever there was a time that the Obasanjo government, made an issue of the fuel subsidy regime, and if it did, maybe not as prominent as it became under the Jonathan government at the time. If you can help us understand, for how long would you say this scam, as we call it, has existed? And you've said now that questions should be asked. Since no one is mentioning names, and no one is willing to come out and say, I was part of this scam, how do you suggest that the government should go about probing, if you agree, the fuel subsidy regime? Otherwise, how will we collect the money, from them, as you are proposing? Well, you can be rest assured that there is no information that can be hidden. Nobody can hide information as long as it's something that has to do with a formal, structured organization, unless otherwise records are destroyed. But if we have a committee, a very high-powered committee, that can engage some very good accountants who can do some forensic auditing for most of these institutions, the truth will come out. And like you say, at what point? I'm talking now, how many years since I headed that committee that uncovered the oil subsidy scam? Since 2009, 2008, 2009. You can imagine the number of years now. So, but even before then, I served in Abbas government, Obasanjo's government, as minister in the Ministry of Transport and also in the Ministry of Aviation. That time too, the scam was on. But like I said, the effects, in fact, it has not matured to the level that it had matured now, where instead of maybe making a deal
getting $10 million, maybe they're getting $100 million. So it continues growing up to where they have to bring us down to our knees now, where we don't have revenue. So it is something that if once there is that political will to do something in Nigeria, I assure you it can happen, unless if you don't want it to happen. But there is nothing under the earth that can, that cannot be investigated, and then the results uncovered. I have done it several times. I've had so many investigative committees as a banker, as a minister. Well, there's so much more to, pardon me. There are so many other issues to raise on this, but we'll step up on some of them and perhaps go to some other issues as Chamberlain has suggested when we return from this break. Please stay with us. That you can still be investigated. So if records are there, if they have not been tampered with, definitely those records are there. And I believe there are many more reports thereafter of this scam, because I know the former Minister of Finance, Ngozi, who we served together, she had a similar investigation where she involved some firm of chartered accountants to do some forensic audit. In fact, in that her report, she discovered about $2 billion that was just going into private pockets. So I believe many more, committees were set up later to confirm this position. Okay. And, this continue confirming. And pause the video, pause the video. Those who will be wondering whether or not these individuals, so yeah. ẹ káàsán mo kí ẹ káàsán mo kí gbogbo ilé o, èmi queen náà ni o, ẹ má bínú pé ó ṣe díẹ̀ tẹ gbúrò mi ni o, one thing or the other ni ò ṣe jẹ́ kí èèyàn bọ́ síta, but it's glad to be back, and it's glad to be with you guys. So a máa continue lórí gbogbo nǹkan tí topic tí Aunty Teddy gbé wá lénìí. We will not deviate, so but I'm going to make it more of like pé I'm chat pẹ̀lú ara wa, a máa máa bèèrè wa ní question. I want to make it engaging, so and just to get you how you feel, get your feeling, and they contribute. So I'll be monitoring the chat board. Mama will chat board, but she policy. Gbogbo nǹkan tí mo sọ, tí mo fẹ́ sọ níbí báyìí lẹ́nu. Now I'm going to go back to that airport reform, which we have been discussing. Airport reform tí Aunty Tenny gbé wá. Ma bere question. Kí ni feeling yín? How do you feel about now that we know that at least the Yoruba Nation ò tíì wáyé, which I know most of you urge fún, eventually ó máa ṣẹlẹ̀, but kò sẹ́ni kankan tó mọ̀ ọjọ́ tó máa ṣẹlẹ̀. Àwọn right people tó jẹ́ máa gba Yoruba Nation yẹn, wọn ò tíì dé, to be honest with you. But in the meantime, a lè bẹ̀rẹ̀ sí máa tear country yẹn, ká bẹ̀rẹ̀ sí máa tear apart, ká bẹ̀rẹ̀ sí máa tear díẹ̀díẹ̀. So yẹn yín máa nísìn. So which I believe ó ti bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ bẹ́ẹ̀ yẹn, with the little reform tá ti rí so far. That doesn't mean wípé Tinubu perfect o. Àwọn kankan kan wà tó ṣe pé ó ti ṣe tó ṣe pé èmi rí as nonsense, which I'm not going to touch on today. Òun ni salary increment yẹn, which is nonsense. Mi ò ní touch on that, but mo fẹ́ ká focus lórí nǹkan tí wọ́n gbé wá lénìí. So kí ni nǹkan tí ẹ feel nípa reform tó ṣe nípa airport yẹn? Màá fẹ́ kí ẹ drop your opinion. You can drop it on the chat box. So mama pick it, mama wo, ma fi mọ bí ṣe máa respond. So mo ń wo bẹ́ ṣe ń drop it. Ṣó make sense sí yín or it doesn't make sense to you? I understand that. Mo ti sọ, don't get me wrong. I understand that majority of you prefer Yoruba Nation. Yes, èmi náà support Yoruba Nation. But Yoruba Nation kò wà visible nísìn torí Yoruba Nation tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ẹ̀ kò true. So yẹ yín báyìí nísìn. So the real Yoruba Nation á wá nígbà tí time tí Ọlọ́run bá hàn dé ni. So but níbi tẹ́tí bára yín sìn, tí bára yín nínú Yoruba Nation, sì bára yín nínú Nigeria. So with the little reform you've seen from Tinubu administration,
ẹjọ́ ṣó make sense sí yín ṣọ́rọ̀ airport yẹn ṣó make sense sí yín tó bá make sense sí yín ẹ jẹ́ kí n máa rí lórí chat box then I'll pick it up from there àwa bẹ̀rẹ̀ sí ní máa break it down we just want to engage us a fẹ́ engage ara wa ni so ẹ ṣeun gan ni ó yá ẹ jẹ́ ká jíjọ máa ó yá màá fẹ́ máa rí ká máa engage ara wa your opinion it matters to me ẹ jẹ́ àmà drop mo ń ka gbogbo ẹ o mo ń wo chat box o mi tí rí èèyàn kankan kó respond o please respond tó bá make sense sí yín please do. Yeah. No, yeah. So, San Francisco, yes. What you have dropped makes sense. Yes. Gbogbo yẹn náà la máa raise. Gbogbo yẹn náà la máa discuss. Yes. Anyone else? San Francisco? Anyone else? Yeah. So, at least I've picked a comment here. So, from San Francisco, and that is the question is: does Port Harcourt, what has it got to do with Awolowo? Yes, if I'm to respond to your query, to some extent, yes, you are right. Don't make sense, Sha. No, me, Robo, make sense. I've said it all along. About fair reform. Let's break it. Kuku ya gbogbo ẹ ká jẹ máa reform ẹ díẹ̀díẹ̀. Mo mọ̀ pé ẹ fẹ́ máa ṣe reform yẹn díẹ̀díẹ̀. But anything you touch, come make sure páwọn ṣe àṣeparí. So, imagine if I am from River State, tó bá ṣe kó mo wá láti River State, how will you feel? Ṣé ẹ máa like nǹkan tí ẹ rí yẹn? Kẹ́kọ̀ọ́ dédé dé airport yín kẹ́ bá Awólọ́wọ̀ ń bẹ̀. Gbà tí Awólọ́wọ̀ is not a Calabari man. Awólọ́wọ̀ is not an Ijaw man. And orúkọ ẹ̀ wá lọ síbi bẹ̀. Which is totally wrong. So San Francisco, you are right that Orúkọ Awólọ́wọ̀ Awólọ́wọ̀'s name shouldn't even be on federal airport in Port Harcourt. And similarly, tẹ́ bá lọ sí Èkó náà, ẹ máa rí pé wọ́n ti kọ́, reform tó ti ṣe lórí airport yẹn is complete. Ẹ máa rí pé mo ní káàntì tẹ́ni gbé document yẹn jáde. Ẹ rí pé from fan, ẹ rí pé it was signed and sealed. So that means that reform is complete. So that means pé wọ́n ní change orúkọ tó wà lórí airport Èkó. And I know the reason for that. Mo mọ̀ títí Èkó yẹn pé nítorí interest ló ṣe change. Being that Èkó jẹ́ financial capital of Nigeria. So definitely kí lẹ expect káwọn Fúlàní ṣe. Wọ́n fẹ́ orúkọ bàbá ńlá bàbá wọn. Òun lọ fẹ́ ń bíbẹ̀. Kò yẹ sígbà torúkọ yẹn ò ní wálẹ̀ because kò sígbà torúkọ kú òṣì ní kẹ́rù wọn kọ́ máa lọ́lé wọn. Yes, so Lagos State, I can categorically tell you pé mi ò bọ́ máa change it. Àti document yẹn wọ́n ti sign ẹ̀. Document àti sign ó mi pé reform yẹn wọ́n ti ṣe tán. Wọ́n dẹ̀ make it public to the citizens. Wọ́n gbé síta. So reform lórí airport ó ti complete. That means pé wọ́n ní change orúkọ tó wà ní Lagos State yẹn. Ká ní wọ́n jẹ́ kó change orúkọ tó wà ní Lagos State yẹn. Orúkọ Awólọ́wọ̀ ló bá gbé lọ sí ibẹ̀. So it is not obvious torí pé wọ́n rí títí Lagos State yẹn change lọ́ ṣe gbé orúkọ Awólọ́wọ̀ wá sí River State. So yeah. Mo ń ka comment yìí ni o. Yes, Folari, you are right to some extent. Yes. So yeah, Folari, you are right to some extent. Yes. We lack leadership in Nigeria. Definitely, you are right. I support you on this. Yes. Baba will go problem can ní Nigerians saying it's lack of leadership. Leadership kò sí. Leadership does not exist. So therefore, ibi tí o bá ti sí leader, you expect the place kò lè wà peaceful. You expect chaos. You expect oríṣiríṣi lè máa bá ń bíbẹ̀ because ibi tí o bá ti sí olórí, tólórí bá ti ẹ̀dẹ̀ wà tí o bá ti ń ṣe olórí tó dáa, then there will be problem. Yes, you are right, San Francisco. I'm reading this.
you said wọ́n change orúkọ north, wọ́n change ẹ̀ sí orúkọ southwest. It's true, and that is the more reason why we have to be firm. Òun lèmi ṣe ń blame Tinubu fún eléyìí. Mo mọ̀ pé negotiation tó ti ṣe kó tó di pé he became the president, gbogbo nǹkan tó ti sign pẹ̀lú àwọn Fúlàní rẹ̀, ó kàn implement gbogbo ẹ̀ ni. Àwọn kìnìyàn yẹ kó ti negotiate ẹ̀ dáadáa pé no, ẹ ṣetán kó kí Yorùbá kí jẹ́ Yorùbá, Igbo kò jẹ́ Igbo, and you see Fulani kò jẹ́ Fulani, you see. So ngbà tá a lórúkọ Yorùbá ní north, kí ló dé tó ṣe pé dandandandandandan orúkọ Fulani ó wá wà ní south west. Kàyéfì nìyẹn jẹ́ fún mi. I was really shocked. So mo mọ̀ pé ibi bẹ̀ yẹn interest ló wà níbi bẹ̀, because Lagos is the financial capital of orúkọ ó fẹ́ kí orúkọ bàbá ńlá bàbá wọn kó wà níbi bẹ̀, which shouldn't be. Yeah. So now mo ka comment in you, so I'm going to respond comment by comment. Yes, yeah, Akoni, yes, Mukadas, I've said it. Orúkọ títí Lagos State is Yoruba land. So therefore, orúkọ ọbẹ̀ yẹn ó gbọ́dọ̀ change ẹ̀ sórúkọ Yorùbá land. But gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, àwọn Fúlàní tó ti pòfo already, wọ́n believe pé tó bá yọ orúkọ àwọn kúrò ní Lagos, ó ti tán fún àwọn orúkọ bàbá ńlá bàbá wọn ló wá fẹ́ bibẹ̀. But kò sígbà tó orúkọ yẹn ò ṣe ní jábọ́ lágbára Ọlọ́run. Let's continue to pray and hope for the best. Pray for those that are desperate and aspire for Yoruba nation, that God will send the right leadership tó máa kó wa dé ilẹ̀ ìlérí ní orúkọ Jésù. Á jẹ́ ṣẹlẹ̀, ẹ má worry, it's a matter of time. And I want you to know something. Despite pé à ń pray sí Tinubu pé at least ó ti make effort there, I want you guys to know that gbogbo nǹkan tí Tinubu ṣe ń sìn, pátápátá Tinubu á lo 8 years. After that 8 years, kí ni nǹkan tó máa ṣẹlẹ̀ next? That is the next question we should ask ourselves. Question tí mo fẹ́ kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá máa bira yín nìyẹn. Àtẹ̀yìn tẹ̀ ń purọ́ pé ṣe Yorùbá nation o, tẹ̀jẹ̀ bọ̀ pé ṣe Yorùbá nation. You see, ẹ̀yin tẹ̀jẹ̀ fi ọkọ̀ọ̀kan ṣe Yorùbá nation. Question tó yẹ kẹ́ máa bira yín nìyẹn. Tá bá rí anybody tó sọ fún yín pé torí Tinubu ti ń ṣe nǹkan tó dancing, therefore kẹ́ dákẹ́, kẹ́ má campaign fún Yorùbá nation mọ́. Ẹni yẹn ọ̀tá yín ló jẹ́, ẹni yẹn kò fẹ́ràn yín, ẹni yẹn kò fẹ́, ó fẹ́ ba ayé yín jẹ́, ẹni yẹn ó fẹ́ ba ìran yín jẹ́, ó fẹ́ ba ayé àwọn ọmọ yín tẹ́ ní lọ́wọ́lọ́wọ́, ó fẹ́ ba ayé wọn jẹ́. Ẹni yẹn tó fẹ́ ba ayé àwọn ọmọ tẹ̀sù tí mo ní, àwọn ọmọ yín tó ń bọ̀ lọ́la, tó ń bọ̀ lọ́tùnla, ó fẹ́ bà á jẹ́. Why? Gẹ́gẹ́ bí gbogbo wa ti mọ àwọn Fúlàní bó ṣe jẹ́, we know who they are, and anything they lay their hands upon, ó dìgbà tó bá ruin ẹ̀. For example, educational system wa, ṣé mo pa àwọn lọ ba ayé ẹ̀jẹ̀, things weren't as worse as this back then, but wo bó ṣe rí 10 years ago kò bá di tó báyìí, but pé educational system wa totally destroyed. Why? Because they know they have nothing to lose. Ẹ̀yin Yorùbá lẹ́ ń kàwé, you have a lot to lose. Okay, look at health system. Health system wa náà, ẹ wo bó ṣe bí gbogbo ẹ̀ ṣe bàjẹ́ pátápátá. Kò sọ hospital tẹ́ máa dé, tẹ́ máa ti buy equipment, má jẹ́ ìtùgbò lọ́wọ́ yín. Those are examples of those things. That means pé gbogbo nǹkan tó ti gbọ́wọ́ lé lórí kò sí ìtò bọ́rí sí rere. Títí wọ́n ní pé kọ́ṣà máa kó owó, kọ́jẹ́ Islamize gbogbo ibi tó bá ti wọ̀, kọ́ gbalẹ̀, kọ́ Islamize, kọ́jẹ́ máa kó owó jẹ. So we know them for that. Ìyẹn gan ni mo wá mú tí wọ́n fẹ́ link mọ́ in the next 8 years. Tí Tinubu bá ṣe 8 years tán kan kí lẹ́rù bó máa ṣẹlẹ̀. Mo fẹ́ kí gbogbo yín máa dáhùn question yẹn. What do you think will happen? Tí Tinubu bá kúrò, at least Tinubu ò ṣáà lè jẹ́ life president. After 8 years, ẹlòmíì máa wọlé. Kí lẹ́rù bó máa ṣẹlẹ̀ after that 8 years? Ìyẹn lèmi ń béèrè o. Ẹ jọ̀ọ́ ẹ máa dáhùn question yẹn. Ṣé mọ̀ pé à ń enlighten ara wa leléyìí? Ọ̀rọ̀ discussion leléyìí. I've not come to lecture you. Akọ̀fẹ́ fún ẹjọ́ sọ ọ̀rọ̀, kájọ́ jómi ọ̀rọ̀, as Yoruba to Yoruba. And if you are not a Yoruba person here, that's why I'm mixing English with Yoruba, so you understand me, because mo ti rí orúkọ àwọn Igbo díẹ̀díẹ̀ kan bíbá. So if you are not a Yoruba person here,
You are from other ethnic groups. That's why I'm mixing English with it so you can understand me. Supposing Tinubu leaves after 8 years, the maximum tenure is 8 years. After 8 years, what do you think will happen? Mo fẹ́ gbọ́ contribution yín bí yìí báyìí. What do you think will happen? Yeah. So nǹkan tó máa ṣẹlẹ̀ ni wípé ẹlòmíì ló máa gbà á, and most probably it will be from the north. Most probably Fúlàní náà ló máa gbà á. Yes, Fúlàní ló máa gbà á. Ìdí àmọ́ pé gbogbo nǹkan tí Tinubu ti ṣe yìí, ó kàn nídìí pen lásán ni o. Nǹkan tẹ́ ń pè ní bírò Nàìjíríà, pen lásán láti fi overturn gbogbo nǹkan tó ṣe. Do you believe that? Tẹ́ bá believe, ẹ jọ̀ọ́ ẹ bá mi drop yes. Mo fẹ́ máa rí yes. Tó bá make sense sí yín. You just need a pen. Pen lọ́kàn need kàn fi overturn gbogbo nǹkan tí Tinubu ti ṣe. Just a pen. Ṣé mo right? Ṣé mo right? Tí n bá right, ẹ sọ pé yes. Tẹ́ bá dẹ̀ rò bẹ́ẹ̀ pé mo wrong, say no. You are entitled to your opinion. Feel free láti sọ opinion ẹ. I will address it. Tí n bá dẹ̀ tètè pick comment yẹn kó tó di pé ó ń sáré gòkè. Ó máa need just one pen nìkan ni. Nǹkan tó mọ̀ ń try láti sọ báyìí sí pé these people in the north, they are desperate láti make sure pé power doesn't leave hands. Wípé power ò kúrò lọ́dọ̀ wọn. And do not forget that slang. Slang wọn ni pé we are born to rule. Gbogbo wa la mọ̀ yẹn. Yes. Thank you, Abraham. After 8 years, they will take over. What do you think will happen after that 8 years? Tó bá ti take over. Kí ni ẹ̀rọ bó máa ṣẹlẹ̀? Gbogbo orúkọ airport táàrin yẹn ṣe ẹ̀rọ bí àwọn lè change. Ẹ̀rọ bá wọn lè reverse. A ló sọ fún pé wọn lè reverse. Wọ́n reverse gbogbo nǹkan tó ń ṣe. Ó kàn just pen lásán kọ́ mú paper wá wọ́n á ti type gbogbo ẹ̀ jáde wọ́n á jẹ́ sign ẹ̀ next president á jẹ́ sign ẹ̀. Níbo lẹ máa wá fojú sí ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ Yorùbá? Níbo lẹ máa wá fojú sí ẹ̀yin tẹ́ jẹ́ Biafra? Níbo la máa fojú sí? Reason tẹ́mi ṣe sọ lẹ́yìn ni pé fún ẹ̀yin tẹ́ ń pariwo kiri pé káwọn èèyàn máa complain kọ́ máa campaign mọ́ fún Yorùbá nation o ṣebí Tinubu tún ṣe nǹkan tẹ́ ẹ fẹ́ èṣù ọ̀dàlẹ̀ níyín ìkàjẹ́ níyín èèyàn burúkú pátápátá jáò níyín èèyàn burúkú pátápátá. Everyone is entitled to their opinion. Ẹni tó bá fẹ́ campaign, leave them alone and let them campaign. That is their business. Ẹ ní right máa dictate fún àwọn èèyàn. Ẹ ní right láti máa sọ fún àwọn èèyàn kan tó máa ṣe. Who are you, by the way? Tani yín? So èmi tèmi bá sọ̀rọ̀ ti tèmi tí máa ń ṣe analysis ti tèmi màá máa gbé reason jáde tèmi ṣe fẹ́ fún yín nírú advice yẹn pé ìwọ tó bá ṣe choose tó bá fẹ́ máa campaign lọ fún Yorùbá nation do so because you have the right. You reserve the right to do so. Yes. So èmi ti fún yín ní reason sí pé nǹkan sì lè yí bíríbírí after 8 years kẹtù wá padà wá bára yín níbi tẹ́ ti bára yín nísìn. Ṣèbí òun lọ pariwo ní Ìsẹ́yìn for the past few weeks or days. Tó ń pariwo pọ́n pa Yorùbá. Ṣé Tinubu ṣe máa ń pọ̀ òun gbọ́ yín? Ó ṣe máa ń pọ̀ òun gbọ́ yín náà. Wọ́n ṣe dámì bọ́ síta kó sáré lọ kó lọ protect àwọn ọmọ Yorùbá bíbẹ̀ náà. It's still same when it comes to security. Why? Because kò ń ṣe òun ló wà in charge of security. Shettima ló wà in charge of security. Òun ló máa dictate nǹkan tó fẹ́ ṣe. Wọ́n ti pínṣẹ́ mọ́ra wọn lọ́wọ́ kó tó di president bẹ́ẹ̀ ni. Kí ló máa wá ṣẹlẹ̀ tó bá yí gbogbo ẹ̀ padà? Ẹ̀ tí wá padà sí back to square one. A máa di pé wọ́n wá ń jẹ oko yín. A máa di pé wọ́n ń kó àwọn ẹranko kan wọlé from other African countries. Àwọn á máa sọ fún yín pé àwọn ní right sí Nàìjíríà ju ẹ̀yin lọ. Níbo lẹ máa fẹ́ fojú sí? Àwọn ọ̀bàyéjẹ́ tó ti sọ fún yín pé ká má campaign fún Yorùbá nation mọ́ ní time yẹn. Níbo lẹ máa ti wá bára yín? Àwọn tó ṣe pé tiwọn àfi tara wọn nìkan náà ni wọn ò fẹ́ tẹlòmíì lọ́kàn gbogbo yẹn ẹ̀yin ọ̀bàyéjẹ́. Ó ní your time is almost up. Ìgbà tí ìbínú Ọlọ́run bá dé tó máa dé sí yín ẹ̀yin ọ̀bàyéjẹ́ tẹ́ bá gbogbo nǹkan jẹ́. Ìgbà tí ìbínú Ọlọ́run bá máa dé sí yín ìhòhò báyìí ni gbogbo yín máa bára yín. Ìhòhò ẹ̀yin ọ̀bàyéjẹ́ tẹ́ bá gbogbo nǹkan jẹ́. Tẹ́ ń ṣojú lábẹ́lẹ̀ bẹ́ẹ̀ ni pé ẹ̀yin lẹ mọ́ ẹ̀yin lẹ dájú gbogbo yín pátápátá lọ́lọ́run máa arrest.
So therefore, nǹkan tèmi sọ́nsìn ni pé, nǹkan tèmi try láti sọ́nsìn ni pé, as a Yoruba or as an Igbo person, as a Yoruba or as an Igbo person, ìwọ tó bá fẹ́ máa campaign, you reserve the right, ẹ continue. Tẹ́ bá rí nǹkan tí Tinubu ń ṣe tó right, praise him. Tẹ́ bá dẹ̀ rí nǹkan tó ń ṣe tó wrong, damn him, condemn him. Nǹkan tó pè dé, that's part of democracy. Democracy nìyẹn, you have the right to your opinion, you have the right to express yourself. So téèyàn kan bá ń sọ fún yín pé ẹ má condemn Tinubu, wọ́n sọ fún yín pé tó bá ń ṣe nǹkan tó dáa àti nǹkan tó bá ń ṣe nǹkan tí ò dáa náà kẹ́ máa praise ẹ̀ náà ni. Tó bá ń ṣe nǹkan tó dáa ẹ praise ẹ̀. Tẹ́ bá tún ṣe nǹkan tí ò dáa náà ń ṣe ni kẹ́ máa praise ẹ̀. Don't let anybody fool you. Tẹ́ bá ń sọ̀rọ̀ ẹ má rò bẹ́ẹ̀ pé ẹ̀yin lẹ gbọ́n, ẹ má rò bẹ́ẹ̀ pé gbogbo àwọn tẹ́ ń bá sọ̀rọ̀ wọn ò gbọ́n. Ẹ má rò bẹ́ẹ̀ pé gbogbo ọmọ Yorùbá òun ni wọn ò kàwé. Meanwhile, you are all fool ni gbogbo yín, òpònú ló pọ̀ jù nínú yín. So tẹ́ bá ń kàwé kẹ́ máa wò pé àwọn tó kàwé jù yín lọ, ọ̀pọ̀ náà àwọn ọmọ Yorùbá. Ẹni tó sọ̀rọ̀ tó mọ̀rọ̀ sọ kó máa rántí pé àwọn tẹ́ ń sọ̀rọ̀ yẹn sí, they can analyze it. So I want to encourage you all, if you still believe in Yoruba nation, especially the independent ones that believe pé ẹ wà independent, yes, continue to campaign for Yoruba nation till the right leadership comes. Yes, ẹ continue títí tí the right person tó máa gbé yín dé ilẹ̀ ìlérí tó máa fi dé, ẹ continue ẹ̀. Don't give up. Don't give up. Forget about 1999 constitution. Wọn ò ní reform yẹn, instead of máa fi reform ẹ̀ wọlé fún wọn tán ń ṣe àwọn reform kéékèèké irú eléyìí tí Tinubu ń ṣe lọ́wọ́lọ́wọ́ ẹ̀. Wọn ò ní two constitution yẹn ṣe. They know what they are doing. That's what I'm saying. That these people, the people from the north, they are smart. Tó bá ti di ọ̀rọ̀ politics, ẹ mọ̀ pé wọ́n gbọ́n ju gbogbo wa lọ, wọ́n gbọ́n ju àwọn Igbo, wọ́n gbọ́n ju Yorùbá lọ. Ṣé wọn pé àwọn náà ń pè ní master plan. Tá bá ń sọ nípa pé èèyàn máa plan, they know it. So all I'm trying to say here is that ìwọ tó bá ṣì believe in Yoruba nation, especially those people that are independent, continue, but believe pé you don't have the right leadership. Ẹ continue láti máa campaign lọ tí right leader máa fi dé tó máa wá take a struggle yẹn that will take it up and lead us to the promised land. So I'm encouraging you to do so. Continue to do so. About anybody tó ń encourage yín tó ń sọ fún yín pé kẹ́ má campaign mọ́, ẹ jọ̀ọ́, please just ignore them. Ignore them. You have the right. Nǹkan tí wọ́n fẹ́ táwọn èèyàn fẹ́ ni wípé ẹ má condemn Tinubu mọ́, even kó má ṣe nǹkan burúkú, ẹ má praise ẹ lọ. At the end of it, 8 years máa dé, 8 years tenure máa dé, tó bá ti dé ńkọ́, níbo lẹ máa fi ra yín sí, níbo lẹ máa ti bára yín, ẹ̀yin tẹ́tí ṣèké, tẹ́tí ọjọ́ tó ń ṣe nǹkan burúkú, tẹ́ ń praise ẹ̀ náà, talent tó máa wá jẹ gbà ẹ̀, ẹ̀yin ni. Do not forget pé òun ti dàgbà, ó ti live life ara ẹ̀ débì kan. So ìwọ̀nba díẹ̀ ló kù tó fẹ́ lò láyé, ẹ̀yin ló máa dùjù. So ọjọ́ tó bá ṣe nǹkan tó good, we praise him. Ọjọ́ tó bá dẹ̀ ṣe nǹkan tó bad, please condemn it. About anybody tó fẹ́ bully yín lórí Facebook, go after that person because you have the right láti ṣe freedom of speech, as long as your freedom of speech does not intrude anybody's right, then you reserve the right to do so. And this is just part of democracy process. The process in democracy is part of it. You have the right to condemn, you have the right to praise. So, even though it's part of it, it's a good process. Process is all good, but reconsider. We want them to change Lagos State Airport, change it to River State, So, gbogbo reform tó ṣe yẹn nípa títí ọ̀rọ̀ airport yẹn, gbogbo airport tó wà nílẹ̀ Haúsá, ṣé ẹ rórúkọ Yorùbá kankan bíbẹ̀ lórí airport wọn? Kò sí. So kí ló dé tí orúkọ Haúsá àbí Fúlàní, kí ló dé tí a ṣì ní nílẹ̀ Yorùbá? We shouldn't have that there. Yeah, so we shouldn't have that there. Yes, we shouldn't have that there, but a ṣì bá ń bíbẹ̀, ara nǹkan tá à ń sọ náà nìyẹn. So ó mì pé Tinubu ṣì wà handicapped. Wọn ò jẹ́ kó rí ṣe, wọn ò jẹ́ kó ṣe. Mo jẹ́ mọ̀ pé nítorí pé kí ni, nítorí pé Lagos is the capital city. Yeah, it is true pé mo ti rí bàbá mi Julius, mo ti rí ẹni Tinubu, ẹni ọ̀rọ̀ constitution yẹn. That is what we are trying to say, pé constitution yẹn wọ́n ní jẹ́ kó fọwọ́ kàn án.
instead tó máa fi fọwọ́ kan constitution yẹn òun lọ́ ṣe ń lo ọgbọ́n àrékérekè ní pé kó lọ́ọ́ máa ṣe àwọn reform díẹ̀ lọ change orúkọ airport ṣẹ́ mọ́ àwọn reform tó ṣe pé kò make difference ẹ dúró orúkọ airport tó change sìn ṣé ó fi oúnjẹ sórí table wa ṣé ó change anything no so àwọn nǹkan díẹ̀ yẹn láti fi tu àwa tá wá láti south láti fi tu wa lójú ni ń pé ká má bàa sọ pé a fẹ́ pín Nàìjíríà. And that's nothing for me. Títí Lagos yẹn ó fún mi ní concern. I want that name taken off completely because kò sórúkọ Yorùbá lórí airport nílẹ̀ Haúsá. So àwa náà dẹ̀ fẹ́ orúkọ Haúsá lórí airport wa ní ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni. So bó ṣe rí gangan nìyẹn. So constitution yẹn like I said ó máa le díẹ̀. It's going to be tough. Wọ́n ní jẹ́ ó ṣe ìyẹn lè máa fi mọ̀ pé wọ́n ṣì ń gbá game lọ lọ́wọ́ ni. Wọ́n ṣì ń gbá game lọ. And that is the more reason why you should keep campaigning for Yoruba nation. You can be neutral as much as you wish. When they campaign for Yoruba nation, because you are neutral, you are not under anybody. Why? Especially if you don't believe in current leadership. If you don't believe in them, you can be neutral. Be on your own and keep campaigning till God send the right person. To my fide, right person here, no ma wan lead the struggle here. So, baby she believe pé bó ṣe yẹ kí nǹkan ṣe jẹ́ nìyẹn. Yeah, wọn ò ní ṣe òun náà ni mo sọ bàbá mi Julius, they will never do it. Kò sórúkọ Yorùbá lórí airport wọn ní north, ṣùgbọ́n orúkọ títí wọn, orúkọ north ó wà lórí airport wa ní Lagos. That's what we are saying pé wọn ò ní kò reform yẹn ò lọ kò sound tó. Nígbà tẹ change gbogbo orúkọ airport yín ní north tí ò sí orúkọ Yorùbá ń bí bẹ́ẹ̀ forúkọ Yorùbá síbi kí ló dé tí Muritala kí ló sì ń ṣe nílẹ̀ Yorùbá ó yẹ kó yọ pátápátá ní ṣe bẹ́ẹ̀ lọ́ọ́ ṣe reform. So ẹ máa rí i pé ó wà dodgy reform wọn tó ń ṣe yẹn is dodgy. Òun lèmi ṣe yẹn encourage yín pé the only way the only solution is kódùkakú find wíyà rẹ̀. Ṣùgbọ́n everybody báwọn kan ṣe lọ́sìn tó ń tàn yín tó ń sọ fún yín pé kẹ́ má campaign fún Yorùbá nation mọ́ yín tẹ́yìn náà bá lọ gbọ́ bẹ́ẹ̀ tẹ́yìn náà bá lọ fara gbà bẹ́ẹ̀ ń pé ó ti change airport o wọ́n ti yọ fuel subsidy o wọ́n ti ṣe kíní kan. No, gbogbo kíní yẹn wọ́n lè reverse gbogbo kíní yẹn. I am telling you, constitution can be reversed at any time. Àbí kò yẹ yín báyìí nísìn ẹ jẹ́ máa wò pé gbogbo nǹkan tó ń ṣe yìí they are not constitution wọ́n kàn reverse ẹni. It's more of like be a memorandum ní Tinubu sign kò ń ṣe constitution. Memorandum wọ́n máa reverse ẹ̀ padà burúkú láìpẹ́ láàrin 2 minutes. Ó kàn take a pen ní president wọ́n need is not a constitution wọ́n need láti vote fún ní parliament. The president will máa reverse ẹ̀ that's all. Nǹkan tí Tinubu ṣe nìyẹn. Tinubu reverse ẹ̀ ó jẹ́ sign ẹ̀ that's all. So it's same thing pẹ̀lú ọ̀rọ̀ gbogbo nǹkan tó ń lọ ọ̀rọ̀ constitution yẹn láti dismantle constitution yẹn ó gbọ́dọ̀ padà lọ sí parliament gẹ́gẹ́ bá a jẹ́ ṣe mọ̀ pé àwa tá wá láti south all together south west south east àpọ̀ tó àwọn tó wá láti north therefore ní get the constitution yẹn we will not get any reform through the parliament because the northerners have more seats than the southerners. Am I making sense? The northerners have more seats in the parliament than the southerners. Therefore, the constitution you change. We have to be honest with ourselves. Èmi kàn fún yín our point tó ṣe pé mo fẹ́ kẹ́ máa campaign lọ fún Yorùbá nation. True Yorùbá nation, mi ò sọ Yorùbá nation ní irọ́ tó ń ṣe sìn yìí because it's all fast. Gbogbo eléyìí tó ń lọ lọ́wọ́ irọ́ ń gbogbo ẹ̀. Are you getting me? Irọ́ ni gbogbo ẹ̀. So if you are an Igbo guy, or you are an Igbo, or you are from the south, or you are from the southwest, keep campaigning for your sovereignty. Continue láti máa campaign lọ fún sovereignty. Kẹ́ dá dúró is the only solution. Is the only solution. I am happy for Tinubu that he make effort, but gbogbo effort to make ẹ má gbàgbé wípé wọn ò tí ì fọwọ́ kan constitution yẹn gbogbo nǹkan tí Tinubu kàn ṣe orí pépà lásán ni o tó ṣe pé ó ṣe é change padà kíákíá àbí kò yẹ yín nísìn wọn ò tí ì change constitution yẹn
Yes, San Francisco. Yes, I am not also in support of one Nigeria. Yeah, thank you, Akorede Oladepo. Thank you very much. Well, for Jinadu, Abuja ò kí ń ṣe north. Abuja is middle belt. Let me correct that. The Abuja people are not Fulanis. Wọn ò kí ń ṣe Fulani. Mo mọ̀ pa a ní problem yẹn nílẹ̀ Yorùbá gan. A máa kọ group gbogbo àwọn èèyàn. A sọ pé ethnic group yìí ni gbogbo wọn. Even in the north, kò ń ṣe gbogbo wọn ni Fulani. Ó ní mo ti sọ fún yín. If you go to Taraba State was formerly part of Gongola. Ẹni tó bá rántí ìgbà yẹn tá a ṣe ní Gongola, Yola, òun ló wá pín táwa ní Adamawa State and then Taraba. Ibẹ̀ ló ti yọ. Inú Gongola State, former Gongola State ló ti yọ Adamawa and Taraba. 99%, I can tell you confidently, are Christians. And they are not Fulanis. Hausa language now, non-so. So you can look at that. If you go to Borno, so capital one is Maiduguri. They are Kanuri people. Yeah, they are not Fulanis. Want to hate on Fulani? You go on and on. We have the Hausas. If you go to like Kebbi State, Hausa Lokumbe. Right. Okay. And the Kano, àwọn Fulani nìyẹn. Sokoto, àwọn Fulani nìyẹn. Which other place? Katsina, àwọn Fulani nìyẹn. Agba-Ugbo yẹn. Zamfara, they are predominantly Hausas. Hausa yàtọ̀ sí Fulani. Though mo mọ̀ pé Hausa àti Fulani wọ́n ti wá mix mọ́ra wọn gan báyìí nísìnyí. Ṣàṣà lẹ máa rá Hausa tí ò ní ẹ̀jẹ̀ Fulani inú. Ṣàṣà. Which other state? Gombe, Bauchi, aláwọn Fúlàní rẹpẹtẹ ń bíbẹ̀. Gombe yẹn ó dẹ̀ pé Fúlàní ló kún bíbẹ̀. Kebbi State yẹn Hausa ni pátápátá tán. So now let's go to the middle belt, which we have Abuja. Abuja, tẹ́ bá bi mí àwọn ethnic group tó wà ń bẹ̀. We've got the Guaris. Ṣé ti gbọ́ Guari ni mo pè yẹn o? Ṣé àwọn Guari ṣé Fúlàní ni wọ́n? Wọ́n ń ṣe Fúlàní o. And now Guaris. We have Nupe. Ẹ mọ̀ àwọn Nupe. Ṣé mo pa àwọn Yorùbá tán mọ́ àwọn Nupe? A ní Nupe náà ní Niger State. Tí n bá ní kí n explain Nupe gan dáadáa fún yín, ẹ mọ̀ ìlú tó ń pè ní Togo. Àwọn ló ń pè ní Tapa. Nupe làwọn ló ń pè, àwọn tó ń pè ní Tapa nìyẹn. Ṣé mo pa tán mọ́ wọn? Ṣé mo pa àwọn Yorùbá tán mọ́ àwọn Nupe? A ní àwọn Yorùbá tó ṣe pé Nupe ni wọ́n. Bẹ́ẹ̀ ni. A ní wọn dáadáa ní even gan nínú Kwara State aláwọn Nupe Tapa àwọn ló ń pè ní Tapa ní Yorùbá Tapa ni wọn. Tẹ́ bá dé Togo àwọn náà ní Tapa, àwọn yẹn náà ní Nupe. So àwa Yorùbá relate mọ́ wọn. So gbogbo nǹkan tí mo ti wá explain nísìn, ṣé Abuja wá dàbí ìlú Fúlàní? Ṣó dàbí ìlú Fúlàní? No, wọ́n yàtọ̀. That's what we are saying. Àwọn ará Abuja, tẹ́ ẹ bá pàdé wọn, èmi ti pàdé, all these people mo ti interact pẹ̀lú wọn. Tẹ́ bá pè wọ́n ní Fúlàní, wọ́n á fẹ́ lè máa ṣépè fún yín. Tẹ́ bá pa àwọn South ní Igbo, èpè lọ́mọ máa gbé yín iṣẹ́. Because they are different ethnic groups. Are you getting me now? They are just different ethnic groups. So bó ṣe rí gangan nìyẹn. Look at Benue State. A sọ pé nítorí Benue State wà ní middle belt, ẹ wá class wọn as Fulani. Gbogbo alárí nǹkan táwọn Fulani ṣe fún àwọn ọmọ Benue náà. Idoma and Tiv ló pọ̀ jù nínú wọn. Idoma and Tiv ethnic group ló pọ̀ jù wọn ní Benue. Okay, we move on. A lọ sí Niger State. Niger State, ìlú tí Babangida sọ pé òun ti wá nìyẹn. Right, even though a mọ̀ pé half Yorùbá ni Babangida, half ọmọ Niger ni Babangida. Ní Niger, a ní three main ethnic groups. A ní àwọn Nupe, a ní àwọn Guari, then mo ti gbàgbé orúkọ the other ethnic group. So yẹn Babangida Guari ló fall sí. Ẹ má gbàgbé pé mo sọ pé Guari ó wá láti Abuja náà.
So those are the middle belt people. So tẹ́ bá wo Niger State partially àwa Yorùbá relate díẹ̀ mọ́ wọn nítorí àwọn tápà tó wà láàrin wọn. Àwọn tápà, àwọn Nupe a relate mọ́ wọn. So àwọn Nupe kò ń ṣe Nàìjíríà nìkan ló wà. Ó ní mo ti sọ fún yín tẹ́ bá dé Togo. Ẹ mọ àwọn tó ń pè ní tápà. Àwọn náà ni tẹ́ bá dé Togo. Àwọn náà ni. So àwa Yorùbá relate mọ́ wọn díẹ̀. Àwọn Nupe tàjẹ́ ń sọ àwọn tápà yìí náà wọ́n tún wà ní Kaduna o. Wọ́n wà ní Kaduna náà. Wọ́n wà lára àwọn ethnic group tó wà ní Kaduna. So you can see that tẹ́ bá dé Niger State, àwọn people yìí, ìwọ tó bá ti débẹ̀ rí dáadáa, trust me, kò béèrè nípa Fúlàní lọ́wọ́ wọn, wàá mọ bọ́n ṣe hate wọn sí. But àwa Yorùbá máa ń ní problem yẹn. A máa mú gbogbo region kan, a máa ní Fúlàní gbogbo eléyìí. A máa mú gbogbo region kan, a ní Igbo ní gbogbo àwọn eléyìí. Àwa nìkan la wá ríra wa as appeal pé any group wa kò sí nǹkan kan tó mix. No, that's not true. Nínú Yorùbá ni mo ti sọ nípa ti Nupe náà, and Nupe tẹ́ bá dé Kwara State Nupe wà ń bẹ̀. Ibrahim Chatta báyìí ni is an example, ọmọ Kwara State ni, Nupe ni tápà, ọmọ Yorùbá dẹ̀ ni. Àbí kò yẹ yín sìn. So bó ṣe rí gangan nìyẹn. We have to be very careful bá ṣe ń pín gbogbo àwọn kinní. So not everybody are Fulanis. Mo fẹ́ yẹ kẹ́ mọ gbogbo àwọn kinní yẹn. Àwọn Haúsá àti Fúlàní ló dẹ̀ pé wọ́n ti wọnú ara wọn gan, wọ́n ti fẹ́ra wọn. So ó rí ẹ̀kẹ́ tó rí Fúlàní kan tó ṣe pé kò mix mọ́. Ó rí ẹ̀kẹ́ tó rí Haúsá tó ṣe pé kò mix mọ́ Fúlàní. Very rare. Ó rí ẹ̀ gan. Yeah, so I'm reading. Yeah. Yes. Jinadu. Yes, thank you. Yes, thank you. Gbogbo àwọn kinní ló yẹ ká máa need it. We especially in particular we Yorùbás are need it. It's not good tá bá kó gbogbo àwọn èèyàn pọ̀. Tá máa ní pé gbogbo wọn ní ethnic group yìí. Imagine kí n kó ẹ̀yin pọ̀ kí n sọ pé ethnic group yìí báyìí ni yín. Ẹ̀yin náà ò ní like it. So yeah. Well, San Francisco, regarding your question regarding 1999 Constitution, honestly, mi ò rò bóyá progress máa wà lórí yẹn. Like I said, ẹ má gbàgbé pé àwọn tá à ń bá dé yìí, wọ́n bá master planner ni wọ́n tó bá ti dọ̀rọ̀ politics. Wọ́n brave ju àwa lọ. So mi ò rò bó máa touch Constitution yẹn. And that will go a long way. Wọ́n máa ní sùúrù fún Tinubu fún gbogbo nǹkan tó ń ṣe lọ́wọ́ 8 years. Ọlọ́run á jẹ́ kẹ́mi ẹ̀gùn. After ìgbà tó bá lọ tán, wọ́n á mú gbogbo ìwà dàrú. Yes, but èmi ò gbàdúrà pé Nàìjíríà máa di 8 years. Àní ìṣẹ̀lẹ̀ tó máa jẹ́ kí Nàìjíríà pé ojoojúmọ́ lèmi máa ń gbàdúrà pé k'Olúwa kó dálẹ̀ kó jẹ́ kó ṣẹlẹ̀. Yes, ojoojúmọ́ ni mò ń gbàdúrà. Because everything in that Nigeria is reversible, especially with these cunning people we call the Fulani people. Yes, so mo jẹ́ fẹ́ ó ní èèyàn kan tó sọ nǹkan kan. Yes, Folarin. Yes, it is true. Mo mọ̀ pé ó true pé I don't believe in. Yes, it is true pé a lè sọ pé wọ́n enslave wa ní Nigeria. It is true. We have our people. Our own destiny is in our hands as well. Táwọn politician yìí bá enslave yín, tẹ́yìn bá sọ pé ẹ̀gbà kan enslave yín kan, ṣé ẹ̀rọ bá wá rí ṣe ni? It is because tó pé a gbé life wa lé wọn lọ́wọ́. Tá a bá gbé life wa lé wọn lọ́wọ́, wọn ò ní lè enslave wa now. Let's be honest with ourselves. Kò ṣe gbogbo àwọn politicians yìí nìkan ló wà at fault. What about you, me, our target citizen? Tó bá ní kí n ṣe nǹkan báyìí tí ò dáa, you have the choice láti sọ pé ò ṣe. Tó o bá ṣe ò ṣe náà nìyẹn, kò sí nǹkan tó bá ṣẹlẹ̀. Kọ́ gbébọn kọ́ wá pa ẹ́. Kọ́ gbébọn kọ́ wá pààyàn. Nítorí pé ẹni báyìí sọ pé ẹni kí n ṣe nǹkan tó ò dáa o. Nítorí ẹni kí n ṣe nǹkan tó ò dáa, mo dẹ̀ sọ pé mi ò ṣe torí ẹ̀jẹ̀ ti fẹ́ tì torí ẹ̀ punish mi. Tí gbogbo ìlú bá dìde tó rise up against wọn kan, you people don't understand the meaning of democracy. It's the government of the people, by the people, for the people. So that means pé it shows how powerful you are. Tí gbogbo yín bá bọ́ síta en masse. Tẹ́ bá sọ pé ẹ̀fọ́ ẹ̀kọ́ báyìí mọ́. Wọn ò bí yàrá ìyá sódà náà dá. Wọn ò bí yàrá ìyá àmì gan dá. Kó wá gbójú ìbọn kó máa bọ̀. Nígbà tó bá dà bọ́ síta in all states.
We have 36 states in the country. Tí gbogbo wọn bá dàbọ̀ síta. Ṣé Nigeria ní capacity? Ó ní army tó máa dà síta fún gbogbo 36 states yẹn ni. Let's be honest with ourselves. So you can see that we are the one enslaving ourselves. Kò ń ṣe àwọn politicians ló ń enslave wa. And I want you guys to know something. Look, nobody will do it for you. You have to do it yourself. Let's be honest. Over time, tó bá yẹ ká máa sọ̀tọ̀, ká máa bára wa sọ̀tọ̀. You know, and tó bá fẹ́ take advice tí mo fẹ́ kọ yìí, kó take and tí ó bá jẹ́ fẹ́ take, don't take it. But the truth must be told. Politician ò lè ṣe gbogbo ẹ̀ fún yín. Tí politician bá enslave yín, ẹ fẹ́ kọ́ enslave yín ni. Mò ń sọ̀tọ̀ fún yín. Nàìjíríà ti sọ bàjẹ́ débi wípé politician ló máa san nǹkan tẹ́ máa jẹ fún yín láàárọ̀. Nítorí pé ẹ fẹ́ gbà ni. Wọn ò tí bí yálà ìyá èèyàn kan dá kó wá sọ fún mi pé kí n jẹ bread ò bá wù mí jẹ kó wá sọ fún mi pé dandan bread mo gbọ́dọ̀ jẹ. Ta ló ń bọ́n yù torí pé ó jẹ́ president? Wọ́n ló máa san nǹkan tí máa fi sínú mi. Am I making sense? So our citizens, we are also contributing to this problem. Let's be honest with ourselves. Nobody will liberate you. Ìwọ náà ló máa ṣe fún rẹ. Your destiny is in your hands. Ẹ jẹ́ ká bára wa sòótọ́. Your destiny is in your hands. You want to liberate yourself. Be you Biafra, be you South, be you Yoruba. Ẹ̀yin tẹ́ wà Nigeria yẹn lẹ gbọ́dọ̀ ṣe. Tẹ́ bá ń dúró pé ẹni tó wà ní diaspora ló máa liberate yín. Ẹ jẹ́ra mọ́ bíbẹ̀ yẹn kẹ́ tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Yes. Because I'm living a good life here. I'm in the diaspora. I'm living a good life. Mo dẹ̀ máa ra mọ́tò, mo dẹ̀ máa ra ilé, bọ̀ máa jẹun lójúmọ́. Àbí kò yẹ yín báyìí nísìn. So they wá expect pé ẹni tó wà ní diaspora tó ń jẹun tó ń mu ẹ wá expect pé kó máa bá yín bọ̀ nílé kó wá bá yín protest kó wá liberate yín. Then you must be sick in the head. Then you have a problem. Ẹ jẹ́ abára wa sòótọ́. You must be sick in the head. Ẹ máa sọ pé owó ọ̀ṣẹ́ máa bọ̀ ọ́ndé kó wá gbà fún wa. You are a fool. You are a bloody fool for even making. Máa ń gbọ́ táwọn èèyàn máa ń sọ statement yẹn. You are a fool fún èyí tẹ́tí make statement yẹn. You are a fool, not just a fool. You are a bloody fool. You are a nuisance. Ọ̀rọ̀ irú ẹni tó ń sọ ọ̀rọ̀ rẹ̀ bẹ́ẹ̀ yẹn ẹni tó ń jà fún tí ò jókòó kó ronú ara ẹ̀ ẹni tó ti ń gbádùn láìfẹ̀ tó ti ń mì tó ń mìlẹ̀ tó ń mìlíkì tó ń jẹun tó ń sùn tó ń jẹ oúnjẹ tó fẹ́ jẹ at any time 24 hours ìwọ wá ní kẹ́ni yẹn wá sí Nàìjíríà kó wá liberate kó wá jà fún ẹ ìwọ tó wà nínú òkùnkùn tó wà nínú náà mi ìmọ̀jọ́ tó ti rí epo rà ó ní bí epo bá ti rà mi ìmọ̀jọ́ tó ti rí tó rówó fi rà nígbà tí epo ti wọ́n mi ò mọ̀ bóyá oúnjẹ tààrọ̀ tọ̀sán tálẹ́ bóyá oúnjẹ kan ló ń jẹ lójúmọ́ kò síná nítorí ẹ̀ business yẹ kò lọ dáadáa mi ò mọ̀ bó ṣe sanwó school ọmọ ẹ̀ ìgbà tí ò sí nǹkan tó ń ṣiṣẹ́ fún ẹ ní Nàìjíríà so ẹrù ẹ kọ́ ni ṣé kò ń ṣe ẹrù ẹni náà ìwọ máa ń pe ẹlòmíì kó wá ṣe fún ẹ you must be crazy. Let's be honest with ourselves. Ká sọ òótọ́ tó ibi tó bá yẹ ká sọ òótọ́ sí. If you want that freedom and you are desperate to have that freedom, your destiny is in your hands. Your destiny is in your hands. Kò sẹ́ni ó máa ṣe fún yín. Ẹ̀yin náà máa ṣe fúnra yín. Èmi kàn sọ eléyìí ni. Okay? Táìmì tó ká bára wa sọ òótọ́ ọ̀rọ̀. Kí ni nǹkan tó fẹ́ yá mi lára? Ara ló ń ka nǹkan ara kan ka àwọn tó wà ní diaspora pé gbogbo nǹkan tí mo jẹ enjoy ní foreign land nílùú ẹlòmíì kò jẹ́ sí nílùú mi. Òun ló ṣe ń campaign fún yín. Ìjẹ́ yìí tẹ́ wà ń lé ṣe ẹ jókòó lọ́jọ́ kọ̀ọ̀kan ronú wípé eléyìí ò ṣe good life o. So mo gbọ́dọ̀ dìde fún liberty mi. No ẹ máa ronú bẹ́ẹ̀. Ẹni tó wà lábroad ló ń bá yín campaign little táwa lè ṣe òun rèé. Gbogbo nǹkan táwa máa bá yín sọ lórí social media to make it effective kó dúró lọ on ground ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà lẹ gbọ́dọ̀ wà implement ẹ̀. So láyé tẹ́ bá ń sọ statement yẹn kiri tẹ́ ń lọ sórí kiri platform ìwọ ṣe máa bọ̀ Nàìjíríà ó bà díẹ̀ ìwọ tó ti jẹun Kánú òun sọ fẹ́ni tó ti jẹun Kánú kó máa bọ̀ Nàìjíríà ìwọ náà ò rí pé kò make sense. Tí a rí pé kò make sense báyìí mo jẹun mo yó bámbám màá ṣe ìrẹsì mo lè kẹ́ ẹran 10 lé lórí tí má fẹ́ jẹ màá gbé drink tí mo mu wine at any fucking time inú ilé mi máa wà 24 hours iná wà bẹ́ẹ̀ mo níṣẹ́ tó dá lọ́wọ́ ìwọ wá ní kémi wá bẹ́ẹ̀ kí wọ́n bẹ́ẹ̀ já
ogun tiẹ̀ kí wọ́n bẹ́ẹ̀ gbé sórí mo ti gbé sórí nítorí mo ti campaign fún ẹ mo ti jẹ́ kí ìjọba mọ̀ pé nǹkan tó ń ṣe ò dáa ìwọ wá bọ́ síta kó lọ implement gbogbo nǹkan tó ń sọ yẹn kó lọ implement ẹ̀ nítorí pé kíni tó pé ìwọ náà ló máa enjoy ẹ̀ mo wà níbà I'm living fine I'm living comfortable ìwọ tó wọ́ ló ń gbé Nàìjíríà it is you that will suffer ṣùgbọ́n o lè choose kó má implement ẹ̀ how kó continue pẹ̀lú sufferness yẹn it is you that will suffer not us in the diaspora. Okay, mo kàn sọ gbogbo eléyìí láti ṣíjú yín ń pé ẹ̀yin tẹ́ máa ń lọ kiri tẹ́ máa ń sọ statement yẹn so on the stinking statement ó wà smelly I'll be honest ń pé ìwọ ṣe máa bọ̀ Nàìjíríà kó wá ṣe you are a fool ìwọ tó ń gbé Nàìjíríà ló suffer ó wá ń sọ fún ẹni tó wà ní diaspora kó wá ṣe fún ẹ you are a fool ẹni tó wà ní diaspora ti pariwo ó ti pariwo tó I'm sorry I'm not trying to be rude but let's call a spade a spade mo máa ń gbọ́ kiri yẹn kiri lórí social media isn't that crazy? Ìwọ ń jẹ̀yà Nàìjíríà ó wá lẹ́ni tó wà ní diaspora ó ṣe máa bọ̀ kó wá ṣe ẹ fẹ́ dájà lẹ̀ ẹ fẹ́ dogun lẹ̀ ogun wo ló ń dálẹ̀ ogun wo ti wà ń bẹ̀ ìwọ tó wà nínú òkùnkùn wọ́n yí ẹ̀ 6 months wọ́n jẹ́ gbowó electricity wá fún ẹ ìwọ wá lọ gbógun wá báyìí ogun orí burúkú wo lọ gbé wá òun sanwó nǹkan tó lò ṣé o ò rí pé ogun nìyẹn already fún ẹ? Am I making sense? Ṣé o ò rí pé ogun nìyẹn already? So your destiny is in your hands. Tẹ́ bá díje, tẹ́ bá sọ pé this is what we want from all the states, all over 36 states. Wọ́n ti bí yàrá yàrá mi kankan dá. A tún jẹ́ kí reform tó ń ṣe nísìn, a tún jẹ́ kó wà effective ni. Tẹ́yìn bá pọ́ síta tí gbogbo yín bá pọ́ síta. Gbogbo ilé ìtàn sọ ìtàn ṣe half reform yẹn. Wọ́n á change ẹ̀ kíákíá ni. Because wọ́n mọ̀ pé ẹ̀mí àwọn ògbé. Ẹ jẹ́ kó lọ kó gbogbo military àgbáyé wa. Population Nigeria is 220 million. Àmì mélòó lọ fẹ́ lọ kó tó kápá yín nígbà tó bá yìnbọn ṣèbí ìbọn atán ní búlẹ̀tì atán nínú ìbọn wọn ẹ jẹ́ grab wọn àwọn gan ní dúró wò wọn ní wọ àárín yín. ẹ kú iṣẹ́ o. Yes, so ṣe fẹ́ take over so so èmi kàn sọ ilé láti fi advice yín ni pé you stop saying that stop láti máa ṣe bẹ́ẹ̀ ìwọ ò ṣe máa bọ̀ nílé kó wá máa ṣe. That sickness nìyẹn nígbà tí a bá ń pẹ́ni tó wà ní diaspora kó máa bọ̀ nílé ẹ̀yin tó ń gbádùn ní diaspora ẹ̀yin ní kó máa bọ̀ kó wá jẹ̀yà you just look at that so ẹ̀rọ bó máa dá yín lóhùn ìwọ ni wọ́n ń jẹ̀yà náà ìwọ máa ń pẹ́ni tó wà ní diaspora kó máa bọ̀ nílé kó wá ṣe ẹni tó ń jẹun tó máa jẹ tó máa tẹ ẹ̀bà tó máa ro iyán àwa kó ẹran 10 àwa kó lé lórí abọ́dì ṣáàkì oríṣiríṣi àwa gbogbo ẹ̀ gold meat sheep meat gbogbo ẹ̀ beef àwa kó gbogbo ẹ̀ papọ̀ àwa máa jẹ yamayama ó rí pé gbádùn nìyẹn ìwọ máa ń pe ẹni yẹn wá ń sọ fún ẹ pé bí mo ṣe ń gbádùn níbí yìí o ní diaspora tí mo wà yìí o ìwọ tó wà ní Nàìjíríà ò gbádùn bẹ́ẹ̀ o bó ṣe yẹ kí ìwọ náà ṣe máa gbádùn rẹ̀ ṣùgbọ́n ìjọba ló fà nǹkan báyìí ló ń lọ lọ́wọ́ tó ṣe ló ṣe ń jẹ́ kó máa suffer ló ṣe jẹ́ kí business ẹ kó grow kò sí electricity kò sí nǹkan báyìí kò sí nǹkan báyìí kò sí báyìí kò sí báyìí. Nǹkan tẹ́ni yẹn lè fi help ẹ ló ti help ẹ yẹn ó lajú ẹ kò lè rí nǹkan tó ń lọ nínú ìbò tó ò rí kó lè mọ̀ pé yes ìwọ náà right ẹni láti ní gbogbo àwọn kinní yẹn ẹni yẹn wá advice yín tán ẹ wá ń sọ pé kó o ṣe máa bọ̀ ọ́n lé kó wá ṣe ìyà ló máa jẹ ẹni yẹn kú ìwọ tó wà ní Nàìjíríà yẹn ìwọ ni ìyà yẹn máa jẹ nítorí ẹrù ẹ àgbélébù ẹni ìwọ ló wà ní Nàìjíríà àgbélébù ẹni orúkọ ẹkú gbọ́dọ̀ face àgbélébù tiẹ̀. Am I making sense? Tí máa make sense ẹ jọ orúkọ ẹkú gbọ́dọ̀ face àgbélébù tiẹ̀. Okay, we can just add a help where can bring it to your notice pé nǹkan tó yẹ kó máa enjoy rẹ̀ as a citizen buy but your government has denied you the right. So àgbélébù ẹni olúkakú ní àgbélébù títí ẹ ṣé mọ problem tó wà ní life mi ṣé ẹ lè bá mi solve problem tó wà ní life mi ẹ lè solve ẹ now so àgbélébù tèmi ni èmi mo gbọ́dọ̀ solve ẹ fún ara mi. So àwọn tó wà ní diaspora you should praise them kò tí kíkẹ́ máa sọ fún wọn pé ẹ̀yin ò ṣe máa bọ́ndé kọ́ bọ́ndé kí wọ́n bá yín gbé àgbélébù ti yín mo ti gbé ti tèmi sórí mo ti help yín mo bá yín campaign lórí social media èyí wá ń bú wọn ẹ wá ń ṣépè fún wọn. àwọn náà dẹ̀ náà wọnú inbox wọn á tún tọrọ owó lọ́wọ́ ẹ wá ń ṣépè fún wọn which is not good. Kò dára ẹ ní liberate ara yín náà ó ń bí pé inú ẹrú lẹni yẹn máa jókòó sí táyé máa fi parẹ́. Don't you know that?
ẹ wá wo ẹ wá sọ pé gbogbo yín fẹ́ fi Nàìjíríà lẹ̀ ẹ fẹ́ máa bọ̀ ní diaspora ẹ mọ nǹkan tó wá ṣe ń sìn ni wọ́n ti bá yín bàjẹ́ wọ́n ti blọ́ọ̀kì gbogbo wọn kó visa lẹ́mù Amẹ́ríkà ẹ fẹ́ wà á kọ́kọ́ lọ wà á lọ ṣe reservation ná 3 years wà á lọ queue 3 years kó tó rí appointment ìyẹn ń kọ́ ẹ ní bọ́ ṣe bá yín bàjẹ́ UK bíbá wọ́n ti stop ẹ àwọn skilled workers gbogbo nǹkan bẹ́ẹ̀ wọ́n ti stop ẹ wọn gbà wọ́n mọ́ àti doctors àti nurses they don't want them any longer ìwọ tó bá jẹ́ student wọn ò lè kó spouse ẹ wọlé mọ́ ìwọ ni wọ́n lè wọlé ìyẹn kan sìn ìgbà tó ti gbé gbogbo yín lẹ́fẹ̀ẹ́ fi Nàìjíríà lẹ̀ wọ́n tẹ̀ ti wá bàjẹ́ fún yín so go and look for ẹ lọ wá bẹ ṣe máa tún Nàìjíríà ṣe gómìnà nìyẹn sìn ṣé diaspora ló máa bá yín ṣe ń sìn ṣé àwa táwa níbẹ̀ la máa bá yín ṣe. ṣé tí bá ń sìn so èmi sọ ilé láti fi correct gbogbo nǹkan tó ń lọ lórí social media tẹ́ mọ́ máa sọ pé ìwọ ṣe máa bọ́ lé kó wá ṣe ìwọ ṣe wá ṣe ẹrù ẹni àgbélébú ẹni ìwọ ló gbọ́dọ̀ ṣe wọ́n ti enlighten ni wọ́n ti bọ́ sórí social media pé nǹkan tó ń lọ rèé so you have to do this fight for yourself kò sẹ́ni tó máa ṣe fún ẹ àbí sọ̀rọ̀ mi yé yín báyìí nísìn so àgbélébú yín ni o oníkàkún fight fara ti ẹni o so máa filẹ̀ fún àǹtí tẹ́ni kan take over mo hope pé little tàti sọ yìí ó make sense yín so ẹni tó bá ṣe ẹ má ní pé torí pé ẹni báyìí ti ń ṣe nǹkan báyìí ó ń ṣe nǹkan báyìí ẹ máa stop campaign yín keep campaigning kò dín yín lọ́wọ́ ẹ máa campaign lọ fún nǹkan tẹ́ ẹ campaign fún if you believe in Yorùbá nation continue to do so ẹ continue tí right leadership máa fi dé ìwọ tó bá jẹ́ mọ̀ pé Tinubu ló dì mú kò sí nǹkan tó kàn ẹ́ pẹ̀lú Yorùbá nation continue tó bá believe in Tinubu di Tinubu mú kò sẹ́ni tó disturb anybody a gbọ́dọ̀ cross path ara wa a gbọ́dọ̀ respect ara wa nǹkan tó kálukú bá fẹ́ ẹ fi ilẹ̀ kó ṣe pé kẹ́ máa lọ kiri kẹ́ máa ṣépè fún àwọn tó yìn campaign fún Yorùbá nation tó believe truly in Yorùbá nation kẹ́ wá máa sọ pé ẹni jẹ́ kó sọ̀rọ̀ no kò possible you cannot do ẹ̀ lè ṣe ẹ̀ tí ẹ̀ tó bẹ́ẹ̀ kẹ́ wá sọ́dọ̀ mi kẹ́ wá ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ẹ̀ tó bẹ́ẹ̀ ẹ̀yin náà mọ̀ pé ẹgbẹ́ ṣù pàdé don't do it so advice tèmi nìyẹn ìwọ tó bá ṣe believe continue ìwọ tó bá jẹ́ mọ̀ pé Tinubu ló believe nínú di Tinubu yẹn mú ẹ̀yin méjèèjì ẹjọ́ ní right kò di nǹkan tó bá believe nínú ẹ ní right láti dì mú so advice tèmi nìyẹn àti tẹ́ni màá submit fún yín kẹ́ continue ẹ ṣeun gan ni. èmi máa dìde sẹ́ẹ̀ mo fẹ́ bọ́ ìrètí lọ́rọ̀ sọ ẹ máa sọ̀rọ̀ yín lọ wọ́n ń gbádùn yín èmi ti sọ ní tí ń sọ ẹ kú sẹ́ ẹ kú ìjókòó. Okay, so tó bá ti ṣe díẹ̀ sí máa sọ díẹ̀ so tó bá ti ṣe díẹ̀ sí sáwádẹ́ni tó fẹ́ kọ́ kẹjẹ́ kọ́ call in if not kàn án dẹ̀. ẹ bá fẹ́ pé how many ó tiẹ̀ ti pẹ́ ó ti tó náà 2 hours ó ti wà okay 2 hours ti lé tẹ́ bá fẹ́ pè wọlé +4474 6694918 nọ́mbà tẹ́ máa fi pè wọlé nù tẹ́ bá ní ọ̀rọ̀ láti dá sí lọ́rọ̀ púpọ̀ lórí eléyìí opinion eléyìí táwọn kọ́ sọ lọ́lá kọ̀ọ̀kan lórí oní airport and àwọn tí wọ́n mọ̀ nípa epo yìí nǹkan kan bẹ́ẹ̀ yẹn so ẹ lè pè wọlé sórí nọ́mbà mi sórí WhatsApp nọ́mbà mi ẹ pè mí wọlé màá píkì kọ́ yín sìn so ní pẹ́ torí 2 hours yẹn enough because mi fẹ́ ká máa lo 3 kìíní kan hours lórí fóònù ṣókíṣókí torí àwọn tó ń lo data tí so bá ti ń gòjò máa ń súyàn èmi gò lè jókòó 3 hours kí n máa ní mò ń wo show lọ so mi dẹ̀ nífẹ̀ẹ́ kó jẹ́ pé kìíní náà ó yẹ ẹ pè wọlé ta ló fẹ́ bá wa dá sétò ẹ pè wọlé. During the time of regime of Buhari he moved Navy headquarters to Abuja for you to know that Fulani have agenda ṣe bẹ́ẹ̀ lómi dẹ̀ ti débẹ̀ báyìí náà dẹ̀ tún move ẹ̀ out tó bá mú yẹn lọ síbẹ̀ àti pé ilẹ̀ Haúsá ilẹ̀ Fulani náà ni wọ́n ti sọ di nọ́ọ̀tì ilẹ̀ ara àwọn north side ni so tán bá dẹ̀ move ẹ̀ lọ́bẹ̀ wọ́n á dẹ̀ tún move ẹ̀ jáde we should stop blaming Fulani. I disagree with you, madam. We gave our own representative in the lowest house and up. Bẹ́ẹ̀ ni àwa la jẹ̀bi. Even gbogbo Èkó tí wọ́n ń pariwo pé wọ́n gbalẹ̀ wọ́n ṣe gbá Fúlàní. Ta ló fà á? Ṣé báwa là ń talẹ̀ fún wọn? Tá a bá ti jàjàrà lídòjì á máa pariwo ohun tí ò lè ṣẹlẹ̀ lọ́dọ̀ tí wọ́n lọ àwọn ọmọ sí lọ́dọ̀ àwa gangan la lẹ́bi nínú àwọn nǹkan yẹn. Yeah, it truly Tinubu want to practice regional system to make us know that Lagos belongs to Yoruba. Yes, it's okay. Tó bá ṣe bẹ́ẹ̀ mi ò lè blame ẹ̀ fún. Tó bá ṣe sẹ́yìn tó bá tiẹ̀ kọ́kọ́ pín àwọn kinní yẹn sí sọ̀rí náà tí gbogbo àgbáyé mọ̀ wípé àwọn kan tó wọ́n ti kó wa mọ́nú ara wọn. So ti Fúlàní tó ń claim ilẹ̀ Yorùbá tí wọ́n fẹ́ gba gbogbo Ọ̀yọ́ state. Ẹ má gbàgbé Fúlàní fẹ́ gba Ọ̀yọ́ because àwọn resources pọ̀ ní Ọ̀yọ́ state gan. Wọ́n fẹ́ gba Ọ̀yọ́ yẹn wọ́n dẹ̀ ń lérí pé wọ́n fẹ́ gba Èkó. So tó bá pín àwọn nǹkan yẹn first
now tó ní kálukú ti wà ní sọ̀rí báńdìrì títí ẹ̀ oníkálukú àmọ́ kàtígórì àmọ́ pé ilẹ̀ Yíbò kìí ṣe Èkó ilẹ̀ Haúsá kìí ṣe Èkó ọba àjẹsẹ́ríkì jù bẹ́ẹ̀ lọ tó bá ti lè lọ torí kíní law tí wọ́n gbé kalẹ̀ lẹ́kọ̀ọ́ sìn wọ́n ní tó bá ti pé anybody tó bá kọ́ ilé tó jẹ́ fọ́nà àtàkó tó kọ́ ilé sí Èkó tó bá ti lò 90 years ilé yẹn máa di ti ìjọba ni and then law tó bá wà lẹ́kọ̀ọ́ wọ́n máa change ẹ̀ sí èdè Yorùbá mo rí pé many people ń blame wọn fún yẹn mi lè blame wọn I love it and I like it even tó bá ṣe gan gbogbo àwọn nǹkan tó bá fẹ́ ṣe tó bá fẹ́ máa kọ́ ní èdè Yorùbá kí ló ṣẹlẹ̀ tẹ́ bá dé ìlú òyìnbó kí ló tí wọ́n kó èdè tí tẹ́ bá dé Arab country tẹ́ bá dé French country àwọn French èdè wọn náà fi ń kọ̀ọ̀kan àwọn Arab èdè wọn náà fi ń kọ̀ọ̀kan kò sí nǹkan tó kàn wọ́n pé wò kí sọmọ ìlú wọn wá ìtawà fẹ́ máa kọ̀ọ̀kan pé gbogbo àṣírí tiwa a fẹ́ kó máa hàn síta kọ́ ní káwúsá máa kọ èdè tiẹ̀ ní Haúsá kí Fúlàní máa kọ lọ́ọ̀ tiẹ̀ ní Fúlàní kí Yíbò kọ tiẹ̀ ní Yíbò kí Yorùbá kọ tiẹ̀ Yorùbá eléyìí tó bá jẹ́ general lókè kán lọ wá interpret fún wọn kán máa wọ Tinubu sí Yorùbá Fúlàní tó jẹ́ kínní atúmọ̀ rẹ̀ fún wọn mọ̀ọ́fà ẹni tó máa dé gbàkẹ̀tẹ̀ wọn náà lè ṣe pé Yíbò ní lókè lọ wọ́n máa túmọ̀ rẹ̀ fún gbogbo wọn kí ló kàn wá pẹ̀lú pé àjẹ́ndà wèrè kan ó dáa bẹ́ẹ̀ tó bá ti lò 90 years wọ́n ní kán gbalẹ̀ lọ́wọ́ wọn ó dáa bẹ́ẹ̀ kán gbalẹ̀ yẹn kó jẹ́ tìjọba ìlú òyìnbó tẹ́ ẹ ra lé sí ó níye gbèdéke tó ń kálukú yóò fi lò tẹ́ fi kúrò ńbẹ̀ ẹ lè ló ńbẹ̀ forever láíláí ó máa ní time tó ń kálukú fi ń lò fún ìgbógbó mi lé náà mo fẹ́ po tíì. Yes, so nípa ọ̀rọ̀ ilẹ̀ títà yẹn I live in the UK wọn kì í talẹ̀ ń bí báyìí so gbogbo àwọn tó ń fún wọn tó kàn ń sọ̀sọ̀kúsọ lórí ọ̀rọ̀ ilẹ̀ lórí pé Lagos State fẹ́ implement new legislation yẹn ìsọkúsọ kan ló ń sọ it's all rubbish mo ń gbé ní UK ń bí báyìí wọn kì í talẹ̀ ní UK ń bí ó ní the queen and the land gbogbo ilẹ̀ wọn bí báyìí belongs to the queen bó ṣe wà nínú constitution wọn nìyẹn it belongs to the queen so ìwọ tó bá mọ́gèjì ilé ló kàn mọ́gèjì o mọ́gèjì ilẹ̀ wọ́n rẹ́ǹtì ilẹ̀ fún ẹ wọ́n rẹ́ǹtì ilẹ̀ yẹn fún ẹni lọ wò ó dáadáa most times it's always £1 £2 council àmà sẹ́ǹdì ẹ̀ sí ẹ̀ kó máa san so wọ́n rẹ́ǹtì ilẹ̀ yẹn fún ẹ it may be 100 years it could be 99 years it could be 90 years ẹ lọ wò ó dáadáa káwọn èèyàn lọ nǹkan tèmi mọ̀ ni nǹkan tèmi kà ni nǹkan tèmi study ni bó ṣe wà nínú òfin wọn nìyẹn wọn kì í ta ilẹ̀ ní UK bíbà èwo wá láriwo tó máa ń pa ẹ jọ̀ọ́ mo fẹ́ béèrè o okay as a Yoruba person tó o bá lọ sí ilẹ̀ Igbo ẹ lọ béèrè ṣé wọ́n máa ń talẹ̀ fún wọn I'm not a tribalistic person I'm very liberal and most of àwọn ọ̀rẹ́ mi Igbo ni wọ́n mo sọ fact nsìn mo close mọ́ Igbo ju Yorùbá lọ ẹ jọ̀ọ́ ẹ lọ sílẹ̀ Igbo ilẹ̀ èèyàn Yorùbá mélòó lẹ rí tó nílẹ̀ èmi kàn ń béèrè ni o fún ìwọ tó bá ti lọ síbẹ̀ ni ẹbí wọn Yorùbá mélòó lẹ rí tó nílẹ̀ rí wọn ò ní gbé fún ẹ is a lie Èkó wá sọ pé òkè àwọn náà fẹ́ ṣe bọ́ ṣe ń ṣe lọ́dọ̀ wọn lọ́hùn pé àwọn Èkó náà wá sọ pé àwọn fẹ́ ṣe bọ́ ṣe ń ṣe lọ́dọ̀ wọn lọ́hùn ariwo wá lọ ràìràì. ẹ má gbọ́ mi màmí Yorùbá jẹ́ ẹ̀dá tó jẹ́ pé ó jẹ́ ọmọ akótilétà ọmọ bẹ́ẹ̀ni orí pé kí náà dẹ̀ ni ẹ fẹ́ ṣe nǹkan ẹ fẹ́ lo mọ́tò ẹ fẹ́ gun mọ́tò ẹ fẹ́ ṣẹgbẹ́ ẹ fẹ́ lọ kílọ̀bù gbogbo ń tẹ̀ ń torí ẹ̀ta nǹkan ni yín dànù tẹ bá wà tàtàn tó bá wọn ṣe ẹ máa ṣe Yíbò fẹ́ gbalẹ̀ mọ́ yín lẹ́wọ́ ẹ̀yin dìdìrín màmá. bẹ́ẹ̀ni so gbogbo yẹn máa tọ́ gbogbo kíní yẹn so ìwọ tó bá fẹ́ wá ra lẹ́sìn sí Èkó báyìí sí wàá ronú ẹ wò dáadáa pé after 90 years gọ́ọ̀mẹ̀ máa gbà padà lọ́wọ́ mi so kí ló dé tí mo ṣe fẹ́ lọ síbẹ̀ lọ kọ́lé síbẹ̀. And meanwhile ìwọ tó bá dé yín jíjìn níbi ibẹ̀ yẹn gọ́ọ̀mẹ̀ntì ò ní gbà lọ́wọ́ ẹ wọn ò ní gbalẹ̀ lọ́wọ́ ẹ ṣùgbọ́n ìwọ tó bá ti jẹ́ foreigner tó ń ṣe indigene wọ́n lè gbà lọ́wọ́ ẹ so ìwọ wàá máa ronú nísìnyí going forward tó bá mọ̀ pé òun ṣe indigene níbi ibẹ̀ yẹn wàá ronú kó tó lọ ra lẹ̀ síbi ibẹ̀ because ó ti mọ̀ pé ó máa pòfo gbogbo nǹkan tó kù lọ rà yẹn ó máa pòfo ẹgbẹ̀yìn náà ni wọ́n á ní kó gbélé after 90 years wọ́n á ní kó gbélé ẹ. o lè ní ṣọ́ọ̀bù no ó máa tà fún ìjọba ni tó kì í ṣe pé nǹkan máa gbà lọ́wọ́ ẹ̀ ó máa hand over fún ìjọba wọn á dẹ̀ san owó ẹ̀ fún. So wàá tún ṣẹ̀ṣẹ̀ lọ bẹ̀rẹ̀ all over again wàá ṣẹ̀ṣẹ̀ tún lọ wá ibi tó máa gbé so wàá ronú dáadáa pé wò ó kó má ṣe pé èèyàn máa kó fún gbogbo property. ó lè tà fọ́mọ onílùú tó bá wù ó lè tà fọ́mọ onílùú so o lè kọ́ ṣọ́ọ̀bù owó yín èmi ò mọ̀ ọdún àná ó dáa but n tẹ́mi kàn rí bẹ́ẹ̀ ni pé. no ṣọ́ọ̀bù yẹn náà is part of property so yẹn sìn so best thing ni pé tó bá wá sẹ́kọ̀ọ́ rent
nǹkan tó ń sọ fún ẹnìyẹn sì rent ló máa favour ẹ. téèyàn bá wo owó rent náà nílùú òyìnbó náà ṣé ẹ rí téèyàn bá wo owó rent tó yẹ pé owó san díẹ̀díẹ̀ ni bíi mortgage tó bá ń san ṣé ẹ rí òun náà máa mọ̀ pé gbèdéke yẹn but kó make sure pé kì í ṣe pé oorun wú ẹ̀ lé lórí kó lọ ra ìwọ̀nba tó agbára rẹ̀ tó máa kéré díẹ̀ kó mọ̀ sí pé wọ́n ń gbé. ok eléyìí tó máa fi ran ìrọ̀bá yẹn kò ṣe lọ sílùú ẹ̀ kó kúkú kọ́dé yẹn síbi bẹ̀ kó mọ̀ pé eléyìí o láyíláyí ni ti tèmi ni kò sẹ́ni tó máa gbà lọ́wọ́ mi mọ́ o. ẹ̀yin náà wò lóyìnbó everybody wà téèyàn náà bá lówó tá a lè fi gba mortgage èèyàn máa gba mortgage because ó pay ju kéèyàn máa san owó ilé lọ every month owó ilé every month pọ̀ ju owó tá ẹ máa san fún mortgage lọ. Hello caller. Ta ló ń sọ̀rọ̀? Ìwọ wà lọ́kọ̀ mi ó tún ti bẹ̀rẹ̀ ó ìsọkọ̀ mi. Kí nìyẹn mi? Tó o bá ti zọ́tà kó o tètè fẹ́ ní ìjọba kan bí kò ní mí tó o bá ti nílẹ̀ lẹ́kọ̀ọ́ àbò nílé lẹ́kọ̀ọ́ ṣó ti yẹ ilé ẹ̀ lọ ní after 90 years. Nígbà tí ìyá wèrè tí ó rẹ̀ mí máa ṣe wá kọ́lé sí Èkó nígbà mo ní ìlú máa dúdú ìlú mi bó báwo mo lè lọ sí Ìlóbù mo lè kọ́lé sí Ifọ̀n mo lè lọ Ọ̀kínì mo lè kọ́lé sí Ìdú-Ọ̀ṣun mo lè kọ́ s'Òṣogbo mo lè kọ́ sí Kírun mo lè kọ́ sí Ìré mo lè lọ lú ọkọ mi kí n kọ́ ní sọ́nà àgbà bó bá wù mí mo tún wá lè kọ́lé sí Rẹ́sì ṣé o máa wá mórí lọ́kùnrin Èkó kó Èkó ni. Wọ́n dàkú sọ̀rọ̀ ló bá fẹ́ dá sétò wọ́n dẹ̀ tò mí rú. Sórí àwọn àkọ́kọ́ tó wà bẹ̀ ẹ má yẹ ká dí sí ìwara wa ẹ má bínú wípé mo ṣe kọ́kọ́ wọlé ẹ̀kọ́ ètò. Àwọn tó bá níbi mátà yìí nǹkan tí Tinubu ṣe ṣe ti understand strategies ló ń lò strategies tí Tinubu ń lò kò fẹ́ hàn tí àwọn Fúlàní kò fẹ́ hàn tí Yorùbá because ó ti rí pé báwo lòun ṣe lè ṣe fún àwọn ọmọ Yorùbá débi pé it will look like similar like pé ó fẹ́ jọmọ́ Yorùbá nation kò dẹ̀ lè jọmọ́ Yorùbá nation. Ẹ báwo tata máa tọ́ ṣe rálì Èkìtì tọ́ ṣe rálì lọ́ṣun tọ́ ṣe everything. Gbogbo tẹ̀lé gbogbo nǹkan tí wọ́n sọ tọ́wọ́ àwọn Yorùbá ń fáìtì fún nínú rálì yẹn tó ń sọ tó ń ànáwó káàkiri fáwọn yẹn tó fi hàn láyé tí àwọn èèyàn yẹn gbogbo ẹ̀ lọ ti pé pátápátá àwọn nǹkan tó ń tẹ̀ láti ṣe port of authority Fúlàní ni minister of staff Fúlàní ni kinní kan Fúlàní ni gbogbo àwọn nǹkan tí àwọn èèyàn ti ṣe ní during that rally yẹn. Bẹ́ẹ̀ni. Òun ni Tinubu ń tẹ̀ láti ṣe lẹ́yìn kọ̀ọ̀kan ó ń play game ni. Mi sọ pé nǹkan tó ń ṣe kò ráìtì ó pé kò dá o. Mo ní kọ́mẹ́ǹtì kan síbẹ̀ lẹ́ẹ̀kan without changing of 1999 constitution Yorùbá nation is the best. Ẹ jẹ́ ká tó wá congratulate Tinubu ọmọ Yorùbá tó bá ní òye mi I'm sorry to say kò ṣe pé mo sọ láti fi wọ́n ti yàn bí ṣe lè express ara mi nìyẹn sọ̀rọ̀ mi yẹn. Ṣé ẹ ní gbogbo nǹkan tí Tinubu ń ṣe yìí mo fi títóbi Ọlọ́run bá ṣẹlẹ̀ rí kí Tinubu tó lo ọdún kan Nàìjíríà máa dà. À ń wo bó ṣe ń lọ báyìí. Because nǹkan tó ń ṣẹlẹ̀ yìí nǹkan tó ń ṣe yìí ni mo sọ bọ́ọ̀ náà ìpìlẹ̀ mi ṣe ní bẹ́ẹ̀ wà yìí ni mo sọ bàbá meeting burúkú lọ ti ṣe. Of course we all know. tó wà bẹ́ẹ̀ ẹlẹ́kẹ̀jì tó wà bẹ́ẹ̀ ń sìn because nǹkan tí Tinubu ń ṣe ń sìn kò wọ́n wé 1999 constitution ó ṣe kan pé I'm the president. ẹgbẹ́ yìí tó kọ́kọ́ sọ bẹ̀rẹ̀ ni ó ní ó dìbò fún mi I'm your president. 1999 constitution tẹ̀ ń sọ yẹn kò ṣé wọ́n fọ́lọ̀ ni nígbà tí gbogbo àwọn journalists ń sọ Bọ́lá Ahmed Tinubu you did not even respect the protocol of 1999 constitution. Ṣé rí ẹ má tún jẹ́ ká blame ẹ̀ honestly ó lè dojú 1999 constitution yẹn lù o. Ṣé rí ohun tí mo tún wo Tinubu ṣé rí ẹ jẹ́ kí n sọ sórí ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀ kan fún yín. Ṣé rí kinní kan tí mo fi ń wo Tinubu ni wípé ó dàbí pé torí mo ní fídíò kan tí mo máa play lọ́la mi ní fẹ́ kẹ́ ẹ miss program ọ̀la a máa ṣe program ọlọ́sàn ọ̀la máa play fídíò yẹn nígbà tí máàní yẹn ń sọ̀rọ̀ máàní yìí ti ń sọ̀rọ̀ tipẹ́ tí àwọn èèyàn ò jẹ́ kí máàní yẹn sọ̀rọ̀ tí wọ́n jẹ́ kó sọ ọ̀rọ̀ ó ti ń tú àwọn àṣírí yẹn wọ́n ń pa mọ́ lẹ́nu wọ́n ń jágbe mọ́ ó ní Tinubu pé ó ní one on one
nígbà táwọn lọ sí Saudi Arabia ó ló kọlù òun ó ló sọ fún òun pé gbogbo ohun tó sọ yẹn òun mọ̀ ń pa ẹ̀ bọ̀ kò sí agbára lọ́wọ́ òun but go ẹ máa gbọ́ mi ẹ ní sùúrù try as much as possible gbogbo evidences yẹn kó pààkì ẹlẹ́dọ̀ ó ní kó lọ kó evidence yẹn sílẹ̀ ó ní àwọn tó ń kówó yẹn ó ní gbogbo ẹ̀ ló ń rí but òun ò ní agbára láti ṣe but kó make sure pé ó ní evidence ẹ̀ òun ò fẹ́ ẹjọ́ pé ó ní láì ní ẹ̀rí kó ní ẹ̀ ó láti gbà yẹn bàbá yẹn ní àtìgbà yẹn ló ń ti ń sáré kínní láti 2020 ń ló ń ti ń sáré gbogbo fáìlì yẹn ó ti pile everything jọ. Tinubu ìwà yìí sìn ń fọwọ́ àtọmọdé rẹ̀ bí Tinubu ìwà yìí sìn ṣẹ́wọ̀n pé Tinubu ó dájú gan. kò rẹ́ ní bọ́ọ̀dù. kò rọ́yàn ṣe nǹkan tí Tinubu wá fẹ́ ṣe ló fẹ́ ṣe kò rọ́yàn ṣe Tinubu ò kí ẹ pé ẹlẹ́yìn ẹ̀kan ẹ̀fẹ́ pààyàn kan ẹ̀fẹ́ wá pa àwọn ẹ̀fẹ́ ó dájú gan. so ẹni tó lè treat fọkànpọ̀ Nàìjíríà àwọn olórí burúkú yìí ẹni mo sọ fún ọ̀dájú ìkà. Ọlọ́run ẹni tó yẹ pé tó bá pààyàn lójú ẹ̀. kò sí tó kàn Tinubu dájú náà ṣé kò dájú náà mọ́ ọmọdé ńlẹ́kì tó gbè tó tún ní kí náà lọ sí náà. Sẹ́tẹ̀ yóò bá dájú tí wọ́n rí bọ́n ṣe kọ́ ìbọn sáwọn ọmọ lórí kéèyàn dẹ̀ tún ní kí náà lọ sí náà ó ní béèrè fún gbogbo wọn. Kí náà ń ṣe ń bẹ̀ ẹ wá ní irú eléyìí ò ní dájú Tinubu Buhari gan kan pa Buhari kò tẹ̀ sí Buhari mọ́ náà ẹ rí pé sẹ̀ǹtìmà gan ó slow motion sẹ̀ǹtìmà tó máa ṣe kàkàkàkà ẹ rí pé ó ti slow ni. Tinubu ò ní fẹ́ náà rẹ̀ ṣe báyìí ibi kọ́ lọ gbé Buhari ṣáàrí gbogbo géèmù tí Tinubu ń pè yẹn ẹ máa rí pé ọ máa gbé Buhari Tinubu ni ẹ máa sọ pé kọ́ lọ gbé Buhari ṣáàrí gbogbo àwọn tí Tinubu ń lọ́gbọ́n gbé yẹn wọ́n mọ̀ báwọn yẹn gangan lọ ṣiṣẹ́ fún Buhari ó sì máa gbé àwọn èlò mi ò. ẹ̀yin ẹ máa wòran àní mo máa gbé fídíò yẹn wá mo máa play rẹ̀ ní táìmù lénìí mi ì ní ṣe torí táìmù wa ẹ máa gbọ́ ọ̀rọ̀ tí má nìyẹn sọ ó ní Tinubu ní pé kó make sure láti ní evidence pé gbogbo ó lóun wà wíwé pẹ̀lú ẹ̀ ṣùgbọ́n gbogbo evidence yẹn pé ó rí pé bó ṣe ń sọ̀rọ̀ wọn ò ní jí ó sọ ṣùgbọ́n make sure pé evidence yẹn wà lẹ̀ má nìyẹn láti gbà ẹ lòun ti ń sáré kiri tóun ò gbádùn tó kódà gbogbo tíìmù àwọn sáré kiri ni ó lóun dẹ̀ make sure àti fídíò àti voice note àti rẹ́kọ̀dù gbogbo ẹ̀ pátá lóní lọ́wọ́ òun tẹ́rí tó fi sọ òun tó fi dìde tó fi yẹ kó gbọ́ bẹ̀ báyìí ó ń yọ wọ́n bí jìgá ni. For me, àìtọ́ bá ti Awólọ́wọ̀ sí orúkọ airport Port Harcourt is totally wrong. Bẹ́ẹ̀ni. Nígbà tó jẹ́ pé kò tiẹ̀ tí solóṣèlú tó ti gbójú gbóyà ní Port Harcourt during that but at least wọ́n ti ní àwọn governors tó ti rules nílẹ̀ tọ́dọ̀ ẹ̀kọ́ ó sì máa láwọn tó ti jẹ́ pé wọ́n sì dáńgájá. ẹ má ti jẹ́ ká sọ ẹ jẹ́ ká wo ohun tó ń ṣẹlẹ̀ ṣé ẹ fẹ́ gbọ́ mi ẹ mọ ohun tó ṣẹlẹ̀ àwa ti sọ opinion tiwa báyìí sìn àní ẹ jẹ́ ká wo reason àwọn èèyàn sá máa sọ àwọn news máa gbé. Yorùbá land yes. Nná fi náà kí wa náà because ó lè nná fi náà kí wa nìyẹn bóyá dẹ̀ fẹ́ gba Èkó mọ́ wa lọ́wọ́ ni àti mọ̀ but mi ìròmọ́ lè gba Èkó ṣe rí ẹ jẹ́ kí n sọ kí nìkan fún kò sí bí Tinubu ṣe lè dájú tó ṣe ń gbọ́ mi ṣe fẹ́ gbọ́ kó yọ kúrò ẹ sì jẹjẹ àwọn àwòrán kíní kan tí mo rí bẹ̀ ni pé kò sí Tinubu mi kò lè ṣe é níṣe wípé bóyá á wá dájú yẹn pé bóyá kìíní ni mo fi wò pé ẹ jẹ́ ká wò wọn lè gba Èkó Tinubu ò ní jẹ́ kán gba Èkó bọ̀ Muritala yẹn. kò ṣe Tinubu náà ló máa yọ ẹni tó fi jẹ immigration kìíní tó lọ ọmọ Yorùbá tó lò yẹ wúrú ní àṣẹ láti yọ tó bá dẹ̀ ti yọ dandan ni tó bá ti sọ fún nǹkan tó bá ti ní kí bóyá àkọsọ pé àbá ń fẹ́ yọ ọkọ báyìí o èyí Tinubu àdìwọ́ ló máa ṣe department is affecting anybody tó bá ti. sẹ́rí mo gbọ́ àwọn information kan ẹ máa gbọ́ mo gbọ́ àwọn information kan tí mi gbọ́dọ̀ sọ lórí social media sẹ́rí àwọn géèmù kan wà tí Tinubu ń play àwọn géèmù kan ṣe gẹ́tì mi sẹ́rí ohun mo rí nírí wípé lóòótọ́ Tinubu ti ṣe ìkà ó fẹ́ fi àsìkò yìí ó fẹ́ fi palẹ̀ ìkà rẹ̀ mọ́ torí ó mọ̀ pé ẹnu kún òun ó mọ̀ páwọn èèyàn ò dìbò fóun ó mọ̀ páwọn èèyàn dájú ó mọ̀ páwọn èèyàn ò ṣe wọn ò fẹ́ òun níbẹ̀
so ó wá ó jẹ́ pé nǹkan tó fi torí pé even gbogbo tó ń change gan mi ìfọkànsí pé ó lè máa change ẹ̀. àwọn tó sọ̀rọ̀ pé kọ́sítọ́ọ̀pù rally Yorùbá nation báwo ló ṣe máa ní kán stop Yorùbá nation àwọn tó bá fẹ́ no ọkọ̀ tó wà nílẹ̀ ló ti forí sómi kò sẹ́ni ẹ fẹ́ gbọ́ mi. tí wọ́n bá sí Yorùbá nation tí wọ́n campaign tó fi ń threaten kínní second option ní fún Tinubu náà. ṣé ẹ fẹ́ gbọ́ mi ṣé ẹ fẹ́ gbọ́ mi kò sí Yorùbá nation kankan mọ́ a ní ò sí Yorùbá nation mọ́ bọ̀tì àwọn tó ń ṣe Yorùbá nation ní ìsìn irọ́ ló kù ń bẹ̀ bọ̀tì ọkọ̀ tó wà nílẹ̀ ti forí sọ pàtẹ máa mọ́kọ̀ mi. wàláì Tinubu ò ní wá mo tún sọ fún pé Tinubu ò ní jọ ẹ̀yin ṣé ẹ fẹ́ gbọ́ mi àlẹ́ mi tún sọ mo tún fọwọ́ gbà Tinubu ò ní ẹ̀ bà láyé jọ ẹ̀yin ẹ mọ̀ tó de Tinubu ni bíbẹ̀ kọ́ wọ́n á fi gbogbo tó náà jẹ́ lẹ́kọ̀ọ́ gbé wọ́n á fi Èkó ní Tinubu ti mẹ́kẹ́ owó wọ́n á fi ìgbó náà gbé wọ́n jọ wà nínú kábà ni náà kò lè possible kò ní ṣe ayé àlò strategies àwọn governors ni ayé àlò àwọn governor láti dẹ́kọ̀ sẹ́ni. òfin tó de Tinubu ni pé kò sófin tó de Tinubu tó máa sọ torí pé wọ́n ti ní pé wọ́n á sọ fún yín pé pírẹsidẹ́ntì mélòó ló ti jẹ látìgbà tó ti kó lórí oyè ṣé Tinubu jẹ gómìnà wọn látìgbà tó ti kó lórí oyè ni ní ìsọpá ti Tinubu ìgbà tó ti kó lórí oyè ló máa sọ pé ipò owó ló kó jẹ ó ń fi àwọn èèyàn síbẹ̀ nínú àwọn èèyàn tó fi síbẹ̀ ó bẹ ó tún sọ síta náà ó ní fẹ́ fún òun contract àwọn ọ̀dẹ̀ pàtìjẹ́ ilé ìpò ọgọ́ ni. sẹ́fẹ́ gbọ́ mi. ẹ̀wọ̀n ìpínlẹ̀ tó ti jẹ ṣé Ọbásanjọ́ ò jẹ ni ṣé Yar'Adua ò jẹ ni. rárá o lẹ́yìn ṣe bí 2009 ṣe bí. ok ẹ fẹ́ gbọ́ mi àìmọye nǹkan tó ti wà nílẹ̀. everybody ṣé ẹ̀yin wá ṣé fẹ́ gbọ́ mi ẹ̀yin wá ń sọ yẹn ṣé Nàìjíríà ẹ lọ sùn jọ Nàìjíríà lẹ ti ń sọ yẹn pé òfin tó ju dẹ nìkan Abíọ́lá tó ṣe kinní gan wọ́n yán kèrè dànù wọ́n mú dànù wọ́n wẹ̀sùn tí ò ṣe ẹ fẹ́ gbọ́ mi wọ́n á sọ fún pé ìjọba ló lòfin. òun náà ni màá sọ fún pé wọ́n máa wá nǹkan míì tó ti ṣe ẹ̀sùn míì náà máa fi kà sí lẹ́sẹ̀ ẹ̀sùn míì náà máa kà. wọ́n máa wẹ́sùn mi ni but my own ni pé mi nífẹ̀ẹ́ ká ní argument. adẹ̀gbọ́ oúnjẹ ló ní. Tinubu gbọ́njú sí ẹ̀rí Tinubu gbó lọ́pọlọ ju gbogbo wọn yẹn lọ ẹ rí bó ṣe máa ń wò ní ṣé ẹ rí bó ṣe máa ń wò yẹn bó ṣe máa ń wò yẹn ó máa ń rí bákan àwa mú ìgò yẹn àwa yí ẹyin jú yẹn sókè. Emefiele àti Babangida ti jẹ́wọ́ fáwọn DSS pé ipe dúrọ́fà tó yà sínú ilé Tinubu tó ló lù sí nẹ́tíwọ́ọ̀kì yẹn wọ́n pápá sọ fún DSS pé set up ní náà because wọ́n mú àwọn allegation kan tó máa lò against ẹ̀ wọ́n wọ́n tètè rí because wọ́n sọ fún wọn pé ṣé òun gba contract lọ́wọ́ yìí. ẹ̀yin ò mọ̀ wípé ẹ jẹ́ kí n sọ tọ̀rọ̀ kan fún yín kò sẹ́ni tí wọ́n lè gbé kò sẹ́ni tí wọ́n fẹ́ gbọ́ mi tí wọ́n ṣe ni ẹ jẹ́ kí n sọ̀rọ̀ àwọn style tán máa fi ṣe fún wọn wọ́n á kàn déédéé arrest wọn wọ́n lè déédéé lọ gbé wọn wọ́n láwọn fẹ́ interrogate wọn lẹ́yìn yẹn wọ́n á dẹ̀ máa fi poison máa ṣe ok irú Abíọ́lá kí la Abíọ́lá ṣe ó declare ẹ wọ́n tán padà ṣe fún last. ṣó wá yẹ kí wọ́n pa ṣó yẹ kán arrest ẹ̀ ṣó yẹ kán arrest ẹ̀ ẹni àwọn bẹ́ẹ̀. wọ́n lè arrest ẹ̀ because wọ́n ní pé wọ́n ti sún àìní ẹ̀yìn wọn ò tí ìwé tó fẹ́ gbé ìjọba fún wọn lè ṣe interrogation lórí ẹ̀rọ kan ṣe investigation lórí ẹ̀ láti bẹ̀rẹ̀ àwọn question kan ìgbà wo ìtẹ́ Abíọ́lá yẹn ṣe ó possible kò ń ṣe lu ti Tinubu yẹn tí Tinubu ò bá wọlé ni mo sọ Tinubu á finance Yorùbá nation kò ní fọ́ọ̀tì ni ẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ́gbọ̀n kó ń dún Tinubu yẹn gbọdọ̀ nígbà òṣèlú yẹn gbàgbé òun lónìí Nàìjíríà Ọbásanjọ́ tó ń bẹ pé ọ́ní Ọbásanjọ́ lórí agbára Nàìjíríà wà lórí politics ẹ jẹ́ ká gbàgbé Ọbásanjọ́ mọ̀ ọkọ̀ tó ń pè politics.
tinú Ọbásanjọ́ náà ń jẹ lórí epo òun náà lòun náà sì fẹ́ kí òun náà ń jẹ lórí epo Ọbásanjọ́ náà mọ̀ nípa epo wọn lòun náà ní iye ó ń gbà lórí ó ní iye tó náà ń gbà lórí epo ẹ ṣé o bẹ́ẹ̀ ṣe pè wá wọlé adúpẹ́ ó ń wàhálà sóòtì ẹ̀ ń wò mí tẹ́ẹ̀mọ̀ ń bú wa káàkiri ẹ ló Kọ́lá ń gbọ́ yín sá o. Hey, my sister, I really enjoy you. Thank you so much, boss. Ṣé ẹ wà lórí ètò báyìí? Bẹ́ẹ̀ ni sà. Ok, mo ń gbọ́ yín lọ́wọ́ náà ni ó wà interesting gan. Ọlọ́run akúbá wa ṣé yóò dáa. Àmín o. Ẹ pẹ̀lẹ́ mà. Ṣé ẹ gbé mi sí láìpẹ́ ṣá? Ṣé ẹ fẹ́ bá mi ok ẹ máa mo ń gbọ́ yín. Ẹ ní sùúrù o ẹ kàn fẹ́ kí n sọ̀rọ̀ sí yín létí ṣé bó mi lẹ̀ ń gbọ́n tà yẹn. Ẹsẹ̀ gbọ́ mi sétí eléyìí tẹ́ wá gbọ́ tẹ́lẹ̀ yẹn ń kọ́ ẹ̀ gbọ́ yẹn. Inú mi ṣàwọn dùn sí níṣẹ́ orí fóònù tèmi gangan ló ti ń bá yín sọ̀rọ̀ báyìí so méjì. Ẹ bọ̀ torí fóònù yín náà lẹ ti ń wò mí. Oh my God, kò lè yé yín. Ẹ kí ni tí ò lè yé mi ẹ bó ní fóònù mi ẹ bó ní fóònù tí yín lẹ ti ń gbọ́ mi. Inú mi dùn pé mo pè sórí fóònù mi ẹsẹ̀ ìgbé mo ṣe gbọ́ yín lórí fóònù mi. Màá ṣe èso ará àdúgbò apá àbò àtúnjá sí yìí o. Ó dá ẹsẹ̀ o. Yes sir. Ó dá. All right sir. Ẹ ṣé gan. Yes sir. A máa ṣe nǹkan o àbí queen. Wọ́n ní etí àwọn mo ń wò pé ṣé ẹlòmíà ní àní mo kàn fẹ́ kó kan sọ̀rọ̀ kàn sí ẹ̀ ló lásán ìwọ gangan. Bí mo ṣe prógámù tán ni wọ́n ní no ìwọ gangan wọ́n ní èmi náà ni mo sọ̀rọ̀ náà lórí fóònù mi kí n gbọ́ pò pè mí àjọ sọ̀rọ̀ pàṣánà ẹ̀dá àpótá ní ẹlẹ́gbẹ̀lógún. ṣẹ́rí àwọn Yorùbá wa yìí àní Yorùbá ṣẹ́rí we are one of the most difficult ethnic group ní Nàìjíríà mo sọ òótọ́ fún yín. A difficult kì í gbàgbé ìtàn àbí kò yẹ yín sìn a wà welcoming àmọ́ gbogbo ẹ̀ ṣe bọ́ tó bá ti di ọ̀rọ̀ ẹ̀sán kéyẹn ìtàn gbogbo nǹkan bẹ́ẹ̀ Yorùbá máa padà wá rán ẹ létí 100 years o Yorùbá rán ẹ létí difficult gan so òun ló ṣe jẹ́ kó dà pé àwọn leaders wa ń struggle ó le fún wọn láti mú wa pọ̀ because wọ́n mọ̀ pé we are very stubborn kì í gbà akọ̀rọ̀ bẹ́ẹ̀ pé àwọn Ìgbò lágídí ni irọ́ ni aburú ju àwọn Ìgbò lọ mò ń sọ fún yín nípa ọ̀rọ̀ inú dídí ká gbẹ̀san ká jọ máa tẹnu mọ́ nǹkan. Yorùbá aburú o tẹ́ni yẹn Yorùbá wá gbọ́ títí wọn wá tọwọ́ bọlé. Ó ga o. àwọn tó dẹ̀ òun la ṣe ní leadership problem náà òun la ṣe ní leadership pé mi ò ní gbà fún ẹ ìwọ náà ní gbà fún mi. Mi ní gbà. Mọ́jú mi lọ́la owó tó bá di nínú ranking mo sí ní ẹ̀ kò sẹ́ni bọ̀ tó fẹ́ gbà kò sí nǹkan nítorí ẹ máa wo ọ̀rọ̀ Yorùbá sọ kò sí nǹkan tó kọ age mọ́ sí kò sí nǹkan tó kọ anybody pẹ̀lú age mọ́ sí exactly kò sí nǹkan tó kọ anybody pẹ̀lú age òní mo ṣe máa ń wò báyìí nígbà tẹ́lẹ̀ mi máa sọ pé ẹni yìí ìyá yìí bàbá yìí máa ń wò pé mọ̀ pé nǹkan ti change kò mà sí nǹkan tó kọ anybody mọ́ pẹ̀lú ìyá yìí àbí bàbá yìí mọ̀ nǹkan ti change especially fún àwọn tó wà ní diaspora wọn ò rí gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ṣe mọ̀ ẹ máa wò náà thinking yín èyí tẹ́ wà níbẹ̀ yẹn sìn ó yàtọ̀ sí ẹni tó wà ní Nàìjíríà ní diaspora sìn àwọn tó wà ní Nàìjíríà wọ́n ní serious problem pẹ̀lú àwa tá wà ní diaspora in the sense pé ní bíbá yìí kò sí bó ṣe lè dàgbà tó bá ń ṣe nǹkan tó wrong wọ́n correct ẹ̀ ọmọdé tó bí gan á correct ẹ̀ ní Nàìjíríà wọ́n máa sọ fún ẹ pé ó ṣe wọ́n máa gbójú wo ẹni tó dàgbà níṣẹ́ ni wọ́n máa kà á bí insult ẹni tó dẹ̀ wà ní diaspora máa sọ pé it's not an insult pé téèyàn tó bẹ́yàn máa ń ṣe nǹkan tó wrong kó gbọ́dọ̀ correct ẹ̀ you are not above the law so yín sìn so ibi tá ti máa clash nìyẹn so etiquette mi sìn so we are still the people back home àdẹ̀rẹ̀ àwọn diaspora kan náà díẹ̀díẹ̀ tó ṣe pé they are very backward àdẹ̀mọ̀ pé táwọn diaspora nítorí ìjẹkújẹ tó ń jẹ ni ló ṣe jẹ́ káwọn yẹn tó ń òun ṣe pé wọn ò mọ òótọ́ ọkọ̀ choose pé èké làwọn fẹ́ ṣe dẹni jẹkújẹ
tó yẹ yín báyìí nísìn but fún ẹni tó ṣì wà sensible tó wà ní diaspora ó mọ̀ pé age kò wà relevant mọ́ kò mean pé o ò bá ìjọmọdé ọmọ tó kéré tó ṣe kó lè bí lọ́mọ wàá respect ẹ̀ ní bíbá ẹ̀ ní diaspora tàwa tó o bá respect ẹ̀ òun náà lè dọ̀tí ẹ o bọ́rọ̀ diaspora ṣe rí nìyẹn o so nítorí ẹ̀ ẹ̀yin tẹ́ wà ń lé tẹ́ bá rẹ́ lòmíì tó ń correct tó wà ní diaspora tó ń correct àgbàlagbà ẹ yé máa fi ìpín wọn rude sí wọn no wọ́n sọ nǹkan bó ṣe rí ni òótọ́ ni everybody be upbringing bí yìí nìyẹn pé you must learn to say the truth ìwọ tó wà ní nàìjíríà wa tó ṣe pé nàìjíríà lọ bí wa sí tó ṣe pé kò ń ṣe bó ṣe kọ́ wa nìyẹn ìgbà tá a dé bíbà a gbọ́dọ̀ reform ara wa ní choice because that is their system o ní choice wàá sọ òótọ́ yẹn by force ó lájẹ tí wàá use one thing so o ò bá jẹ́ 500 years old tó bá ń ṣe nǹkan tó wrong màá sọ fún ẹ o màá sọ pé ẹ lójú pé nǹkan tó ń ṣe wrong stop ẹ so bó ṣe rí gangan nìyẹn ẹ̀yin tẹ́ wà ń lé eyé máa bínú and then àwọn tẹ́yin tẹ́ wà ní diaspora tẹ díẹ̀ kan ẹ̀ pọ̀ tẹ́ mú òótọ́ tó ṣe pé èké lẹ́ ṣe fẹ́ máa ṣe èké mà dàrú ẹ fẹ́ jáwọ́ nídìí ọ̀tẹ̀ àwọn yẹn títí wọ́n yàtọ̀ èdì ló mú àwọn yẹn because wọ́n mú òótọ́ èdì ló mú wọn ní moment yẹn nítorí nǹkan tó fẹ́ jẹ kò jẹ́ kọ́gbọ́n but fún ẹni tó mọ òótọ́ honestly it is high time you people back home ẹ yé máa ro bí ẹ ṣe ẹ máa ṣe bẹ́ẹ̀ ronú mọ́ o àwọn diaspora wọ́n ti gbàgbé culture ta ló gbàgbé culture ta ló gbàgbé culture mo gbàgbé culture mo ti wà ń bí sí going to 30 years sí mo ń sọ Yorùbá mo gbàgbé culture nìyẹn mo jẹ́ ń sọ Yorùbá ṣé culture ìwo lẹ̀ ń sọ culture pé ká máa wé orí kiri mo máa pè mí lọ́mọ culture pé ká máa wọ jeans culture pé ká máa wọ t-shirt ṣé yẹn lẹ̀ ń sọ ká máa róró àti bùbá kiri ní bíbá tó bá ṣe pé culture yẹn lẹ̀ ń sọ ní then you are a fool anybody tó bá ṣì ṣe bẹ́ẹ̀ yẹn ronú a máa róró ìrò àti bùbá kiri inú winter so it is time to move on ayé ti change ayé ò tiẹ̀ wà backward sí so ẹni tó bá ṣe yín insist pé dáadáa ṣe fẹ́ máa ṣe nǹkan bá ṣe ṣe ní ayé ìgbà yẹn wo ẹ máa pẹ́ gan o nítorí ẹ̀rẹ̀ ìṣeré yàn gan ni kó join ní Yorùbá nation tẹ́ ń ṣe mò ń sọ òótọ́ fún yín ẹlòmíì máa sọ pé nígbà wáṣẹ wo ni ìgbà wáṣẹ tẹ́yìn sọ yẹn 200 years ago ta ló fẹ́ padà sí bó ṣe ń ṣe nǹkan 200 years ago 200 years ago ṣe ní north africa ni tó bá ṣe pé fẹ́ padà sí ìgbà ìwáṣẹ àbí àwọn ọlọ́ṣẹ́ máa ń sọ Yorùbá yẹn tó bá ṣe pé ìgbà yẹn lè fẹ́ padà sí ṣe iná wà ní Africa ní 200 years ago ní enjoy iná gbà yẹn tó bá ṣe pé yẹn ni ó kó ní gbogbo ibi ilé alámọ̀ ló kún kiri tó bá ṣe pé nǹkan tẹ́ fẹ́ nìyẹn yìí tẹ́ máa ń continue tẹ́ máa ń sọ pé ìgbà wáṣẹ náà ní ìgbà yẹn náà ilé alámọ̀ everybody ń gbé ìgbà wáṣẹ náà ni kò sí street ìgbà ìwáṣẹ yẹn kò sí omi odò ló máa ń lọ odò dẹ̀rẹ̀ wọ́n ń tọ̀ sí lẹ́nì ẹ máa dé wọ́n máa lọ sódò ẹlòmíì àgbẹ̀sẹ̀ ìdọ̀tí ẹlòmíì tó láàrùn tó ní oríṣiríṣi wọ́n á lọ sódò ṣé omi yẹn náà lẹ́yìn tó máa mu lẹ́nì nítorí ẹ̀yin lẹ́yìn sọ pé ìgbà ìwáṣẹ o torí ẹlòmíì ò mọ gravity ọ̀rọ̀ yẹn tó bá ń sọ̀rọ̀ yẹn wọ́n kàn máa sọ̀rọ̀ ṣá but they don't know the gravity ìgbà ìwáṣẹ ta ló fẹ́ padà sí ìgbà ìwáṣẹ ibi tí ò ti sí náà ibi tí ò ti sí títì tí ò sọ náà ìgbà ìwáṣẹ àdúrà wọn bó ṣe ń sọ Yorùbá yẹn ìgbà ìwáṣẹ tí ò sómi tí ò sí nǹkankan ìgbà yẹn lẹ fẹ́ padà sí àmà ní réṣù o ìgbà wáṣẹ tí ò sí hospital ẹ wò ó ẹ jẹ́ ká máa ṣọ́ ẹnu wa sọ o Ọlọ́run jẹ́ ká rí ìpadà sẹ́yìn ìpadà burúkú gbáò cháò òun ni ẹ jẹ́ mọ̀ pé nǹkan tó ba Nàìjíríà náà jẹ́ nìyẹn wípé wọn ò túlù yẹn ṣe òun ló fi affect everybody tẹ̀lé lómi tó ti ṣe tán graduation 10-15 years wọn ò ríṣẹ́ so ó nìyẹn tèmi nìyẹn o tábàlẹ́ni tó fẹ́ pè tábàjẹ́rẹ́ ni tó fẹ́ pè I end the program advice tèmi nìyẹn tí mo ní nìyẹn sì fún àwọn tó máa ń sọ kí nìyẹn ó ti common jù nínú Yorùbá nation ẹ̀yin fúnra yín ẹ lé àwọn èèyàn sọnù ìhùwàsí yín ìsọ̀rọ̀ sí yín. mo tiẹ̀ fẹ́ bèrè ṣé gbogbo èèyàn lèèyàn máa ń bú ni ṣé gbogbo ẹni tó bá ti lè dárúkọ Ìgbòho báyìí bóyá wọ́n advice rẹ̀ ni o bóyá ṣe kinní kan gbogbo everybody yẹn must be attack. Must you respond to everything? Ṣé question tèmi ni pé ṣé èèyàn kan wà nílé ayé tó perfect? Everybody. Yes, ṣé èèyàn kan wà nílé ayé tó perfect? Nígbà tẹ́ bá sọ pé kọ́ máa sọ̀rọ̀ sí chief, ṣé chief fúnra rẹ̀ ó mọ gbogbo ẹ̀tàn? Ẹ̀ ń sọ fún Ọlọ́run pé chief perfect to the extent pé kò lè ṣe mistake ó mọ gbogbo ẹ̀tàn. Meaning náà nìyẹn, if you don't know, tẹ́ bá jẹ́ ti ṣe bẹ́ẹ̀ yẹn ṣe, ẹ̀ ń gbé chief kojú Ọlọ́run nìyẹn. Kò sí anybody tó lè àwọn tó dẹ̀ ń sọ̀rọ̀ ní kí ṣe pé bóyá wọ́n bu irú bàbá Ọkọ́lẹ́ Olóòtú yẹn mo rí bọ́n ṣe fún bàbá yẹn jẹ kí ló dé
It's not good. Everybody to watch me, put everybody off me. I know you when you're talking about struggle, talking Jack Kurombe, or send to identify your man on nuisance. Honestly, we have to be honest with ourselves. And to come about us, or see any to identify your rare. You should then lose and when you're saying, you are losing more people, or send anybody to join. It's not going to change anything. The truth is, ironic gbogbo nǹkan tó ń lọ lọ́wọ́ ẹ̀. The truth is, agbọ́dọ̀ sọ òótọ́, irọ́ ni gbogbo ẹ̀. Àtọ́nítìrí o, àti olóyè o, àti bàbá Akíntóyè o, irọ́ làwọn mẹ́tẹ̀ẹ̀ta gbé dànù sọ́wọ́. Mo tún sọ again, irọ́ ni gbogbo ẹ̀. Èmi sọ, kò sẹ́nibọ̀dì tó lè fẹ́ identify ara ẹ̀ mọ irọ́. Kò sí anybody. So you better stop it, cut it off. Ẹ yé máa put àwọn èèyàn off. Tí wọ́n máa ń ṣe struggle, ẹ fẹ́ wú àwọn èèyàn mọ́ra ni, kò ṣe pé tó fẹ́ lé àwọn èèyàn. Ẹ ti wá di attack dog sórí social media. Kò sí èèyàn kankan ní tó campaign mọ́, ẹ kàn ń attack àwọn èèyàn kiri ni. Disgusting. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ máa ń wo program. Ìmí ìbá ìdí mákàn lọ́wọ́ pé jẹ́ kí n tẹ̀ gbọ́ nǹkan tẹ́ni yìí sọ náà. Tó bá ti yá màá tó sáré kúrò níbẹ̀. Because I'm not interested. I'm not going to waste my time. Kí máa waste the data mi lórí nonsense. About the sort of make sense. Maybe you can just keep your mouth shut. Instead of bastardize on the social media. Embarrass the race in Yoruba. Embarrass the we have to be honest with ourselves. Àti ọmọ aráàlú tó ń pera wọn ní dídà láàrin yín tó ń bọ́ síta tó ń claim pé àwọn jẹ́ dídà tẹ́ ń bọ́ síta tẹ́ ń sọ̀sọ̀kúsọ tẹ́ lè kọ̀ tẹ́ lẹ́nu yín gbogbo everybody lẹ́fẹ́ sùn gbogbo everybody lẹ́fẹ́ rán lẹ́wọ̀n. Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe sọ pé wà influential tó wọ́n lock èèyàn hub sínú prison bẹ́ẹ̀ ṣe wà influential tó ṣe lọ gba influence tẹ̀ níyẹn ṣe gba àwọn jáde kúrò ní prison lẹ́ẹ̀kan náà kọ́ fi wọ́n sílẹ̀ lọ́jọ́ kejì. Wọ́n má ṣe wà ní prison kẹ̀ jẹ́ sọ pé wà influential. So arrogant. Yes, ẹni wọ́n sọ pé wà influential èmi ni ìyàwó Abíọ́lá àwọn èèyàn tó dẹ̀kọ̀ wọ́n sì wà nú ẹ̀wọ̀n. Abíọ́lá gbọ́dọ̀ sọ̀rọ̀ kí dẹ̀ má mi ìgbà tá Abíọ́lá wà láyé. Ṣẹ́rù bí Abíọ́lá bá wà láyé àwọn ọmọ yẹn máa ṣe wà nú prison bí tọ́wà yẹn ọjọ́ kejì lọ́ máa ti fi wọ́n sílẹ̀ ẹ jẹ́ bára wa sòótọ́ náà ẹ̀yin jẹ́ sọ pé jẹ́ ìyàwó Abíọ́lá ẹ máa lọ kiri ẹ máa ṣe kíní overrating nìyẹn náà ẹ jẹ́ ìyàwó Abíọ́lá àwọn ọmọ ṣì wà ní prison overrating ni nǹkan tẹ̀ tó ẹ jẹ́ sọ pé ẹ tó bẹ́ẹ̀ every time tó bá ti kọ́ àwọn ọmọ yín tó lọ́ọ̀kì wọn up ẹ rí wọn gbà wọ̀rọ̀ ló máa kọ̀ dragon ẹ jẹ́ sọ pé wà influential irú influence wo dẹ wá nìyẹn ẹ kàn ń pa orúkọ Abíọ́lá jẹ́ kiri ṣé torí pé àwọn akọ̀dáka kọ̀ ránwò ẹ ń pa orúkọ Abíọ́lá jẹ́ kiri ẹ ń bọ́ síta àwọn ọmọ ẹlòmíì tẹ̀lé bí ẹ ń bá exchange words ṣé ẹ wà ní kíláàsì mọ́ kò sí kíláàsì mọ́ ní nǹkan tẹ̀ ń ṣe ẹ jẹ́ ń pera yín leader. Àwọn ọmọ kékeré tó ń bú yín kiri oyin social media ẹ̀yin náà máa ń bọ́ síta ẹ bá wọn exchange words aláìlójútì ẹ jẹ́ bára wa sòótọ́ síbi tó tọ́ wà náà. Ṣé tó ìpàdé ń dákẹ́ àjẹ́ ní gbogbo fíìmù tó ń lọ lórí social media? Ṣé dídà nìyẹn? Ta ló fẹ́ tẹ̀lé irú dídà yẹn? No, tell me. Ẹ jẹ́ sọ fún mi pé Yorùbá náà ẹ̀ ń ṣe Yorùbá nation. Ṣé èmi ni mo máa tẹ̀lé irú dídà yẹn? Tó ń bọ́ síta tó ń exchange words pẹ̀lú ọmọ ẹni tó lè bí lọ́mọ ń gbà mí. It's a shame, it's a disgrace. Máa fi ẹrẹ́ rẹ̀ gbogbo proof ẹ̀ máa fi wàá jọ̀dí mọ́lẹ̀ gbìyànjú. No, it's a shame. Ẹ kàn ń bá orúkọ Abíọ́lá jẹ́. Wàlẹ́ mi nídìí lọ́ọ̀yà. Irú rẹ̀ ò gbúdọ̀ sùn mí nídìí lọ́ọ̀yà. Èmi ni lọ́ọ̀yà. You are just disgracing him. Ẹ kàn ń disgrace. Mo kàn wo inú ìgbà tí bàbá yẹn wà láyé, àmọ̀ pọ̀ ní tiẹ̀ lọ́wọ́ o. But home and abroad, wọ́n respect máa yẹn. First civilian tó máa lọ tó máa wọ ọ̀dọ̀ tó máa wọ Washington tó entertain ẹ̀bẹ̀ ni pé president ló jẹ́. Yes, Abíọ́lá. Ìwọ tó wá sọ pé wá jẹ́ ìyàwó Abíọ́lá, ìwọ ń bọ́ síta, òun bá ọmọ kékeré exchange words aláìlójútì, ṣé gbogbo nǹkan ló gbọ́dọ̀ respond sí? Ṣé gbogbo nǹkan ló gbọ́dọ̀ respond sí? Just respect yourself. Nǹkan tó ń pè ní leader nìyẹn. Ṣerú leader yẹn, èmi sọ nísinsìnyí, ṣerú leader yẹn lẹ́fẹ̀ẹ́ kèmí tẹ̀lé nínú Yorùbá nation. Ẹ jẹ́ sọ pé ẹ̀ ń ṣe Yorùbá nation. Ó di bloody fool kẹ̀kẹ́ gbogbo yín. Yorùbá nation kọ́ Yorùbá nation ni. Èwo wà ní bloody fool kẹ̀kẹ́, ìwọ tó ń kẹ̀kẹ́ bẹ̀. Ẹ má jẹ́ kí ìyá yín sùn yín o. Nonsense ni gbogbo yẹn náà nítorí àjẹ̀ndá kájẹ̀ ránwò. Táwọn ọmọ yẹn bá tẹ̀ ń ṣe gbùrùgbùrù tó ń ṣe gàgà, everybody ló ti mọ̀ wọ́n, everybody ló ti dà sí wọn lára. Must you respond to them?
olókun tó bí mi inú jù fún nìyẹn gbogbo èèyàn ló fẹ́ fún lésì gbogbo Must everybody. you respond to them? You are the one that came out and said, "Oh, ní class." Ṣáwọn eléyìí máa bá argue and you sit down there tó máa kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí. Èpè ní láì mo ní ṣé dídà délé iṣá? Dídà ń ṣe Èpè. pé bí Tinubu Wọ́n á wọ pé ẹ̀mọ́ tẹ̀mí fojú Tinubu rí kò ṣe sùn mi ó gbà ká bá Hey, mo máa ń wo báyìí pé gbogbo àwọn ọba tó ti ṣépè fún yẹn kẹ̀ ọ̀ máa rí nǹkan kan ṣe ọ̀ máa ṣe nǹkan kan fún wa ìgbà wo lẹ dé ẹ̀ tí kò ọdún kan lẹ́tí bẹ̀rẹ̀ lé gbogbo everybody lẹ fẹ́ sùn ó ní ìyá aláya ti tèmi èmi fúnra mi gan wò ó máa sùn yín àsùn tán gbogbo àwọn tẹ́ ẹ mọ̀ yẹn tẹ́lẹ̀ fẹ́ lo influence wọn yẹn ṣe lè influence wọn kọ́ free àwọn ọmọ tó wà ní prison yẹn ṣe lo influence tẹ́lẹ̀ ní tẹ́ claim wípé ẹ ní kẹ́ free àwọn ọmọ tó wà ní prison ó ní ọmọ ọlọ́mọ ló ń jábégúndé ẹ̀ràn ọmọ àwọn ọmọ ọlọ́mọ ọ̀ràn wọn níṣẹ́ tòru àbáwọ̀ lọ́ ṣe máa ń sọ ẹ̀yin ò ṣe kọ́ àwọn ọmọ tí ń síbi bẹ̀ ẹ wá fi wọ́n lẹ́nu prison bẹ́ẹ̀ wọ́n wá ń bi yín ní question mi ò gbọ́ ó dẹ̀ pé mi ò gbọ́ yín o 30 minutes lẹ́wọ̀n á bíbẹ̀ lẹ́ ń deny tẹ̀ ń sọ pé ẹ gbọ́ nítorí pé ẹ fẹ́ dáhùn question yẹn. ẹ wo ẹ jọ nítorí Ọlọ́run tá a bá dákẹ́ ojú wa ò fọ́ o àwa tàjẹ́ sọ pé a believe nínú Yorùbá nation tẹ gbé dánú sí pé irọ́ gbogbo ẹ̀ a believe nínú Yorùbá nation o but ti eléyìí tó wà lọ́wọ́ yín lọ́wọ́lọ́wọ́ yìí ó ti jábọ́ lulẹ̀ kò ń ṣe àwọn tó wà níbẹ̀ tí ló máa kó wa dé ilẹ̀ ìlérí àwọn tó máa kó wa lọ sílẹ̀ ìlérí wọ́n sì ń bọ̀ à ń expect wọn àmọ́ àwọn ẹni tó jẹ́ ṣùgbọ́n èmi personally mo believe pé at the right time Ọlọ́run máa fi ẹni yẹn Ọlọ́run máa fi ẹni yẹn ránṣẹ́ ẹni yẹn á wá ẹni tó máa help ẹni tí Ọlọ́run fẹ́ lò gangan Ọlọ́run á gbé ẹni yẹn dìde. àmì o yóò gbé mọ́tò ńlá dìde mọ́tò. tó bá tó time yẹn yes èmi á bá join bandwagon yẹn eléyìí tẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí ó ti lulẹ̀ yìí tẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ ó ti lulẹ̀. I am just ashamed of you as a woman èmi gan tó ṣe pé mi ò ní kíláàsì tó Abíọ́lá mi ò ń darí wọ́n máa ń bú mi lórí social media lómi máa kọ́ owó ọba ìpè wọ́n máa kọ́ sọ pé wèrè TV ló máa ń sọ̀rọ̀ àbí rédíò ló máa ń sọ̀rọ̀ tí òun rí ẹni dáhùn lóhùn bí èmi ṣe máa ń wo ẹlòmíì nìyẹn ó máa pariwo lọ nuisance òun constitute nuisance sórí social media máa continue tó o bá rẹni dẹ́ ẹ lóhùn wà gbẹnu ẹ̀ dákẹ́ ṣùgbọ́n ẹ̀yin wọ́n á sọ̀rọ̀ lẹ́ni ẹ̀yin náà bọ́ síta lọ́la ẹ̀yin náà máa dá wọn lóhùn ẹ̀jẹ̀ lẹ́ ní class ẹ̀jẹ̀ pera yín níyàwó Abíọ́lá ṣé ìyàwó Abíọ́lá lẹ jẹ́ àbí kọ́ńkú báyìí nítorí mo kàn máa ń béèrè question yẹn ni nítorí mo mọ lára àwọn ìyàwó Abíọ́lá mo jẹ mọ lára àwọn ọmọ ẹ̀ ló ṣe ń jẹ́ kí n máa béèrè bẹ́ẹ̀ wọn mi ì jẹ́ rí bẹ́ẹ̀ kan ṣe bẹ́ẹ̀ wùwà rí mọ̀ pé in disgrace Abíọ́lá ni kò ń ṣàlàyé náà in disgrace now stop embarrassing him and let the man ẹ jẹ́ kó sùn níbi tó wà and ẹ jẹ́ embarrass gbogbo family Abíọ́lá if you don't know lè mójú kúrò ní nǹkan you are unforgiving you are wicked mo sọ òótọ́ nísìn obìnrin ó máa ń wà compassionate obìnrin ó máa ń láàánú ó máa ń wà compassionate ni we are mothers ẹ̀yin á máa sọ pé mi ní dáríjì yín táyé máa fi parẹ́ ẹ̀yin imagine tó bá ṣe pé ẹ jẹ́ Ọlọ́run ẹ̀wọ̀n nǹkan tẹ́ máa ti ṣe sílé ayé ẹ̀wọ̀n nǹkan tẹ́ máa ti ṣe fún gbogbo àwọn ọmọ Yorùbá ẹ̀ ti bá yé wá jẹ́ ẹ ti pa wá tán ẹ̀ máa sọ síta pé you will never forgive the táyé máa fi parẹ́ who are you tani yín blunder tẹ́ ti ṣe ó ti pọ̀ jù blunder nonsense ká sọ tọ́ síbi tó tọ́ wà kò sẹ́ni tó perfect ó ní bá ṣe wà kò sẹ́ni tó ń ṣe Ọlọ́run kẹ wá wò ká wá lọ bèrè fún dáàrí jí ẹ̀ṣẹ̀ lọ́wọ́ Ọlọ́run ká lọ́wọ́ máa sọ fún mi pé tájẹ́ bá fi parẹ́ mi ò ní forgive ẹ ṣé èèyàn kan ni wọ́n máa wà ní ayé àdè sí inú ayé náà. ẹsẹ kí náà ṣẹra wọn sẹ́wọ̀n òun ò fún wọn lésì ní sóhun ò bú wọn. ó bú wọn bú bàbá àwọn tó bá bí ọgbẹ ohun tó dẹ̀ mú lẹ́ni ni pé ó fẹ́ use Sunday Igboho náà ni ó mọ̀ọ́mọ̀ lo Sunday ó fẹ́ kán gbá bàbá Akíntóyè sẹ́gbẹ̀ Akíntóyè nìkan. use and dump lẹ́yìn tó gbogbo àwọn èèyàn fún àwọn ọmọ yẹn wá ń bú yín nísìn ẹ wá ń bínú báwo lọ ṣe ní máa bẹ ẹ báwo lọ ṣe ní bú yín ẹ ti lo gbogbo wọn use and dump. ó ní mo ṣe sọ fún yẹn tẹ wá ń dé tẹ bá ń sọ pé àgbàlagbà wọn ò lè sọ̀rọ̀ ságbàlagbà ó ní example tẹ rí yẹn o òun lẹ ṣe ní tọ́pù ìyá yẹn tán kanlẹ̀ o tọ́ bá kanlẹ̀ tán o lè sọ pé torí pé àwọn eléyìí kéré wọn ò ní kíláàsì tó ẹ ó wá ń lò wọn ẹni àwọn dump gbogbo wọn àtàwọn tó náìsì sí ẹ àwọn tó dúró tiẹ̀ tọ́ bá tiẹ̀ dẹ̀ ṣe bó lè pè wọ́n sí kọ̀rọ̀
ṣé ń gbà mí ṣé ń gbọ́ mi queen bẹ́ẹ̀ni kò sí fún tán lè ṣe láyé tíìmù wọn yẹn kò yẹ kán jà rárá wọn wá fira wọn sẹ̀sọ pẹlẹbẹ bẹ́ẹ̀ni o àwọn lọ́kọ́kọ́ lọ gbé síta o tábàtẹ̀ rẹ ni tó ṣe ìjìnlẹ̀ lè pè wọ́n sí kọ̀rọ̀ kẹ́ parí ẹ̀ ẹ wá bẹ̀rẹ̀ nǹkan tẹ́ ẹ̀ lè finish nǹkan tẹ́ ẹ mọ̀ pé ẹ̀yin fúnra yín ò lè parí ẹ̀ ẹ wá bẹ̀rẹ̀ ẹ wá lọ ń bẹ̀rẹ̀ yìn ẹ ń bẹ̀rẹ̀ yìn nǹkan tó yẹ kẹ́ ti pè lábẹ́lẹ̀ kẹ́ sẹ́tù lẹ̀ ẹ ń ṣe gíragíragíragíra ẹ ń ṣe gbùrùrùrùrù èmi náà ni ṣẹ́tìrí báyìí sí pé kò ń ṣe éèjì kò mí ní pé èèyàn gbọ́n I am very sorry to say this ṣẹ́tìrí pé éèjì kò mí ní pé èèyàn gbọ́n Mrs. Abiola ló ṣe báyìí o honestly ó máa ń dùn mí gan pé ìṣẹ̀lẹ̀ kan embarrass Abiola nítorí pé kí ni ọmọ Ògùn state Abiola ọmọ Ògùn state jẹ̀dẹ̀mí náà ó máa ń dùn mí lọ́kàn mi pé you are embarrassing the man embarrass Ògùn state come on Abiola tó fi fayé lẹ̀ pẹ̀lú pé ó ní àlébù tiẹ̀ lára kò máa embarrass rẹ̀ kò sẹ́ni tó ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ sí rí Ọlọ́run kò jẹ́ wà pẹ̀lú owó tó ní kò wà arrogant tó yẹn honestly Abiola ò wà arrogant pẹ̀lú owó tó ní mi ò ní ó perfect o ó ní tiẹ̀ lọ́wọ́ kò wà arrogant but ẹ jọ Mrs. Onítìrì ẹ ti wà arrogant jù you are too arrogant ó ti pọ̀jù fún mi tẹ bá ń sọ̀rọ̀ ó máa ń fọ́ mi lórí ó máa ń dà pé kí n rí yín kí mú yín kí n jẹ jù yín ní ẹ̀ṣẹ̀ lẹ́nu Ọlọ́run. ó lè tó bẹ̀rẹ̀ má mà ju ìyàwó bàbá yín lẹ́sẹ̀ lẹ́nu o yóò kú yín o. it's too much ó ti pọ̀jù. ẹbí mo dúpẹ́ ọlálẹ́ o ẹ mọ̀ tù lẹ́sẹ̀ lẹ́nu o ẹja. báwo lóbìnrin ṣe máa wà arrogant tó yẹn kóbìnrin máa ní mi ní dáríjì ẹ̀ta yóò máa fi parẹ́ obìnrin jẹ ní ẹ̀dẹ̀ bímọ mi ìmọ̀ kóbìnrin dé wà bẹ́ẹ̀ tó lè ní òkúta ló wà láyé yín ẹ jẹ́ abára wa sòótọ́ mo ti dákẹ́ nígbà tí gbogbo rọ́bìṣì tó ń ṣẹlẹ̀ mo máa ń dákẹ́ mo kàn ń wò ní pé you are a disgrace fún gbogbo àwọn obìnrin gan disgrace fún gbogbo àwọn obìnrin tó wà ní struggle yìí because you are embarrassing us. Ẹ jọ̀ọ́ time ti tó ẹ stop gbogbo nǹkan tẹ́ ń ṣe stop embarrassing yourself in particular ẹ má embarrass Abiola mọ́ ẹ jọ̀ọ́ ẹ ti bà orúkọ Abiola jẹ́ ẹ̀yin ìgbà tẹ́ join ní Yorùbá nation ẹ ti bà orúkọ máa yẹn jẹ́ ẹni tí ò tó kó sọ̀rọ̀ sábíọ́lá ó sọ̀rọ̀ sábíọ́lá nítorí tiyín ẹ jọ̀ọ́ kẹ́yà tètè identify as Onítìrì kò ń ṣe Abiola ẹ stop ẹ má borúkọ Abiola jẹ́ mọ́ torí kò ń ṣe Abiola ló ti ẹ̀ ṣe Yorùbá nation kí Yorùbá nation stop ẹ kọ́ stop ẹ tẹ bá fẹ́ bú èèyàn ẹ bú Mrs. Onítìrì straight Mrs. Onítìrì ló ń jẹ́. nígbà tẹ bá ní misunderstanding pẹ̀lú èèyàn kan tẹ ẹ ráì lómi mú ọ̀bẹ nìkan jà tó bo gbogbo lé lójú kí ló ṣẹlẹ̀. ẹ̀yin ò dáná ẹ mú gbogbo family Abiola ẹ bẹ̀rẹ̀ sí ní bú gbogbo family Abiola. kò dáná ẹ kọjú Onítìrì ẹ kọjú kẹ pé Onítìrì ni kẹ pè ní kẹ́ ẹ bú Onítìrì ló ṣẹ̀yìn. àwọn tó wà lábẹ́ wọn ní láti àní tó tiẹ̀ fọ́ Tinubu bí mi sí ni pé àní kò sí títí mu wọ̀nyẹn lè ṣe kò yẹ kán bára wọn jà kódà kíkan ni wọ́n fẹ́ forí sọ làdọ́lá ó yẹ kán máa wòran ni. káwọn kan máa bá fẹ́ wọn lọ because irọ́ ló wà lọ́wọ́ wọn irọ́ gbogbo ẹ̀. bẹ́ẹ̀ ni o. àti wípí ọmọ ọdún ẹni àmórí wá mo tẹ̀rọ pé làálàá rí lójú oorun ni. mo wá ga o lẹ́jẹ̀ débẹ̀ lẹ́nu gbogbo ẹ̀ta ṣe pọ́nṣọpọ̀ṣọ báyìí lẹ́jẹ̀ àfi bí ìjà àfi bí ẹni pé python gbé ọrùn sókè ó fẹ́ ṣọ́yàn bó ṣe máa ń rí nìyẹn tó bá bẹ̀rẹ̀ tí Mrs. Onítìrì bá bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ni pé python gbé ọrùn sókè ó máa ń wọ ẹni tó máa ṣán jẹ ẹ máa bẹ́ẹ̀ pé kí ló wá lé tó yẹn ẹ jẹ́ sọ́pẹ́ ní class ẹ bẹ́ẹ̀ pé. ẹ ní kí dúpẹ́ gbójú ta o yèyé wọn mọmọ wọn dúpẹ́. ẹ jọ̀ọ́ èmi ò lè tẹ̀lé dídà tó ṣe pé kò ń gbójú síta ṣọtán ẹ gbójú yín síta jẹ́ ká rí yín. every time lẹ́jẹ̀ ń bọ́ síta ẹ jẹ́ ẹ fi kíláàsì sí kiri yín náà ẹ jẹ́ máa bú àwọn èèyàn ẹ máa bú àwọn èèyàn mi ò ní dáríjì yín kíní kan tí ẹjọ́ lọ́run ní tẹ̀tẹ̀ yín pariwo pé ẹ̀ ní dáríjì tálẹ́ni tó ṣẹ̀yìn gan pàpà ẹ jẹ́ abára wa sòótọ́jọ́ tálẹ́ni tó ṣẹ̀yìn. kò sí o òun ló tún ṣẹ̀ wá o torí òun ló kọ́ àwọn ọmọ wa sínú gbàgà. ṣẹ́mọ̀ gbogbo ìgbà tí gbogbo ìjà wọn yìí ti máa ń lọ èmi tiẹ̀ máa ń ran ṣẹ́mọ̀ mo máa ń wà diplomatic pé ẹ jẹ́ ká balance ẹ jẹ́ balance but gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta ó tẹ̀ put me off nípa woman yìí honestly one is a shame. àwọn abọ́ tata ó tiẹ̀ tó kó tó máa ta sí á tún máa tró sí ẹ̀ níṣẹ́ o ẹ̀ lọ́dọ̀ á tún máa tró séèdì sí yín á tún máa tró séèdì
tẹ́ni ọmọ ológo yẹn kọ́ ní ìsọ̀rọ̀ ta ló fẹ́ máa ta sí a fún ẹ ní gbàjú ojú àjíbò. ẹ jọ̀ọ́ o ó ga o so kò tiẹ̀ sí Yorùbá nation kankan sí yìí o ẹ jẹ́ ara bára wa sòótọ́ o kò sí kankan ká bára wa sòótọ́ Mrs. Onítìrí bẹ́ẹ̀ bá tiẹ̀ jẹ́ gbóòótọ́ dánú báyìí kò sẹ́ni tó lè tẹ̀lé yín pẹ̀lú ìwà tẹ̀ ń wù I am telling you the truth. You are just too arrogant. Ó ti pọ̀ jù. Ẹ wo ẹjẹ́ fàdà gbé ètò tèmi rọ̀jàre ọjọ́ tí lọ. Okay o, ẹ ṣeun gan ni o, God bless. Thank you so much everybody. God bless you. Ẹ ṣé o, ẹ má jẹ́ kí inú bí ìyá wa Dúpẹ́ o, màmá Dúpẹ́ inú bí ọ lọ change. Yéésù everybody gbogbo èèyàn ló fẹ́ sùn. Nígbà tó bá wá sùn gbogbo àwọn èèyàn, àwọn wo ló wá kúlẹ̀ tó fẹ́ ló fẹ́. No, gbogbo ọmọ Yorùbá ló máa tì sẹ́wọ̀n. Ó fẹ́ ṣe leader máa ṣe ó dẹ̀ ló fẹ́ jẹ gómìnà. Ṣé bó ṣe wá jẹ gómìnà yẹn so wọ́n tó ń fojú Sanwó-Olú rí lẹ́kọ̀ọ́. Definitely tó bá yẹ kó padà jẹ gómìnà Èkó yẹn gbogbo àwọn ọmọ Èkó lọ sùn support náà. Ọlọ́run mọ reason tí ó ṣe jẹ́ kó di gómìnà. Ọlọ́run ti mọ̀ pé nǹkan tó máa ṣe náà rèé tí ò ṣe jẹ́ kó di gómìnà. Ẹ̀ ń campaign Mrs. Onítìrí ẹ lè believe nínú right àwọn citizens ẹ lè believe wọn their right to freedom of speech and all those things. Ẹ̀yin náà lẹ tún sọ pé fẹ́ imprison gbogbo wọn. Ṣé wọ́n pa yín lọ́mọ jẹ ni? Kò yé mi, wọ́n bú mi. Ṣé wọ́n pa yín lọ́mọ jẹ? Àwọn tí wọ́n Mrs. Onítìrí ẹ burú o. Lórí màásù lágbájá kíní yẹn tiẹ̀ máa ń rún mínú màásù táyé màásù kí ló ń kù? Kí wàá ní tó ṣe bá àwọn gómìnà ẹ̀ máa ń tálẹ́ni tó fẹ́ sùn àǹtí tẹ́ni mọ nǹkan tó ṣẹlẹ̀ most times ẹ bá ní àwọn tó máa ń ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ àwọn tó ṣe pé empty ni nothing threat kan ní lásán tí mọ̀ bóyá àwọn tẹ́ ń bá sọ̀rọ̀ gan ya wèrè ju gbogbo bẹ́ẹ̀ yẹn lọ ẹ̀yin ò mọ̀ bẹ́ẹ̀ nítorí ibi tágbára èèyàn kan parí sí ibẹ̀ ní tẹlòmíì ti bẹ̀rẹ̀ nǹkan tẹ̀mí ń sọ báyìí sì ni wípé àní tẹ́ bá tó bẹ́ẹ̀ ṣe sọ pé ṣe claim pé ẹ tó ẹ lọ release àwọn ọmọ tó fi sí prison yẹn ẹ máa ń ní problem láti get wọn àwọn ọmọ yín released tó bá yẹn ṣe pé ẹ wà influential bẹ́ẹ̀ yín ṣe claim ọjọ́ kejì tọ́rọ̀ yẹn ti ṣẹlẹ̀ wọn á ti fi àwọn ọmọ yín lẹ̀ so ó hàn wípé ẹ kàn ń lórúkọ Abíọ́lá ni ẹ ní influence ẹ tutù ọbẹ̀ dànù àti tẹ́ni ẹ jẹ́ ká parí ẹ wà influential ẹ tutù ọbẹ̀ lórí ẹ má stop deceiving people ẹ jẹ́ end the program jàre. ẹ má bínú mi ò ń tètè bínú bọ̀ tínú bá bí wọn mo ṣe máa ń sọ pé ẹni tó bá ń dákẹ́ nígbà míì ìbínú wọn ò kì í dá. ẹ máa gbọ́ ẹ̀gbọ́n tẹ́ni yìí wí ó ní ṣé bí wọ́n ṣe ń bú màmá yẹn sódà ni ẹ wá ní kó má bọ́ síta kó fún wọn lésì ẹ bẹ̀rù Ọlọ́run èébú wo àníkẹ́ ẹ lọ gbọ́ ọmọ lẹ̀ tó bá jẹ́yìn lẹ́ni àwọn ọmọ tó wà nù sẹ́ẹ̀lì Anna Adébíyì ẹni wọ́n ń bú màmá ṣé wọn ò bú màmá ìbéèrè ni o mo fẹ́ sọ nǹkan kan fẹ́ni tó sọ̀rọ̀ kí n tó máa lọ ẹni wọ́n ń bú màmá gbogbo àwọn tíìmù yín títí sáìdì àwọn bàbá Akíntóyè ẹni wọ́n ń bú màmá ṣé àwọn sáìdì tí Onítìrí ò bú bàbá ẹ̀yin gan ni kẹ́ ẹ bẹ̀rù Ọlọ́run ó níye ìgbà tí tíìmù àga tó ń lò ń gbà náà ó níye kódò tó bọ́ sórí èpè ńláńláńláńlá ló fún Akíntóyè sákíntóyè ń sẹgbẹ̀rẹ̀ sákíntóyè ò tó bí lọ́mọ èpè gidi ní gbogbo yín máa kọ́ sórí show báyìí tẹ́ máa fún bàbá Akíntóyè ní èpè ẹ tún mú yẹ̀wò bàbá Akíntóyè ẹ̀yin orí láìfù yín lẹ tún gbé wá ó tún jókòó báyìí ó tún sọ bẹ́ẹ̀ òun náà tún wà bẹ́ẹ̀ so ẹ̀yin náà ti wá lẹ́jọ́ ṣe fúnra yín ẹ wá ní sódà ni ṣé òun ò bú wọn àwọn tó ń bú ìyá yín àwọn tọ̀dọ̀ tí wọ́n náà ń bú bàbá wá ní kò sí dànù tó wà ńlẹ̀ ẹ̀yin lẹ́sọ́ di kan wọ́n ń bú ìyá yín ṣé ìyá yín ò bú wọn ìyá yín náà ń fún wọn léṣe ó dẹ̀ ń ṣépè fún wọn báwọn tọ̀dọ̀ tí má lórí àwọn tó ń gbèjà ti ìyá yín náà wọ́n ń gbèjà ìyá yín náà àwọn tọ̀ náà dẹ̀ ń fún ìyá yín bọ́ ṣe ń bú ìyá yín lẹ́yìn náà ń bú wọn padà bí Kóìkì jáde lẹ́nìí wọ́n á jáde fún Kóìkì wọ́n á fún Kóìkì gbẹ àwọn tó ń fún jẹ bí ìtúwọ́ jẹ máa ní jáde wọ́n á fún lésì kò sí kankan kílẹ̀ ní kẹ́ jáde wọ́n á fún lésì sókè wá lókù ẹjọ́ ń búra yín ni so ìyẹn mi pé tó ṣe ń bú wọn yẹn báwọn ṣe bú káwọn dákẹ́ àbí ẹjọ́ ń búra yín ni ntẹ́mi ò fẹ́ agabangebe ní mi ìfẹ́ o Anna agabangebe ní mi ìfẹ́ o ẹni ṣe bọ́n ṣe ń bú ìyá yẹn dà ṣé ẹ̀yin tẹ́yìn wá ń bú bàbá tẹ́ ẹ pè sórí show tẹ́ ẹ pè Akíntóyè tẹ́ ẹ gbéyàwó bàbá Akíntóyè wá tẹ́ ẹ tún yẹ̀yẹ́ rẹ̀ níta gbangba tí bàbá yẹn tí ó sọ gbogbo story tẹ́ ẹ gbé ọ̀rẹ́ Akíntóyè wá tí ọ̀rẹ́ rẹ̀ náà tó pè sórí láìfù tó sọ gbogbo story bàbá yẹn gbogbo èpè ńláńlá tẹ́ ẹ jí gbé bàbá ẹ ti gbẹ̀gbẹ́ bẹ́ẹ̀ ṣe ṣépè ní gbogbo wa la wà lórí láìfù o gbogbo àìsàn òdodo láyé yẹsẹ̀ ni o
ṣé ẹ pé wọn tiẹ̀ tí mú ìyá yìí kan máa ró èpèlé lórí àyín lọ́dọ̀ tí yín ẹ̀yìn kalẹ̀ dídì bọ́ta báyìí àwọn èpè ikú kò ní jẹ́ wọn mọ́ èpè rigidi lẹ́sẹ̀ fún bàbá Akíntóyè o so kí wàá di sórí tẹ̀ sọ pé wọ́n ti ń bú ìyá sódà tá a làgbà nínú ìyá àti bàbá káàtì wá ní bàbá Akíntóyè wọn ṣe nǹkan kan Mọ̀síù sọ pé ká máa ṣépè fún ohun tó ṣe tí ò ṣe iṣẹ́ tí ò ṣe lẹ máa rí pé mo sọ̀rọ̀ lé lórí ẹ rí mi kí n ṣépè fún àbí kí n bú wọn ni ohun tí wọ́n ṣe tó rọ́ǹgì nínú nǹkan wọn ń ní máa sọ pé wọ́n ṣe nǹkan kan bọ̀ kí wọ́n bọ̀tà kí máa wọ̀n wọ́n lépè lórí bó mo ti ráyè òṣì yẹn Ìgbòho gan tá a jọ sọ̀rọ̀ gan mistake tó ṣe pé bó ṣe bí mo ṣe láìkí ẹ̀ tó wọ́n dẹ̀ àlẹ́jẹ̀ ìkíní ìkejì kẹta ìkẹrin ìkarùn-ún ó dẹ̀ dákẹ́ pa wọ́n dẹ̀ sọ fún ẹ pé òun ń parẹ̀ ọwọ́ afẹ́ kémi lọ máa jà kí wọ́n dákẹ́ ó dà bẹ́ẹ̀ láéláé mi nígbà máa yà fojú ẹ̀rí wà bọ́ta ni àbí wọ́n máa ṣépè fún yẹn ò nílé correct àwọn èèyàn tẹ́mi àti ẹ̀já sí nìyẹn wọ́n lè máa bá yí àwọn èèyàn kan jẹ́ lórúkọ ẹ kó o dákẹ́ náà mi nígbà yẹn fún yín nation ni mo fẹ́ gbà mi ò gba local government orílẹ̀-èdè ni mo fẹ́ gbà mi sọ fún yín pé mo fẹ́ gba local government tó jẹ́ wípé tá tẹ́nìkan bá ti ń ṣe nǹkan tí ò dáa àmọ́ dákẹ́ kí wá lédè tàbú èmi tí mo lè kojú Tinubu tí mo lè kojú àwọn Gbàjàbíàmílà àwọn sẹ́nétọ̀sì àwọn gọ́fúnọ̀sì ni ìwádìí lè kojú Sunday Igboho Sunday Igboho ó jẹ́ gómìnà ni àbí Onítìrí ni ilé fún ní pàṣán ìyàwó Tinubu gan kò gba ìjú Onítìrí lọ ni ó gba ìjú ló tún lówó jù ló tún ní everything ló fi ní ìjú lọ ó tún jù lọ gan lọ́jọ́ orí pẹ̀lú so bí òǹgò jẹ́ gbání mo tún sọ lórúkọ Yẹ̀mí Yèrèpè so kí wá ní sóòtì torí ó ti ní kán lọ pa mí dànù ni ó ti ní kán lọ sùn mí wáyé tó jẹ́ pé tá a bá wá ṣe ìkáwọ́ máa sọ pé ó ń bú lágbájá bú mi ní dídùn kí n bú ẹ ní kíkan ni bẹ́ẹ̀ ni wọ́n bá ṣe mú sásá sí ni ẹ̀yin náà ń bú wọn kì í ṣe pé gbogbo ẹ̀yin tẹ̀ wà ní tíìmù ìyá ẹ káwọ́ gbéra nígbà tí àwọn bàbá sán jáde ni tíìmù tiyín ti ń fún àwọn tíìmù bàbá lésì so màmá yóò tún nídìí láti ti máa jáde mọ́ and then at the same time lọ́dọ̀ tíìmù tiyín pẹ̀lú so yẹ kẹ́ ẹ tún bára yín jà torí ẹ̀ ń sọ̀rọ̀ o ṣé tíìmù yín yẹ kẹ́ ẹ bára yín jà lẹ́yìn tó jẹ́ pé àwọn tó wà níta wọ́n ń wá báàrin yín ṣe máa dàrú láti lè fún ìyá yín lẹ́gba kan fún gbẹ wọ́n wá rí pàgà yẹn ti yẹ̀bìrì lẹ́yìn ìgbà tí mo wọ́ọ̀nù everybody yín pé àga yín yẹn mí o sọrí by the time tí àga yẹn bá jálulẹ̀ afọ́ká kan ẹ lápá kan ẹ lẹ́sẹ̀ kan onídìí gbá ẹ dànù mo sọ lórí ètò yìí ṣe bẹ́ẹ̀ mú mi búngbà náà ni pé kó tún ìjókòó rẹ̀ gbó kó tún ìjókòó yẹn jó láìmọye ìgbà I warned her several times pé àga ẹ mí o mo rí ìran tó ní agbára nǹkan bọ̀ tẹ́ máa ṣe máa jà o ariwo èdè máa pọ̀ wá fún ẹgbẹ́ ṣe bá tún bọ́ sórí ètò báyìí wọ́n á tún mú mi bú ni talented sọ̀rọ̀ mi ò wá ṣe mọ́ lára nísìn ọ́bì ó jèrè rà lára yín ìṣìn ẹ lò bẹ́ẹ̀ so ẹjọ́ búra yín ni o èmi gbèsè yín rọ mi gbèsè yín rọ ẹjọ́ fúnra yín ni that is what mo fi ní pé kẹ́ ẹ stop láti máa jà la fi gbé peace wá a gbé program episode wá peace la gbé wá wípé ká ṣe peace kíkà yẹn. ẹ rí kí ló gbé wá nígbà tá a gbé peace wá ẹ rí nǹkan tó ṣẹlẹ̀ after. kẹ́ẹ̀dẹ̀ stop dá àtijọ́ búra wa bẹ́ẹ̀ bá bára yín ṣe but kò ní sí pé ní kálukú ń búra wọn mọ́ kò ní sí pé ní kálukú ń sọ̀rọ̀ ara wọn ẹni kálukú bá gbègbèsẹ̀ kò ní sí pé ẹnìkan lọ ó ń sẹ́ẹ̀tì wọn ọ̀pù ẹ̀yin náà lẹ́ni rárá àwọn tọ̀wọ́n ò tiẹ̀ pè sórí show tọ̀dọ̀ yín ilẹ̀ bẹ̀rẹ̀ sí ní pé màmá ò lè bá wọn ṣe màmá ò lè ṣe kíní kan irọ́ náà gbé dání sí màmá tí yóò gbérọ́ dání irọ́ náà ló wà nídìí tiwọn náà torí gbogbo wọn sọ gbogbo àwọn nǹkan wọ̀nyí ẹ gbàgbé ẹ̀ sọ gbogbo àwọn nǹkan tẹ́ ẹ ń ṣe wọ̀nyí ẹ gbàgbé ẹ̀ kò sẹ́ni bọ̀dọ̀ orí ẹ̀ burú ń tiẹ̀ òpònú ayírada sẹ́mi gan ní di CSI yín àrìndì grammar school sẹ́mi gan ní di CSI yín orí mi kí n dákọ̀ CSI yín àbó orí mi lọ́dọ̀ rẹ̀ orí mi gan kí n ní ìdí ẹ̀ owó ní òfun mi ni mo jẹ́ lówó rí ẹ kọ́ sí lọ ẹ̀yin gbogbo yín náà sọ láìbùlé ìgbẹ́ ẹyẹ yẹn wá ẹ dákọ̀ ẹja máa relé ó dàárọ̀ o ẹ̀yin tèmi adára fún gbogbo wa o ànísùn lè kú lọ́wọ́ ànísùn lárùn lọ́wọ́ o orílẹ̀-èdè wa láìpẹ́ láì jìnnà ó máa wá sí ìmúṣẹ gbogbo àwọn tí wọ́n ń hùwà bàjẹ́ Ọlọ́run á bá wa gbá wọn dànù á gbá wọn dànù bíi jìgá á mú wá sí ìmúṣẹ mọ́tò alálùbáríkà mọ́tò èrò ńlá mọ́tò tó máa kó èrò tó máa kó gbogbo wa pátá tírélà ńlá tírèènì ńlá tó máa jẹ́ tírèènì alálùbáríkà ó ń bọ̀ eléyìí tó wà ńlẹ̀ ní ìsìn táyà rẹ̀ ti jò dànù tíárìn ti yọ dànù kò sí nǹkan kan bẹ́ẹ̀. ẹni bá bínú ògo rẹ̀ máa kú tìrántìrán
ẹ̀dá tí ò mọ sítórì ẹ tí ò rí ẹ nígbà tó ń jìyà tí ò rí ẹ nígbà tó mu gàrí tó wá ń dìde tàbí tó dìde tó wá gbéra rẹ̀ sókè tó lódì dandan kò ń já ẹbọ irú ẹ̀dá bẹ́ẹ̀ bí olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ wà ó máa faṣọ ya mọ́ra rẹ̀ rárá ni gbọ́ mi dáadáa ìwọ ló làdúrà yẹn àwọn àdúrà kan wà tí ò yẹ kéèyàn àwọn ẹ̀dá kan wà tí ò yẹ kéèyàn máa ṣàánú wọn ní àdúrà hear me wọ ẹ̀dá tó bá pinnu láti já ẹbọ lórí àkàbà ògo tó wà yẹn ẹ̀dá tó bá pinnu láti lé ẹ jáde nínú yàrá ògo tó wà irú ẹ̀dá bẹ́ẹ̀ bí olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ wà kò ní rọ́mọ tí ó gbèsìn bẹ́ẹ̀ ni kó rí o kò ní yí padà jésù olúwa fi àdúrà yìí ránṣẹ́ sí èèyàn méjì tàbí èèyàn mẹ́ta tó nífẹ̀ẹ́ tó fẹ́ káyé wọn dá àlàáfíà o. tá a bá rí ẹnikẹ́ni èèyàn kéèyàn ìbáṣọkùnrin ìbáṣọbìnrin ọmọdé tàbí àgbàlagbà nílẹ̀ tàbí ní òkè òkun tó náà ò ní fẹ́ kẹta jáde bẹ́ẹ̀ ní tayọ bẹ́ẹ̀ bá ṣe jáde lòún ṣe máa fà yín padà sẹ́yìn mo fi ìrìn àjò tí mo là kọjá nínú àgbàrá ẹ̀jẹ̀ mo fi ṣe májẹ̀mú fẹ́ ènìyàn ní wákàtí bí ajá ṣe láìjẹ jésébélì ajá ló máa padà lá òkú ẹni náà ajá ló máa padà lá òkú ẹni náà mo ti kọjá nínú ìrora mo rìn nínú ìdààmú mo sùn sínú ẹ̀jẹ̀ aṣọ mi jẹlẹ̀ gbogbo ẹnikẹ́ni tó bá ní ẹ̀ní jáde pé ẹ ti jáde pé ẹ̀ní kalẹ̀ gbogbo ẹni yẹn ó máa padà jẹlẹ̀ ni ilẹ̀ á padà sí ẹ̀jẹ̀ á padà sí lánàá ni ayé ò wá ní irun mímú o ẹ ti di òkè ẹ ti di àpáta gbogbo ẹni tó bá forí sọ yín yóò wó dànù gbogbo ẹni tẹ́ẹ̀ náà bá ti kọlù lágbára Ọlọ́run yóò. Good night o ó dàárọ̀ màsá o ká jíire o.